Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú o. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú o. Dr. Fúnkẹ́ ó pọ́n sánsán bí ẹyẹlé, ó níwà tútù, ó níwà tútù bí àdàbà o. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú o. Ìyálájé ti bẹ̀rẹ̀ tó ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. lọ́mọdé àtàlágbà ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ètò àgbọ̀ kì í kọ́gbọ́n. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ètò àgbọ̀ fi mòye ní. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. àtúnṣe matchmaking. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. níbi tó lólùfẹ́ méjì ti pàdé ara wọn. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. yàtọ̀ sí pé à ń sọ̀rọ̀ ẹ̀sìn gbígbé lárugẹ. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. yàtọ̀ wípé à ń gbàtà lárugẹ. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ọ̀rọ̀ lóríṣiríṣi ní àgbáyé. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ọ̀rọ̀ ìsítí fún gbogbo obìnrin. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. fọkùnrin fọmọdé àtàgbàlagbà. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ìyálájé ti bẹ̀rẹ̀ nìyẹn kẹjá àjọgbọ́ lọ́mọdé àtàlágbà kẹ́ẹ́fẹ́ tí o. Àgbèdè máma gbé tànà tí gbà ṣàlẹ̀ o. Àgbèdè máma gbé tànà tí gbòdìdè o. Àgbèdè máma gbé tànà ẹ̀tẹ̀ tí ẹ wá gbọ́. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló ń tẹ́ wa lọ́rùn o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó ń ṣe pátá ló dùn mọ́ wa níkùn o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. ẹni tí ó dùn mọ́ o kó lọ la rí ìmọ́lẹ̀ o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. ó dáná ìyálájé ló ní wípé báyé kò mọ̀ mí ṣùgbọ́n àwọn tèmi mọ̀ mí. Ẹ̀jẹ̀ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. mo mọ̀ dájú wípé Jésù lálábàárù mi. Ẹ̀jẹ̀ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. ta ló yẹ ká sí bí kò ṣe ọba ògo. Ẹ̀jẹ̀ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. ìyálájé ló ní wípé Jésù olùbásọ kan mi o. ọ̀rẹ́ tí kò lè kọ̀ mí sílẹ̀. ọba ti sọ ẹkún dayọ̀ olùtùnú ọkàn mi. Jèhófà ní sí Olúwa ọba gùnmi. Mo dúpẹ́ fún ìdásílẹ̀ ìjọ mímọ́ tó ṣojú ẹ̀mí mi. Dr. Fúnkẹ́ Ìyálájé general ọmọ wọn ní Ṣakí ọ̀rọ̀ dé àgbẹ̀dẹ òrọ̀ bàbá. aya wọn lè kó àrómi sálẹ̀ gbẹ́lẹ̀gbẹ́. Amẹ́ríkà connection máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ìyálájé mo ní wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀. wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀ ni. Àìmọ̀dí abájọ ló bí wọn nínú, ló fọ́ wọn lórí, kò sì lè yé wọn, wọn ò lè mọ̀dí abájọ rẹ̀. èmi ti gbàgbé jà lọ ò lè wọ́ ṣòkòtò fómìíràn o. ṣùgbọ́n ìjà lọ ó lè bọ́ ṣòkòtò kí a mọ̀ sá wérewére kí a mọ̀ sá nídìí òmíràn. Ìjà lọ ò ṣe é fojú di òmíràn lọ ṣọ́ra. Olúfúnkẹ́ ò ṣe é fojú di. Ó ti bọ́lúwa dúró. Ìyálájé ẹni bá wò ṣẹ́jú akàn rẹ̀ yóò Pẹ́ létí omi. yóò pẹ́ o. Yóò pẹ́ létí omi. ẹni bá wò ṣẹ́jú akàn rẹ̀ Yóò pẹ́ létí omi. kò lè bàjẹ́ o. ọmọ Òdùduwà kò lè bàjẹ́ o. wọ́n rò pé
yín bàbá káàbọ̀ ẹ ṣé gidigidi gan ni ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan sí méjì mo fẹ́ pín sí ẹ ṣé gan ni. Okay. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ káàkiri ibi tí gbogbo wa bá wà tí a ní àǹfààní láti máa gbọ́ àti láti máa wò wá. A kú bó ṣe ń lọ, a kú dédé àsìkò yìí. Mo kí ẹ̀yin Kìrìsìtẹ́nì pé a kú ọjọ́ ìsinmi ti èní o. Mo gbà ládùúrà pé bí Olúwa tó bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, àtẹ̀yin àtèmi, a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi ní ayé. Mo kẹ́yin bàbá mi gbogbo nínú Olúwa. Ẹ̀yin màmá mi gbogbo nínú Olúwa, mo kí yín o, ẹ kú iṣẹ́, ẹ máa ṣe iṣẹ́ yìí dé ìbéèrè lórúkọ Jésù. Bákan náà, mo kí ẹ̀yin Mùsùlùmí pé ẹ kú iṣẹ́, mo dẹ̀ kí ti ìṣẹ̀ṣe pé èwe a máa jẹ́, egbò a máa jẹ́ fún àwọn tó bá ṣe é ní òtítọ́ àti ní òdodo. Ká tó tẹ̀síwájú, mo rí yín bàbá mi, máa kí yín torí ẹ̀ mo ṣe pè yín. Ẹ jẹ́ ká lọ nínú àdúrà, ká fi ti Olúwa síwájú, torí pé ohun tó dára ó ń fẹ́ àdúrà, èyí tó kù díẹ̀ káàtó náà àdúrà náà ni, bẹ́ẹ̀ ni. So fún ìdí eléyìí a máa fi Olúwa síwájú. Ọlọ́run alágbára jùlọ, a dúpẹ́ dúpẹ́ dúpẹ́, aláyọ̀ àyínlógo gidigidi. A dúpẹ́ o nítorí pé ẹ tún kà wá máwọn alààyè, ẹ ò fi wá sílẹ̀ ní ìgbà kankan. Ogun rírí, ogun tá ò rí, ẹ ń ṣẹ́gun ẹ̀ fún wa. Ẹ gbọ́ pé ẹ gbà yín wá o. A fẹ́ bẹ̀rẹ̀ ètò, a fẹ́ lọ nínú ètò. Olúwa àti èmi àti gbogbo àwọn tí yóò dá sí ètò pẹ̀lú Dr. Michaela, Olúwa mo rí wa bọnú ẹ̀jẹ̀ Jésù. Olúwa ẹ wà pẹ̀lú wa, ẹ gbẹ́nu wa sọ̀rọ̀. Gbogbo ohun tí à ń ṣe yìí, Olúwa ẹ má jẹ́ ká jẹ̀bi nídìí ẹ̀. Ẹ yà wá sí mímọ́ o. Lẹ́ẹ̀kan sí, a fẹ́ bẹ̀rẹ̀ ètò, ẹ bá wa lọ́wọ́ sí i. Àtèmi àti Dr. Michaela àtàwọn tí yóò tún bá wa dá sí ètò. Olúwa gbogbo ohun tí yóò jáde láti ẹnu wa, ẹ jẹ́ kí ó ti ọ̀dọ̀ yín wá o. Ẹ má jẹ́ ká ṣe nípa ti ara o. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run ti gùn, kò yí padà. Jésù agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi èèyàn yìí, Dádì Ọláwálé Àlàbí, ẹ kúkú ṣe gidigidi gan ni. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé o, ẹ kú àdúró ti Ìyálájé. Mi ò ní wá yín tì o. Àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Mo kí yín. Gbogbo lé ń kọ́ sà. Ẹ ṣé gan. Orúkọ Dr. Michaela, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ gbogbo ẹ̀ àti iṣẹ́ ìran yín àti ti ara yín gangan. Ẹ kú iṣẹ́. Mo ń gbà ládùúrà pé wọn ò ní fi ẹlòmíì ṣe yín ní orúkọ Jésù. Ẹ ní ṣiṣẹ́ fẹ́lòmíràn jẹ o. Ẹ máa jèrè àwọn ọmọ yín. Ẹ ṣé gan, ẹ káàbọ̀. Mo ti send link sí yín tí ẹ bá rí through email sir. Mo ti send ẹ̀ sí yín. Ṣùgbọ́n nígbà tí à ń tẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré ṣe ìpolówó tí máa ń ṣe. Àkọ́kọ́, ẹ wo orin tí máa ń lò yan. Gbogbo àwọn tèmi ni wọ́n like ẹ̀. Bí àwọn tèmi kan tiẹ̀ wà, wọ́n máa ń kọ fún mi tá a bá ń sọ̀rọ̀ ni. Ibi tí wọ́n like orin yan dé. Tí ẹ bá fẹ́ ru jingle báyìí, tàbí ẹ wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ìgbéyàwó, ìsọmọlórúkọ, ayẹyẹ ọjọ́ ìbí àti ìrántí àwọn àgbà tí wọ́n ti kọjá lọ, ẹ jọ̀wọ́ torí Ọlọ́run, ẹ bá mi kàn sí Madam Ọmọbọ́lá White, èèyàn tiwa ni. Bẹ́ẹ̀ ni mo lè fi ọwọ́ wọn gbá àyà báyìí.
ẹ̀yin náà rí alálẹ̀ Friday wọ́n máa ń ṣe àríyá, wọ́n máa ń fijó dá wa orin gbogbo ẹ̀, èyí tí ẹ bá fẹ́ wọ́n máa ṣe fún yín, bó ṣe ti ẹ̀mí ni, bó ṣe ti àwọn àpàlà ni, so bó ṣe ti fújì, ẹ bá wa kàn sí wọn, ẹ jọ̀ọ́. Ọmọ Dr. Michael Ọlá ni wọ́n. Aago wọn ni 234-806-786-6688. lẹ́ẹ̀kan sí aago wọn 234-806-678-6688. ìyẹn lọ bẹ́ẹ̀. Alága ìjókòó, tí ẹ bá wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ fẹ́ ṣe ìgbéyàwó tàbí ẹ fẹ́ gbéyàwó fún àwọn ọmọ yín, ọkùnrin, obìnrin, ẹ mọ̀ pé kò sí ni nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ọjọ́ ọmọ mi mọ̀ ẹ́, a máa nílò alága ìjókòó. Ẹni yìí mo lè fọwọ́ wọn gbá àyà báyìí, bẹ́ẹ̀ ni, obìnrin rere ni wọ́n, ọmọlúàbí. Ta ni wá lẹni tí mò ń sọ yìí? Madam Adéjọkẹ́ alága ìjókòó tíátíá, èèyàn tí alájẹ tí mi ò dẹ̀ ní wá wọn tì láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́ ẹ bá mi kàn sí wọn. Aago wọn ni 267-290-6137. lẹ́ẹ̀kan sí aago wọn 267-290-6137. ìyẹn lọ bẹ́ẹ̀. Mo tún ní màmá kan, àwọn èèyàn tí ń jẹ́ orúkọ táwa ń jẹ kí àwa tó máa jẹ, màmá mi dáadáa ni wọ́n jẹ́. Ta lẹni tí mò ń sọ? Madam Olúfúnkẹ́ Òkèlọ́lá JP. wọ́n wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Tẹ bá ń wá aṣọ òkè oríṣiríṣi, ẹ̀yin tẹ Yorùbá Nation t-shirt tẹ bá ń wá, wọ́n sì ní. Ẹ jọ̀wọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ bá mi kàn sí wọn. Aago wọn ni 469-583-3469. lẹ́ẹ̀kan sí aago wọn 469-583-3469. Bákan náà, arákùnrin wa kan náà tí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà, mo ti gbàgbé, mi ò ní aago wọn dání. Wọ́n ní àwọn ń ta ilé, mi ò gba nǹkan kan nínú nǹkan tí mò ń ṣe yìí. Ẹ jọ̀wọ́, ẹni tí mò ń polówó ilé fún yìí, mi ò gba nǹkan, mò ń ṣe torí pé wọ́n jẹ́ ọmọ Yorùbá. Bí mo dẹ̀ ṣe máa ń sọ ní orí ètò mi, Yorùbá ni mo ń ṣiṣẹ́ fún. So fún ìdí eléyìí, ọ̀nà láti ran ọmọ Yorùbá lọ́wọ́ mo wà fún. Bẹ́ẹ̀ ni. So tẹ bá fẹ́ ra ilé, tẹ wà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí tẹ wà ní abroad káàkiri, bóyá ẹ fẹ́ ra ilé, ẹ bá mi kàn sí arákùnrin yìí. Mo ṣe mistake, mi ò ní aago wọn dání, ṣùgbọ́n ó wà ní orí page mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, next time màá mú aago wọn jáde. ìyẹn lọ bẹ́ẹ̀. Èmi gangan, ẹ jẹ́ kí n wá polówó fún ara mi. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀, ẹ̀ ń wá ọkọ, ẹ̀ ń wá aya, bẹ̀rẹ̀ láti ọmọ ọdún 18. Ẹ tí ì ní ìrìn àjò ìgbéyàwó rí, ẹ ń ronú nípa ẹ̀. Ẹ tiẹ̀ ti ní ọkọ rí, ẹ ti ní aya rí, ẹ wà papọ̀ mọ́, ẹ dẹ̀ ní àwọn ọmọ, èyí tá ń pè ní single parents ní èdè Gẹ̀ẹ́sì. Opó ọkùnrin, opó obìnrin, ẹ wò ó, ìrọ̀rùn ló bá dé. Ẹ kàn sí Fúnkẹ́ Ìyálájé, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Àwọn tí wọ́n ń bá mi dòwò pọ̀, wọ́n máa sọ fún yín, torí pé mo gbàgbọ́ nínú nǹkan tí wọ́n ń pè ní àṣírí Olúwa ó wà pẹ̀lú àwọn tí. Bí mo ṣe máa ń sọ, mi ò perfect, torí ènìyàn ni mí, Ọlọ́run nìkan ló perfect. Ṣùgbọ́n ohun tí ẹ̀yin àti èmi bá dìjọ sọ, Ọlọ́run Elédùmarè tó rán mi níṣẹ́, tí mo dẹ̀ máa lọ jíyìn iṣẹ́ mi fún ní ọjọ́ kẹyìn, òun ni ẹlẹ́rìí mi, bó ṣe rí nìyẹn. Bákan náà, ẹ fẹ́ ra nǹkan ọwọ́, ẹ̀gbà ọwọ́, complete set. Bóyá àwọn ogun ọ̀run tó ń bá mi ṣiṣẹ́ ni, mi ò kì í ṣe pé mi ò ní oríṣiríṣi ẹ̀gbà ọwọ́ láti lò, ṣùgbọ́n kò tiẹ̀ wù mí láti lò. So oríṣiríṣi ni, kò dẹ̀ lè break bank. Ìrọ̀rùn ló bá dé, pọ́ọ́kú lówó ẹ̀, àti nǹkan tóbìnrin máa ń wọ̀ sí abẹ́ oríṣiríṣi. Tìgbàlódé òun là ń sọ yìí. Ẹ kàn sí Fúnkẹ́ Ìyálájé. Aago mi +1 510 648 9109. lẹ́ẹ̀kan sí +1 510 648 9109. Ẹ ṣé, àdúpẹ́.
so ìyàn ti lọ bẹ́ẹ̀ báyìí ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ ètò mo kí yín o dádì mi MG 700 ẹ káàbọ̀ sà ẹ ṣé gidigidi gan ni God bless you tí ẹ bá wo orí àkọlé wa ti èní ẹ̀yin náà mọ̀ pé bàbá wa tí a máa sọ̀rọ̀ nípa wọn yìí mi ò lè ṣe kí n má dá orúkọ bàbá yìí ní orí ètò mi kò sí ni torí pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé mo jẹ nínú àǹfààní iṣẹ́ ribiribi tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún náà lọ́hùn gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ẹgbẹ́ UPN ta ni ẹni náà ná ká tiẹ̀ tó tẹ̀síwájú ta ni ẹni tí a fẹ́ sọ nípa ẹ̀ ní èní eléyìí àwọn náà ni late Chief James Ìdòwú Ajíbọ́lá Ìgè ọmọ bíbí Ẹ̀ṣà Òkè ní ìpínlẹ̀ Ọ̀ṣun State tí wọ́n ṣe ribiribi méje jàjà mẹ́fà nígbà ayé wọn. Ibi tí mo rò pé bí àwọn ìkan náà bàbá mi tí wọ́n máa ń tẹ̀lé mi èèyàn mi dáadáa ni wọ́n rí pé mo nífẹ̀ẹ́ bàbá yìí wọ́n rí pé a lè ṣe kí n má sọ̀rọ̀ wọn tó tọ́ dẹ̀ ni Ọlọ́run mọ̀ àti kékeré mi báyìí mo ti ṣe ẹgbẹ́ UPN ní ọdún náà lọ́hùn UPN MPN wọn a máa pe ẹgbẹ́ UPN nígbà náà ní ẹgbẹ́ ìmọ́lẹ̀ tẹgbẹ́ MPN dẹ̀ jẹ́ oníkàkan ní abẹ́ bàbá wa olóògbé mi ò lè ṣe kí n má dárúkọ bàbá náà bàbá wa olóògbé Ọbáfẹ́mi Jeremiah Oyèníyì Awólọ́wọ̀ ní abẹ́ wọn. Ẹ káàbọ̀ mọ́ mi Daramọ́lá Abímbọ́lá God bless you ma gbogbo lẹ́ńkọ́ mi ò lè ṣe mo rántí ní ọdún náà lọ́hùn bàbá Bọ́lá Ìgè mo ń wò bóyá mo ní mẹ́sẹ̀jì ní ẹjọ́ ẹ má bínú ok bàbá Bọ́lá Ìgè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí bàbá Bọ́lá Ìgè bá ń lọ káàkiri bàbá yìí wọ́n fẹ́ràn orin kan wà tí bàbá yìí máa ń kọ ní ìgbà ojú ayé wọn tí wọ́n bá lọ káàkiri láti lọ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ ẹni tó bá rántí orin yan ẹ bá mi type sí abẹ́ comment ẹni tó bá rántí orin tí bàbá olóògbé James Ìdòwú Ajíbọ́lá tí wọ́n máa ń kọ ní ìgbà ojú ayé wọn ẹni bá rántí ẹ type ẹ bá mi type mo ń dúró mo fẹ́ fún wa níṣẹ́ ṣe ni o káṣẹ tó wá máa sọ̀rọ̀ mo fẹ́ fún wa níṣẹ́ ṣe ni ta ni ẹni náà tó rántí orin tí bàbá Bọ́lá Ìgè máa ń kọ nígbà ayé wọn ni ọpẹ́ ló yẹ ọ́ bàbá olóore ìyìn ló yẹ ọ́ Ọlọ́run ọba òsánà yẹ ọ́ ó ṣé o bàbá kò sí ibi tí bàbá olóògbé Bọ́lá Ìgè gbogbo ibikíbi tí wọ́n bá lọ káàkiri nígbà ojú ayé wọn orin tí bàbá máa ń kọ nìyẹn mo fẹ́ wò bóyá ṣé mo ní kọ́ọ̀nù ok orin tí wọ́n máa ń kọ nígbà ojú ayé wọn nìyẹn kò sí nílé lóko wọ́n máa ń kọ káàkiri bàbá olóògbé Bọ́lá Ìgè wọ́n jẹ́ akíkanjú wọ́n jẹ́ oníwà ìrẹ̀lẹ̀ Ọlọ́run jogún ìmọ̀ àti òye fún wọn bàbá mi Adéwálé Awóṣẹ́gun ẹ káàbọ̀ sà ẹ ṣé gan sà Ọlọ́run jogún ìmọ̀ àti òye fún wọn bàbá Bọ́lá Ìgè gẹ́gẹ́ bí a ṣe gbọ́ oríṣiríṣi èdè mẹ́ta ni wọ́n lè sọ tó ṣe kíni ó dán mọ́rán ní ẹnu wọn bàbá jà kítánkítán fún ìran Yorùbá àti kékeré bàbá Bọ́lá Ìgè olóògbé Bọ́lá Ìgè ni wọ́n ti fẹ́ràn ìran Yorùbá kì í ṣe pé wọ́n kàn ṣẹ́rí tó tọ́ ni kíníyàn ó máa ń wà nínú ẹ̀jẹ̀ èèyàn ni kì í ṣe nǹkan téèyàn kàn máa ní ṣe bíi copyright téèyàn kàn máa ní òkè o torí tí lágbájá báyìí bóyá kí n sọ pé torí tí Dr. Michael ń jà fún ìran Yorùbá ó wù èmi náà no ó ní láti tinú àti ọkàn èèyàn wá olójú àánú tí ò fẹ́ kí ìran Yorùbá
kó di ohun ìtàn tó jẹ́ pé ìlọsíwájú ìtẹ̀síwájú ìran Yorùbá òun ló jẹ bàbá olóògbé Bọ́lá Ìgè, òun ló jẹ wọ́n lógún. Torí ẹ̀ gan a lè sọ pé títorí ìran Yorùbá gan ni wọ́n ṣe pa bàbá Bọ́lá Ìgè. Títí di lọ́wọ́lọ́wọ́ bí a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí kò sí ẹni tí ó pa bàbá Bọ́lá Ìgè. Mo ò tí ì rí onítọ̀hún mú ní ìlú tí ó ní òfin. Ẹ dẹ̀ mọ̀ nígbà tí wọ́n fi pa bàbá Bọ́lá Ìgè, kí ni ipò bàbá Bọ́lá Ìgè ní orílẹ̀-èdè? Ta ni ó wà ní ìjọba nígbà tí wọ́n pa bàbá Bọ́lá Ìgè? Kì í ṣe ikú àti ọ̀dọ̀ Ọlọ́run wá o. Wọ́n pa bàbá Bọ́lá Ìgè ní ikú oró. Ikú oró. Àwọn ọ̀dájú, àwọn ìkà, àwọn ọ̀dàlẹ̀, àwọn kẹ́ni-má-ní, àwọn ni wọ́n ṣe kí ni? Wọ́n ṣe ẹ̀mí bàbá Bọ́lá Ìgè, wọ́n ṣe ẹ̀mí wọn légbodò. Ẹ máa gbọ́ nǹkan kan o, màá play nǹkan kan fún yín. Bàbá mi kan ni wọ́n fi ránṣẹ́ sí mi, mo dẹ̀ fi dá wọn lójú pé ní agbára lọ́wọ́ Ọlọ́run a máa sọ̀rọ̀ nípa ẹ̀mí èmi. Mo ń gbọ́ kinní yẹn báyìí, mo dẹ̀ ń nu ojú mi nù pé kí ni dé tá a ṣe máa ń ṣe báyìí sí ara wa. Gbogbo àwọn tí ò bá tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, gbogbo wọn pátápátá wọ́n mú wọn, wọ́n ṣe ẹ̀mí wọn légbodò. Divide and rule ni wọ́n dẹ̀ máa ń lò. Ọmọ náà la máa ń rán sí náà ni wọ́n ń ṣe. Yorùbá la máa ń rán sí Yorùbá, òun ni wọ́n máa ń ṣe. Ǹjẹ́ kò wá yẹ kẹ́yin àti èmi ká fura? Daddy Peter George, ẹ káàbọ̀ sà. Ó ṣe ló dàbí ìgbà tó ṣe ṣẹlẹ̀. Gbogbo àwọn alágbára, àwọn olóye ilẹ̀ ọmọ Yorùbá paraku ni o, tí wọn ò ní ẹ̀jẹ̀ Fúlàní lára. Gbogbo wọn ni wọ́n ṣe kí ni? Wọ́n mú wọn, wọ́n ṣẹ̀mí wọn légbodò. Ìkọ̀kan wọn la máa sọ nípa wọn. Èní yìí, èní eléni tí bàbá Bọ́lá Ìgè ló kàn, òun la fẹ́ sọ nípa ẹ̀. Ẹ rántí nígbà tí bàbá Bọ́lá Ìgè, ẹ̀yin tí ẹ bá wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n tó pín sí méjì, Old Ọ̀yọ́ State, ní ọdún náà lọ́hùn, nígbà ayé UPN, ayé bàbá Awólọ́wọ̀, tí bàbá Bọ́lá Ìgè jẹ́ gómìnà. Ẹ mọ̀ pé ìwé ọ̀fẹ́ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tí mo bá ń pa irọ́, ẹ já irọ́ mi, ẹ jọ̀wọ́ ẹ máa bá mi type ẹ̀. Gbogbo ìwé, textbook, gbogbo ẹ̀ ọ̀fẹ́ ló bá dé, àbí? Wọn ò fi ayé ni ẹnikẹ́ni lára. Ẹ máa ti rí i pé ó tèkì èèyàn tí Ọlọ́run bá dá, èèyàn tó ní ojú àánú, ẹlẹ́yinjú àánú, tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, tó fẹ́ràn ọmọ làkejì ẹ̀ dénú tinútinú tọkàntọkàn, tí ò ṣe é tìtorí pé nǹkan tó fẹ́ gbà nídìí ẹ̀, bí kò ṣe pé ìlọsíwájú, ìdàgbàsókè ilẹ̀ Yorùbá òun ló jẹ wọ́n lójú. Tí wọ́n dẹ̀ máa ń, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tí mo bá parọ́, ẹ já irọ́ mi, ẹ̀yin tí ẹ bá wá ní àti Old Ọ̀yọ́ State ní ọdún I think 1979 to 83. Bẹ́ẹ̀ ni bàbá Bọ́lá Ìgè wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀ torí ìran Yorùbá. Tí wọ́n bá lọ káàkiri, ariwo Yorùbá, ariwo Yorùbá, ariwo ìran Yorùbá, ariwo ọjọ́ ọ̀la ọmọ Yorùbá, òun ni bàbá Bọ́lá Ìgè máa sọ káàkiri nígbà ayé wọn. Tí mo bá pa irọ́, ẹ jọ̀wọ́ torí Ọlọ́run ẹ máa bá mi já irọ́ mi. Odidi Attorney General ti orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún náà lọ́hùn, nígbà ayé bàbá Ọbásanjọ́, tí wọ́n dẹ̀ pa á, tó dẹ̀ di pé títí di ọdún yìí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò dẹ̀ tí mẹ́ni tó ṣe. Ṣé rí pé ó lẹ́tìkẹ̀? Ṣé rí pé nǹkan kì síbẹ̀? Ṣé rí pé mẹ́wàá kì síbẹ̀? Wọ́n pa bàbá Bọ́lá Ìgè bí ìgbà téèyàn pa ẹran. Kábíyèsí Elédùmarè. Wọ́n pa, ẹ máa ti mọ̀ pé ejò lọ́wọ́ nínú.
ṣé rántí late Sani Abacha kó tó kú ó sọ̀rọ̀ ó ní tí ní orílẹ̀-èdè tí nǹkan bá ṣẹlẹ̀ tí wọ́n bá pa àwọn èèyàn tí wọ́n pa èèyàn tí wọ́n dẹ̀ níjọba láàrin ọjọ́ 2 sí 3 tí wọn ò bá mú onítọ̀hún ẹni ó ṣe pé kí ni ó túmọ̀ sí pé ìjọba mọ̀ nípa ẹ̀. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ṣé tòótọ́ wá kọ́? Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìlú òyìnbó káàkiri, ṣé irú ipò tí bàbá Bọ́lá Ìgè wà ní ọdún náà lọ́hùn tí wọ́n lọ pa tí wọ́n dẹ̀mí bàbá Bọ́lá Ìgè légbodò, ẹ sọ fún mi. Ṣé onítọ̀hún gan tí wọn ò bá ti fẹ̀yìn ẹ̀ tàgbá gan díẹ̀ ló máa kù? Àbí bẹ́ẹ̀ kọ́? Torí pé nǹkan burúkú ni. Kí ló ṣẹlẹ̀ sí freedom of expression? Òtítọ́ korò. Ẹni tó bá ti sọ òtítọ́, ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀? A tiẹ̀ gbọ́ pé kí bàbá wọn tó pa bàbá Bọ́lá Ìgè, ọmọ wọn kan ti kú. Ọmọ wọn kú bóyá ọdún kan tó kú àbí sí 2 kan tó lọ. Ó mà ṣe o. Mo máa play fọ́nrán kan fún wa. Ẹ̀yin àti èmi, ẹ jọ̀wọ́, ẹ farabalẹ̀ ẹ jẹ́ ká dìjọ gbọ́. Fọ́nrán yan bàbá bí mo ṣe sọ sí iwájú, bàbá mi kan ni wọ́n fi ránṣẹ́ sí mi ní àná. Mo dẹ̀ fi dá wọn lójú pé a máa sọ nípa ẹ̀ ní èní yìí. Torí pé Bọ́lá Ìgè, bàbá Bọ́lá Ìgè, olóògbé Bọ́lá Ìgè, títí tí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run dẹ̀ ń jẹ́ ọ̀run, títí ìran Yorùbá wà, ìran Yorùbá a lè gbàgbé iṣẹ́ ribiribi tí bàbá Bọ́lá Ìgè ṣe. Mo jẹ́ kan nínú àwọn tó jẹ oore ọ̀fẹ́ bàbá Bọ́lá Ìgè torí pé ìlú mi wà ní abẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. I return. Ìlú mi, ẹ káàbọ̀ Eternal Rift, ẹ káàbọ̀ Sá Ọ̀mà. So ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká dìjọ gbọ́. Convinced that he was doing the right thing at that particular time, because there was a lot of this, what I would call centrifugal forces. The fights in Afenifere. The Ijebu 4. Well, if that pleases you. You know the Ijebu 4. Paolaniwo Ajayi. You have Onosoya. Abraham Adesoya, who was the leader of Afenifere. And you have Baba that's still alive. Now, you were a member of Bọ́lá Ìgè Heritage Group, true or false? True. Alajobi. How did you get to be a member of that group? Well, like minds who believe that we believe in the ideals of Bọ́lá Ìgè. Bọ́lá Ìgè brought you young people together. Yes. And I think in our own case, we took the initiative. Okay. Not Bọ́lá Ìgè and Alajobi. We took the initiative because we weren't comfortable with what was going on in Afenifere. And like minds, there's no way I won't mention some names like that of my colleague, Dari Babarinsa. Yes. We were both executives in TEL. There was this brilliant guy, Professor Akin Onigbide. We have right now, at another level, you have Dr. Olatunde Amsat. At another level, you have Tokunbo Ajashin. You have Femi Ojudo. So, we thought something was just not right. So we decided to win. And we went to Baba, Abraham Adesoya. We said, Baba, you sit down here, and this house is crumbling. We, your kids, we are worried. You can't go on like this. He said, yeah, you are correct. We want to bring all of you to the round table. This thing must stop. This wrangling must stop. Before the round table, the bone of contention was the defeat of Bọ́lá Ìgè in the primary at D. Rubans, right? Nobody wanted to ascribe
the crisis to that. But that was the crisis. I know, you are correct. We don't have to pretend about it. Yes. So they didn't want to. So when we brought everybody together, that was when people realized that the crisis was deep-seated. And it was BOLA against the IJEBU 4. Yes, at IJEBU, Baba Abraham Adesan's residence. I think we started the meeting around 10 o'clock precisely. 10. The meeting that was chaired by Archdeacon Alayode? No, not that one. Okay. This is the one we called at the instance of Alajobi. Okay. And for about 8 hours, it was stormy. And from what I saw that day, but for the maturity and the political sagacity exhibited by Abraham Adesanya, it will have ended up in a fiasco. Because when you see the venom with which leaders were exchanging what I will call an otherwise broadly discussion, but you trust BOLA again, stood his ground. And at the time it was like Ayo Adebanjo spearheading the whole thing. It was vitriolic, acidic, and at the time he said, look, Baba, whether you like it or not, all of you, you are not leaving this place until we get to the bottom of everything. BOLA believed that the IJEBU 4 conspired to make sure he did not get the ticket of AD-ANPP in the 1999 election. You see, the way I look at it, Edmund, from the reading of the situation here, I wasn't sure that BOLA wanted to hold Baba Adesanya responsible for what was happening. Truth be told, there is this fear of BOLA getting that ticket. Because they felt they wouldn't be able to control him. Sure. And they felt he was arrogant, according to Ayo Adebanjo. You see, I want to reject that disposition by Baba Ayo Adebanjo. I will be the last to accept that BOLA was arrogant. Edmund, it's easy for me to consider you arrogant if we are not operating at the same level. Only the deep can understand the deep. BOLA was deeper? Is that a point? That's my point. Only the deep can understand the deep. Don't let us pretend. But Lanimu Ajayi was deep. And that was why Lanimu Ajayi was not as vehemently opposed to BOLA that day. He was reconciliatory in his approach. He's no longer around us. But let's take the truth. Is it not true that BOLA took them for granted? While that election was going on, BOLA left the country. Yes. I learned he did not even call any of the members of the 23-man electoral committee. He was so confident he was going to win. He was going to defeat Falae. You see, that was another exhibition of false sense of security. That's the way I saw it. And some of us, I think myself, Daddy Babarinsa, and Femi Ojudu, we had the opportunity to tell Uncle that, Uncle, you misfired. You should not have left. It's unfortunate. He was too trusting. And he paid for it. Tinubu did not vote for him. I don't think so. Lamadishino voted for him. Yes. Ẹ káàbọ̀, Dr. Michaela. Ọ̀gá mi, bàbá mi, ẹ kú iṣẹ́ sà, a kú ọjọ́ ìsinmi ni. Gbogbo lé ń kọ́ sà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ ṣeun. Ẹ jọ̀wọ́ ẹ̀yin aráalé, ẹ máa bá mi, ẹ ṣé gan dádì, mo rí i pé ẹ bá mi sọ ṣíàṣíà. Ẹ ṣé, ẹ jọ̀wọ́ ẹ bá wa pín ètò yìí ṣíàṣíà. Ẹ ṣé gan ni bí ẹ ṣe ń pín ètò, ẹ ní fi ọwọ́ náà gbé ọmọ sí. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́ farabalẹ̀ kẹ́ máa bá wa ká lọ. Ẹ ṣé. I knew Lam voted for him because
Uncle Lam had an occasion to discuss with me. And by and large, we were on the same page when comparing notes. Bisi Akonde voted for him. Oh, yes. So for others, I wouldn't know. And another thing, he trusted the position of just my former teacher, the former minister for external affairs, Professor Bolaji Akinyemi. And I doubted if he got his vote. My guest is Kola Wole Ilori. He attended the University of Lagos, where he read mass communication in 1981. He caught his journalistic teeth between 1973 and 1978 at WNTV, now NTA Badon. He was a pioneer chief correspondent of the News Agency of Nigeria in Kwara State in 1978. Kola Wole Ilori was press secretary to the deputy governor of Ondo State, late Chief Akin Omoborio, between 1982 to 1983. In 1986, he became a senior staff writer in Newswatch magazine Lagos. From there, he left with his other 4 colleagues to establish Tel magazine in October 1990. Okay. I think it was Sketch or Tribune. When you say primaries in primaries in Kwara, 1, 2, 3, 4, Adebayo. The same thing. Papa was interested in Olawoyin. But see, Adebayo said, no, you must go to primaries. The first one cancelled, the second one cancelled, the third one. Bola again humiliated Alayode in 1979. Well, I don't think I want to agree with that adjective. Okay. Humiliated? What is wrong? What is wrong in holding primaries? Okay. That is the point. The Falai, and that was why on point of principle, Papa acceded. Then when it came to the D Rovers meeting of 1999, Falai dealt with Bola Ege, and Bola Ege could not bear it. Is that not true? Bear in what sense are you really talking? In the sense that he did not recover from that defeat. He was angry. And he was angry. Yes. He was pained. And with that pain, he was pained because of what he considered to be perfidy. Perfidy? How? Well, I wasn't privy to all their meetings. Yeah. And he thought those he could rely on at the last moment renege. And this is why part of what you said. See, the overbearing assurance, that first sense of security that look, it is secured. It's secure. I'm home and dry. I could travel. That was what led to it. Yeah. Otherwise, normally, if I were in his position, I wouldn't have traveled. There's a controversy. Did Oshoba vote for him? I wouldn't know, Edmund. I wouldn't know because it was and even those who voted weren't interested in letting other people know. Yes. There were speeches before the vote. So we knew who said what. And let me tell you, that is one of the mistakes we made too. Okay. Some people came out seemingly supporting Bola Ige, but they didn't vote for him. But that should have taught him a good lesson. If assurances were anything to go by, he would have won. But he did not even seek the assurances. He traveled. He thought it was home and dry. So when he lost, he decided to divide Afenifere, coming up with the Yoruba Council of Elders. Are you sure he was the one who came up with the Council of Elders? I just have this feeling he was behind it. Remember, Adewale Thompson, yes, who was the Attorney General, yes, under him, yes, was the one who led the formation of the Yoruba Council of Elders. And it was clear Adewale Thompson voted for it. In fact, he took the fight personal.
You see, I would see it this way, Edmond. Okay. Adewale Thompson and others, yes, to us watching from the sideline then, it's easy for us to believe they led the thing. But I believe that movement was the face of somebody else. Who, Obasanjo? That's my feeling. Yoruba Council of Elders. That's my feeling. And at that point, Bola was a minister in the Obasanjo government. Sure. So perhaps they were working together. You can't overrule that. You can't outright rule out that possibility. But one would be surprised that Bola would work with an Obasanjo. You see, friendship is a funny thing. And that's why in some respects, some people will tell you that the bond of friendship at times, in some cases, greater than even blood relationship. They were friends. Very close friends. I will tell you this. And Bola was the saving grace for Obasanjo. He would have been poisoned in prison. This much I know. He would have been poisoned in prison. He got information from Bola at the nick of time. And that saved his soul. And he died while Obasanjo was in charge. How do we reconcile that? That is the irony of life. You see, at times when people, after the assassination of Bola, a lot of people were telling us then that the police were inefficient. They were this, they were that. Edmond, that was balderdash. Rubbish. Did you say that? Oh, yes. What could police have done? Look, Abacha said something before he died. He said in a country, anywhere in the world, where a crime is committed, even if it's act of terrorism, and it cannot be named in the board, within 72 hours, or for you to understand where things were coming from, he said, hold it. The authorities in that country have hand in it. He said so. Otherwise, how could we blame the police? The police who were already close to the suspects, as it were then, and suddenly you got the investigating officer and AIG, Madam Olowe. So yes, I still remember he was asked to proceed on a course not solicited for, and all preparations, which normally would have taken about 4 or 5 weeks, took less than 48 hours. The file was again transferred to another officer to start afresh. They're not the usual thing in Nigeria. If it is usual, it sounds like the normal story. Yeah, but is it sensible? Is it sane? Is it proper for concerning the assassination of Chief Law Officer of the Federation? Edmond, what are we talking about? And after the woman left, you pass the file to another person, and you mess up the investigation. You remember that the crescendo was when suspects were put in the same cell with witnesses. Magic, right? Is that magic? The Nigerian magic. So, look, I've been in this business for 43 years, Edmond. I've never seen where such a thing is done. People asking for charges were kept in the same cell with witnesses. The case has already been compromised, and it was that shock that killed late Justice Ijinle, because she knew that, well, everything is lost at that point. So what are we talking about? Where is it done? Did Bola reconcile with the IJEBU 4 before he died? I wouldn't know. I wouldn't know. There was a meeting he was supposed to attend. He did not attend that meeting. He was waiting for the burial for Nosonya.
He didn't attend that meeting. He said after the burial for Nosoya, then he will attend the meeting. And that's what he said. And he was killed before that meeting. Yes, he was killed before that meeting. He was killed before that meeting. There's a lot we need to know. Yeah, because look, have we been asking questions? That's what we are doing now. You know, before today, have we asked questions? How could chief law officer die like a chicken? You remember what Professor Wole Soyinka said at Liberty Stadium? Edmund? Yeah. He said, Bola, your killers are here. But we didn't know who he was talking to. You didn't know who was talking to? Yes, there were so many people in the stadium. Fine. They were Afenifere leaders. Some of them his enemies too. Yes, they are there. And authorities who are interested to find out who killed his chief law officer would have demanded for proofs. But why would anybody have demanded for proofs? Why would anybody want to kill Bola again? That is the question. They knew very well that, look, this is it. Chief Bola, Uncle Bola had resolved to come back to Ibadan and organize AD. And then contest for the presidency. He was so interested in power. If that pleases you. And that was why the IJEBU were so angry with him. They felt he was raising young armies like you. Because Bola Ige formed a group called Afar at the time. Came up with the heritage group. He was raising young intellectuals like you to supplant the old school men in Afenifere. No, we never, on my honor, we never discussed such things. They were secret meetings. And I'm saying it with all sense of responsibility. He was raising young persons to move in, young persons like you. And many of you liked him because he was reachable. Well, accessible? Yes, I agree with you. And he was not as deeply self-conceited like others. And he wanted the restructuring of Afenifere by all means. Not by all means. That was what majority of us wanted. It's not by all means. But the IJEBU force said no, that there was nothing wrong with the system. And we said that order ought to change. And because they refused, YC came in. So that's just it. And in any case, would all these grievances, would they have advanced the reason for Chief Bola Ige to have been killed like chicken? And the state saw nothing wrong in it? Till today, nothing has happened. Buhari said he would revisit the files for 6 years. Nothing has happened. Kolawole Lori, thank you for featuring on State Affairs. Ẹ ṣé, òun ni a ti gbọ́ yìí o. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré kí àwọn mọ́mì mi àti dádì tí wọ́n tún ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Mo kí mọ́mì mi, my beautiful mọ́mì, mọ́mì Olúrẹ̀mí Kílàńkó Ọ̀gàbè. Ẹ ṣé gan mọ́mì, àgbáyé adalẹ̀ o, ẹ ṣé gidi gan. Dádì Akeem Ayọ̀délé, ẹ ṣé mo dúpẹ́, mo appreciate yín ẹ kú gbogbo gbà. Mọ́mì, my beautiful mọ́mì, mo láwọn màmá tó gbásìkì gan ni o, àwọn màmá tó beautiful. Mọ́mì mi, mọ́mì Adéjọkẹ́ Ọmọláyọ̀, sweet 16, ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀ mọ́mì, àgbáyé adalẹ̀ ẹ ṣé gan mà. Mo kí dádì mi, dádì Adédèjì Adétúnjí, ẹ ṣé àdúpẹ́. Bí ẹ ṣe ń darapọ̀ ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pín ètò yìí. Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Bọ́lá Ìgè, olóògbé Bọ́lá Ìgè. Ká tó tẹ̀síwájú, Dr. Michaela, ẹ bá wa kí àwọn aráalé ká tó tẹ̀síwájú sà, torí wọ́n ń kí yín. So ká tó bẹ̀rẹ̀ padà sà. Mo kí gbogbo aráalé, mo kí wa kú ìsinmi tòní. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ ń darapọ̀ mọ́ wa. Ẹlẹ́dùmarè á pọ́n gbogbo yín lé o, láṣẹ Èdùmàrè. Kò ní ṣe yín ní ẹ̀yin àtara yín nìkan. Gbogbo ọjà tẹ́ bá gbélẹ̀, ọmọ aráyé á bá yín ná, láṣẹ Èdùmàrè. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú gbogbo ìgbà. Ẹ máa bá wa ká lọ. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni, lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ padà sí orí ètò. Dr. Michaela, ẹ kú iṣẹ́ ti ara yín, ẹ dẹ̀ kú iṣẹ́ ìran yín. Mò ń gbàládùúrà pé nígbà tí gbogbo ẹ̀ bá tò,
a ní fi yín ṣàwátì o ẹ ní ṣe àìsàn àmín àmín ẹ dẹ̀ ní fi ọmọ ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí lágbára àmín Ọlọ́run àmín a dẹ̀ ní wá yín tì lágbára Ọlọ́run àmín lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sí orí ètò. ẹ ṣé mà. Ọ̀rọ̀ láti gbọ́ yìí nípa bàbá wa olóògbé James Ìdòwú Ajíbọ́lá Ìgè ojúlówó ọmọ Yorùbá tí Ọlọ́run jogún ìmọ̀ àti òye fún, tí wọ́n nífẹ̀ẹ́ ìran wọn, tí kì í ṣe pé wọ́n ń ṣe torí owó. Ìfẹ́ wọn, wọ́n nífẹ̀ẹ́ ìran láti inú, láti ọkàn, wọ́n fẹ́ ìdàgbàsókè. Ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá yìí kí ló ṣe? Ó wà nínú nǹkan tó gé ẹ̀mí wọn légbodò, tó ṣẹ̀mí wọn légbodò nígbà ìjọba bàbá Ọbásanjọ́ títí di lọ́wọ́lọ́wọ́ báyìí àdẹ̀mẹ́ni, wọn ò mẹ́ni tó ṣe. Ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀? Odidi AG Attorney General àbí Dr. Michaela. Mo ń gbọ́ yín mà, mo ń listen. Ṣé rí pé mo ń gbọ́ kíní yan dádì mi ni ìkan náà bàbá mi ni wọ́n fi ránṣẹ́ sí mi ní àná. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa ń rí bí a ṣe máa ń sọ̀rọ̀ èèyàn mi gangan ni wọ́n. Mo ń gbọ́ báyìí mo dẹ̀ nu omi nù ní ojú mi. Bí ìgbà tó yẹ pé ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní sà. Ṣé ẹ fẹ́ kí n kọ́ mi ni? Bẹ́ẹ̀ ni. Mo tún kí gbogbo ara lé lẹ́ẹ̀kan sí. Mọ́mì wa mo kí yín o. Ìyáàfin Olúrẹ̀mí kí là ń kó ọ̀gá bí ẹ ṣé gan-an ni mà. Ọlọ́run ọba Elédùmarè adílé àti ọ̀nà yín mú. Gbogbo èso tó ti ara yín jáde wọn á ṣoríire agbára Ọlọ́run ẹ ní fojú sunkún ọmọ. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwa tá a wà lórí ètò náà. Bí mi bá dárúkọ wa níkọ̀ọ̀kan èjèèjì, mo ń kí gbogbo wa pátápátá, mo ń ṣe ládùúrà fún gbogbo wa. A ní fojú sunkún ọmọ, a sì ní fi ọmọ wa, a ní fi gbọ́ ọmọ sí. Gbogbo tó ń pa gbogbo wa láyọ̀, tó ń pa wá lẹ́rìn-ín, kò ní pa wá lẹ́kún láṣẹ Èdùmàrè. Mo kí yín alàgbà Wálé Àlí TV, ó di dandan kí n kí yín torí mo rí yín bẹ̀. Ẹ ṣé. Bẹ́ẹ̀ ni wọ́n wà ńbẹ̀, mi mọ̀ bóyá ẹ fẹ́ kí wọn. Bẹ́ẹ̀ni ẹ jọ̀ọ́ ẹ ṣé gan ni sà, ẹ ṣé mo dúpẹ́. Mo kí bàbá wa èèyàn yìí, bàbá mi Ṣọlá tí a máa rí yín pẹ́ o dádì, àgbà yín á dalẹ́. Mo kí ọmọ mi Táíwò Ọlátúnbọ̀sún káàbọ̀ sí orí ètò. Bàbá mi Wálé Àlí, ẹ ṣé gidi gan ni o. Mi ò rí orúkọ yín, mi ò mọ wáyé, mi ò rí ṣá. Ẹ káàbọ̀ o, ẹ ṣé gan ni. God bless you sir. Ẹ má bínú. Ọ̀gá mi, bàbá mi ọmọ ìyá mi àtàtà, Dr. Michaela, ẹ tẹ̀síwájú sà. Ẹ ṣeun ìyálájé. Ọ̀rọ̀ tí ẹ sọ àti ohun tí ẹ play, mo ti ní nísìnyí, I will start using that slogan. Pẹ̀nkẹlẹ mess ni, it's a peculiar mess. Bàbá Adélabú náà ló sọ ọ̀rọ̀ yẹn nígbà náà tó fi di Adélabú pẹ̀nkẹlẹ mess. It's a peculiar mess. It's not just a single incident tí irú situation yẹn arise. Many up to date náà ikú Abíọ́lá ṣé wọ́n rójútu ẹ̀? No. Àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi, ikú Babátúndé Ìdí Àgbọn, they just told us a story pé this was what happened and that is it, case closed. Àti àwọn èèyàn jàǹkànjàǹkàn míì náà bẹ́ẹ̀ lọ tí wọ́n ti ṣe irú ọṣẹ́ yẹn fún. Ẹ wá rí i pé ó wà peculiar sí àwọn incident tó ní í ṣe pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá. Irú ẹ̀ ò common ní Òkè Ọya. Tó bá tún máa ṣẹlẹ̀ ńbòmíì tá a máa ní ó gbé ẹnu lé tilẹ̀ Yorùbá, á jẹ́ àwọn ẹ̀yà Ìgbò. Àmọ́ Yorùbá, we are always at the receiving end all the time. Now, tí bá máa ṣe bíi ti àwọn èèyàn wa kan, wọ́n á ní Yorùbá ò dáa, bí Yorùbá ṣe máa ń ṣe nìyẹn. No, kò ń ṣe Yorùbá ni ò dáa. Àwọn èèyàn kan ni ò dáa láàrin Yorùbá, ṣùgbọ́n mistake tí Yorùbá tá a ṣe ni pé àwọn la tò síwájú tá à ń pè ní aṣíwájú tá à ń tẹ̀lé lẹ́yìn. Ó ní ò jẹ́ ká mọ̀ pé àwọn èèyàn kan láàrin wa ni ò dáa. Ṣé mọ̀ pé tí orí bá ti bàjẹ́, kí lẹ expect ńsàlẹ̀? Ìsàlẹ̀ náà ò lè dáa. Ṣebí àwọn tó wà lókè tá à ń pè ní olórí, ṣèbó yẹ ká máa wò wọ́n ní àwòkọ́ṣe ni.
ìgbà tẹ́ ń play fídíò yẹn lọ wọ́n dárúkọ bàbá wa kan ní Kwara State wọ́n ti jẹ gọ́fúnà Kwara rí nígbà alágbádá under Unity Party of Nigeria. Bàbá wa yẹn ní alàgbà Cornelius Ọlátúnjí Adébáyọ̀, ọmọ Òkè Onígbín ni wọ́n. I think tí mi bá ṣe mistake, yàtọ̀ sí àwọn tó jẹ́ ọmọ Ìlọrin tí wọ́n ń jẹ gọ́fúnà, mi rò pé lẹ́yìn bàbá wa Cornelius Ọlátúnjí Adébáyọ̀, mi rò pé lẹ́yìn ìgbà táwọn jẹ́ ń gbà yẹn gẹ́gẹ́ bí ọmọ Òkè Onígbín, mi rò pé ọmọ Yorùbá kankan tó wá láti Kwara sì jẹ gọ́fúnà Kwara lẹ́yìn ìgbà yẹn. Àyàfi tí wọ́n bá ní wọ́n mú wọn ní deputy. Now ibẹ̀ yẹn kọ́ là ń lọ lénìí. Ara ìṣòro Kwara ni mo dọ́ra mú wá kí àwọn èèyàn gbọ́ díẹ̀ yẹn, because there are some people sitting somewhere dictating what will happen. Ó dẹ̀ jẹ́ pé àwọn ẹ̀yà àwọn ẹni tá à ń sọ yìí náà ni. Ẹ bá ti wo bí Kwara ṣe wà, tẹ̀lẹ̀ ti wo bí tí wọ́n ti ń darí gbogbo àfíẹ̀sì Kwara. Now, mo ń sọ eléyìí nítorí ariwo tá à ń pa tí ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ understand. Wípé nǹkan tẹ́ máa fi ṣe òdiwọ̀n, tẹ́ máa fi judge wa lórí ariwo tá à ń pa is right here beside you. It's not far-fetched. Look at Kwara. Look at the picture. Then you will understand the reason why we are making noise. Don't allow this to happen. Otherwise, forget about Yoruba race. Àti gbọ́ ní last year, towards the end of last year, èèyàn ti jáde tó ń sọ̀rọ̀ tó ní Fúlàní Yorùbá ni mí, mo lẹ́tọ̀ọ́ nílẹ̀ Yorùbá, wa gan ló yẹ ká máa sọ̀rọ̀, kì í ṣẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí. So, and we should all realize there's a problem. Tá a ti bá dé stage pé èèyàn ti ń challenge wa pé Fúlàní Yorùbá wà. Àwa dẹ̀ la láṣẹ láti máa sọ̀rọ̀, kì í ṣẹ̀yin tẹ́ ń pera yín lọ́mọ Yorùbá wọ̀nwọ̀n. In my widest dream, látijọ́ tán ti bí mi lálàá yẹn rí pé ìjọ́ kan máa jẹ́jọ́ kan téèyàn kan máa lórí láyà tó máa jáde tá ní am Fúlàní Yorùbá. What is the meaning of that? Kò sọ pé am Yorùbá Fúlàní o, because ó ti indicate interest ẹ̀ fún yín already. He put that Fulani first. He now back it with Yoruba, because he knows he cannot say, I am Fulani and I'm going to dictate to you here. But he has to bring the word Yoruba behind that Fulani to qualify. So, ká máa ròyìn ẹ bá ṣe wá ń ròyìn ẹ lọ́wọ́, ẹ jẹ́ wá padà síbi ọ̀rọ̀ bàbá Bọ́lá Ìgè. Nígbà tí bàbá Bọ́lá Ìgè, ẹ̀yin náà ẹ máa ti rí fídíò yẹn tí bàbá ṣe nílùú òyìnbó kó tó di pé wọ́n padà wálé, ẹ rí pé ọ̀rọ̀ Yorùbá nation gan ni bàbá ń sọ ń bẹ̀. Now, nínú interview tẹ play yìí, èmi ò tíì gbọ́ tẹ́lẹ̀, this is the first time I'm listening to it, which máa padà lọ gbọ́ later. Ẹ rí pé bàbá yẹn sọ wípé bàbá Olúṣẹ́gun Òkìkíọlá Ọbásanjọ́ wípé wọ́n jẹ́ èèyàn tí òun àti Chief Bọ́lá Ìgè tó dà ìpọ́n súnmọ́ra wọn. Òun la dẹ̀ tún ṣe máa ń sọ fáwọn èèyàn wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ wo kíní tí mo play lánàá. What took place between Baba Awólọ́wọ̀ and Chief Akintola? If you listen to that old man, Baba Adémọ́lá Adélábù, Ọlọ́run jẹ́ kán pẹ́. Àmín. Wọ́n ní ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ ẹ̀mùlẹ̀ ni Adélábù àti Baba Awólọ́wọ̀. We knew that. Wọ́n ní wọ́n jọ lọ sí òkè òkun, wọ́n lọ kọ́ bóyìnbó ṣe ń ṣe ìjọba, wọ́n dẹ̀ mọ́ ti fún tẹ̀dọ̀ ẹ̀. Which means they are trying to achieve something fún ilẹ̀ Yorùbá. When they came back initially, while they were working together, everything was good in Yoruba land. Ṣé mo parọ́ mà? Ẹ parọ́ sà. Yoruba land was thriving. We don't have issues because these are people that already knew what they wanted. But for some of us, tá bá ń sọ̀rọ̀ ẹ jọ̀ọ́, ẹ má bínú, kò sí bá a ṣe fẹ́ ṣe bòlò tí ò ní run imí, ẹ jẹ́ ń dá pé bẹ́ẹ̀ yẹn, kò sí bá a ṣe fẹ́ ṣe. So tá bá ń sọ̀rọ̀ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ àti ibi tí aburú ti wọlé, kò sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan kọ́rọ̀ religion ó má come up. Mo dẹ̀ mọ̀ pé ó máa ń bí àwa kan nú
but truth be told tá a bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ a gbọ́dọ̀ ní ìfaradà a dẹ̀ gbọ́dọ̀ rí ẹni tó ń sọ̀rọ̀ pé kì í ṣe pé ní ń kórìíra ẹ̀sìn kankan ṣùgbọ́n ó ń sọ òótọ́ ọ̀rọ̀ bóun ṣe rí àti bó ṣe yé e ni bẹ́ẹ̀ ni. Now tẹ́ ẹ bá máa wò ó ìgbà tán máa mú Akíntọ́lá ẹ lọ wádìí ẹ̀ dáadáa ara nǹkan tán fi mú ni ọmọ ìyá mi nínú ẹ̀sìn kó tó di pé gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́dẹ̀ wọgbà wọ́n sọ fún pé ìwọ náà lè jó lórí mbẹ̀ yẹn náà we will back you tá a bá back ẹ tá a support ẹ pẹ̀lú gbogbo nǹkan so wà ní do lórí ni. These people know how they play their game. Wọ́n mọ wọn ṣe máa ń work in come out. If you go to Ògbómọ̀ṣọ́ today ẹ bá débẹ̀ ṣàṣà nídìílé tí wọ́n níyàn nílẹ̀ Haúsá ṣàṣà nídìílé tí ẹ̀ níréyàn tó gba Haúsá ń bẹ̀ because wọ́n fara mọ́ àwọn ará òkè ọ̀yà dáadáa wọ́n máa lọ bẹ̀ wọ́n travel lọ wọ́n á ṣe. So it was so easy for them to come through that channel láti wá dalẹ̀ Yorùbá rú fún wa. Tó máa ń sọ̀tàn lénìí ìgbà tí Babangida tó ṣe 80th birthday àbí kí ló lòun ṣe tán interview kí ló sọ ó ní when there was trouble in the southwest and south there was nothing going on in the north. What was the trouble in the southwest? Wait here. Who are the people that caused it? Were they not the ones that caused it? They turn us against each other. Ká máa bára wa jà. But they can tell a story pé àwọn wà peaceful ń tà wọn, àwa là ń jà. Àwa ni ọ̀dọ̀ wa àti Ìgbò, àwa là ń jà lọ́dọ̀ wa, kò síjà lọ́dọ̀ tàwọn. They know what they are doing. Òun la ṣe ń kìlọ̀ tá à ń bẹ àwọn èèyàn wa pé ẹ ṣọ́ra. Kò sẹ́ni tó ní kẹ́ má ṣẹ̀sìn, kò dẹ̀ sẹ́nibọ̀dì tó fẹ́ attack ẹ̀sìn anybody. But gbogbo ẹja máa rántí pé ìjọmọlúàbí ìjọmọnìyàn ó ju ẹ̀sìn kẹ́sìn tí any one of us tá à ń sìn lọ. Dẹ̀ máa rántí pé ó kọ́kọ́ jẹ́ ọmọ Yorùbá kó tó di pé wọ́n fi ojú ẹ̀ sínú ẹ̀sìn kankan because ìjọ tán bí ẹ àwọn tó bí ẹ tó tara wọn jáde ọmọ Yorùbá ni wọ́n àtọ̀ Yorùbá ló wà lára wọn. Wọ́n sọ̀rọ̀ DNA lénìí wọ́n sọ gbogbo ẹ̀ ó nítumọ̀. Wọ́n sọ̀rọ̀ ghost DNA wọ́n sọ gbogbo ẹ̀ wọ́n limit ẹ̀ pé certain places ní Africa lẹ ti lè rí which means tó bá tún drill down further wọ́n á tún ráwọn nǹkan kan tó máa yàtọ̀ tó máa wà peculiar to certain people pé àwọn Yorùbá nìkan ló tún ní eléyìí àwọn eléyìí ò ní eléyìí Elédùmarè tó ṣe bẹ́ẹ̀ ó mọ̀dí tó fi ṣe bẹ́ẹ̀ kì í ṣe àṣìṣe. Ìyẹn ló fi ń yé pé èmi àti ẹ nǹkan tó so wá pọ̀ ó ju ẹ̀sìn lọ ó ju owó lọ ó ju pé o fẹ́ lọ bá ẹnìkan tí ò kí ń ṣe ẹ̀yà wa o fẹ́ lọ bá dọ́rẹ̀ẹ́ ó jù lọ ó ju pé èèyàn kan promise ẹ pé òun lè ṣe nǹkan kan fún ẹ ó jù lọ. We all need to understand that. Now Baba Bola Ige when initially ẹ má bínú kí n tó lọ́dọ̀ Baba Bola Ige ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀kan tó fara pẹ́ ohun tó kọ́kọ́ ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ṣáà rántí bàbá olóògbé Táí Sólàrin. We all know bàbá highly disciplined. Bàbá pẹ̀lú kakí wọn yẹn ni àti sùkúrù wọn yẹn wọ́n á dẹ̀ wọ bàtà wọn sí and everybody love him and Baba always come out to say the truth. I don't care who you are. I don't care what type of government you are running. Be you Yoruba, Hausa or Igbo, if you are not doing the right thing, Baba will say something. People are there gbé ìròyìn máa gbé. Baba was well known all around the world. But kí ló máa ṣẹlẹ̀? Ìgbà tí Babangida débẹ̀, kí ló ṣe fún bàbá? Ó pe bàbá ó fà wọ́n mọ́ra. Mo fẹ́ kẹ́ píìkì ìdí tí mo fi link ẹ̀. Torí irú similar thing yẹn ó ṣẹlẹ̀ pẹ̀lú Baba Bola Ige kó tó di pé wọ́n pa wọ́n. So òun ni mo ṣe fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá Táí Sólàrin. Now bàbá nígbà tán pé bàbá ọgbọ́n ni Babangida dá fún wọn ó set trap fún wọn ni and he knows pé he's going to fail but he wanted to shame him pé ìwọ tó tiẹ̀ máa ń sọ̀rọ̀ tó rò pé o mọ gbogbo nǹkan tó rò pé o gbọ́n ẹ̀. This is another reason for people like you and I Alade, people like Baba Wale Ali and the rest of us Omoluka, Yeye Dara, Lady K, Baba Ekiti and all of us. People like us, we need to be very, very careful. They will throw things at us.
And we need to be very, very careful. People like Koiki, people like us will be targets, but they will do it stylishly. They will not approach you because they know if they approach you, your answer will be no. They will have their agent that they are going to use. All they need is for you to commit yourself to something that is not right. And then you are done. You are done for. One rubbish here, ayagbo or amo. Ogbonti Babangida lò fún bàbá Táísọ́ láàrin nìyẹn. Ṣé mọ̀ pé ó fi bàbá jẹ olórí ṣé trade bank ni àbí traders bank? If I'm not mistaken. Trade bank. Wọ́n dá báǹkì yẹn lẹ̀. Ṣé mọ̀ pé idea bàbá ni? Ó fún bàbá ní ààyè pé ó yá tí ẹ máa bọ̀. Ó máa ń rò pé ó lè ṣèjọba, ó máa ń sọ̀rọ̀ sí gbogbo èèyàn. Let's use that brain you said you have. Ó yá kí la lè ṣe láti alleviate poverty àti problem àwọn èèyàn? And Baba brought out this great idea and told them. The only mistake Baba made was, nígbà tán sọ fún Baba pé ẹ̀yin lẹ máa ṣe olórí ẹ̀, Baba ò bá ti kọ̀ láti má jẹ́ olórí ẹ̀. Traders. Pé mi ò lè ṣe olórí ẹ̀. And ìdí tí mi ò fi lè ṣe ni pé ìjọba tẹ́ ń ṣe yìí, mi ò fẹ́ jẹ́ part of it. I don't want to have anything. Yes, you can give them ideas. You go, okay, this is a great idea. If you can do it and do it right. Because rántí pé àwọn lolórí, yes, they will make you the head of it. And they will allow you to do it the way you want. But wọ́n máa plant àwọn èèyàn tó máa ṣiṣẹ́ lábẹ́ yín náà. Wọ́n máa plant àwọn èèyàn sínú organization yẹn kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ṣẹ́yìn nìkan lẹ máa ṣe gbogbo recruitment. Lẹ máa gba gbogbo èèyàn tó máa ṣiṣẹ́ ń bẹ̀ ni. Ṣé wọn ò ní máa pe àwọn èèyàn tó ń ṣe recruitment yẹn pé this is a letter from Minister bye, Governor bye, pé kán bá wọn gbẹ̀ni ìṣiṣẹ́. If that person tí wọ́n rán sí yín pé kó wá kán gbà síṣẹ́ yẹn tẹ̀yìn ò mọ̀, tó bá jẹ́ mission tán gbé fún ni pé make sure kíní yìí ò survive. Make sure ẹ kówó jẹ bẹ́ẹ̀ bá ṣe lè kówó jẹ kò sí nǹkan kan tó máa ṣe yín. Because all they are set out to do was just to rubbish Baba. So the only mistake Baba made then was accepting to be the head of that whole thing. If only Baba had known and told them, okay, I've given you the idea. Ẹ lọ ṣe, kẹ́ ṣe dáadáa. Tá bá rí pé ẹ ṣe dáadáa, a máa pè yín sákèsí, and Baba walks away. It would have been a great achievement. But ó bí lálẹ́ wù síbi tí wọ́n fẹ́ kó wù sí ni. Baba didn't think about that. Baba went ahead to be the head. Ṣé àwọn ohun tó padà ṣẹlẹ̀ ni pé Traders Bank ran to the ground. People's Bank ni wọ́n pè sá. People's Bank. Okay. So the People's Bank, ó di nǹkan tí wọ́n lè explain kí ló ṣẹlẹ̀. Àwọn èèyàn yáwó, wọ́n ṣe gbogbo ẹ̀, which was idea tí Baba tí wọ́n gbé wá pé a máa yá àwọn èèyàn lówó tí ó jẹ́ pé owó tán máa san lórí ẹ̀ kì í ṣe irú yìí tí báǹkì ń gbà, and then kò ní ní àwọn èèyàn lára. Wọ́n á lè fi ṣokòwò, wọ́n á lè fi dáko, wọ́n á lè fi ṣe lé, wọ́n á lè fi ṣe yẹn, wọ́n á máa san padà díẹ̀díẹ̀. At the end of the day, àwọn èèyàn ń gba owó. That's another thing with our people. Sometimes people will have great ideas and bring it and try to help the poor masses. Ìgbà yẹn lẹ máa rí wọn máa gba owó yẹn, wọ́n á lọ máa ra mọ́tò, wọ́n á lọ máa sòkú, wọn náà wọ́n yẹ́yìn ẹ̀yìn bàbá tó ti kú 1000 years. Àwọn fẹ́ yẹ́yìn ẹ̀ padà. Something that they're supposed to use to better their life and be making payment. Ṣebí nǹkan tó ń ṣe láwọn ìlú tó dàgbàsókè nìyẹn, Ìyálájé, ṣé mo parọ́ ni? They have such programs. Ìgbà tán fún ẹ, wọ́n sọ fún ẹ pé free, a fún ẹ mọ́ ọmú lọ. Even if they have told you pé abùn ẹni o, mọ́ ọmú lọ má san mọ́. Ẹni torí ẹ pé you need to think pé bó lè bí o ṣe nípa àrandíran tèmi náà mọ́. Jẹ́ kí èmi náà lo owó ìdáadáa kí n gbé nǹkan kan kalẹ̀. Aṣáàgbọ́ story gbogbo àwọn adégbọrọ̀ lọ́jà ọba nǹkan. Aṣáàgbọ́ bọ́n ṣe bẹ̀rẹ̀. From card pusher, aláàrù, tó di ẹni tó wá di olókìkí tó dolówó ńláńlá tán wá ń fi ń kọrin pé ẹni tí ò ṣe bí adégbọrọ̀ lọ́jà ọba, ẹni tí ò ṣe bí aláàrù lóyìnbó kò lè ṣe bí adégbọrọ̀ lọ́jà ọba. Did he not make a name for himself? He rose from being a card pusher. So nígbà míì tán bá gbé
irú àwọn nǹkan kéékèèké báyìí lẹ̀ àwa èèyàn náà tán ṣe é fún ẹ jẹ́ ká máa ro orí ká máa ro ọpọlọ pé yàtọ̀ sí pé wọ́n fi ṣe yín láàánú ẹ̀yin náà ṣe ẹni tó mú àìdíà yẹn náà láàánú ẹ má bàṣẹ ọwọ́ ẹ̀ jẹ́ ká má sọ pé ṣe bó sọ pé ó lọ́pọlọ pé kíní máa work kí ló dé tí ò work so now wọ́n truncate gbogbo effort bàbá yẹn at the end of the day ràlẹ̀ràlẹ̀ gbogbo kíní yẹn gan ó kún ara nǹkan tó jẹ́ kí bàbá yẹn tètè lọ because ojú ẹ̀yìn agbáre ó sàn jójú àgbàre lọ náà èèyàn tó ti ń sọ̀rọ̀ tó ń lambast everybody he now became somebody that people are going to be asking pé bolówó wọlé sí. You see the trick right there. Now nígbà tí wọ́n gbé Ọbásanjọ́ síjọba Ọbásanjọ́ call on Baba Bola Ige ẹjọ́ tí bá ṣe àṣìṣe ẹ̀yin èèyàn ẹ rán mi létí o but I know I remember this vividly. The first ministry tán gbé bàbá sí was Ministry of Power and Steel, if I'm not mistaken. Yes, yes. And Baba was supposed to help us resolve iná ìdákúrekú iná tí ò sí yìí iná tó sì di pé dòní iná yẹn ò tí ì tàn tí n bá parọ́ ẹ máa já mi. And Baba being who he is, I'm talking about Baba Bola Ige now. Baba went out. Baba found out what was going on about electricity. Ẹ má jà tanra wa. Baba mọ àṣírí yẹn. Other things náà kún o, but ìyẹn náà wà lára nǹkan tó fi pa bàbá ń bàbá. For those of us that don't know, that was part of the reason why he has to go. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, that was why during the election, kan pariwo Àtíkù fẹ́ ọmọ Yorùbá ẹ ṣe kinní kan. Àtíkù náà mọ̀ ń pa bọ́n ṣe yanjú bàbá oníbàbá. Because ta ló ń jẹ owó jù nínú àìsíná ní Nàìjíríà? Ta ló ń supply mechano generator? Àtíkù. Ta ni vice president nígbà yẹn? Nígbà tó ń pa bàbá Bọ́lá Ìgè. Let's tell ourselves the truth. Àtíkù. Ìgbà yẹn trailer ò tí gbà àárín òun àti bàbá Ọbásanjọ́ kọjá. Now Baba found out what was going on. And knowing Baba for who he is, Baba ò kì í fẹ́ participate nínú nǹkan tó bá jẹ́ failure. Baba fẹ́ wẹ̀ kan yan kankan because wọ́n mọ̀ pé àwọn níbò míì táwọn ń lọ yàtọ̀ sí yẹn. Baba has his own plans. His only intention was pé okay ọmọ Yorùbá ló wà ń bẹ̀ ó dẹ̀ pè mí ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. But he has his own plan. Now, Baba found out what was going on. Probably by the time Baba was presenting stuff, wọ́n rí pé àṣírí fẹ́ máa tú. Wọ́n change ministry Baba. Wọ́n gbé Baba kúrò ńbẹ̀. Wọ́n gbé wọn lọ sí ministry míì láti dàrú mọ́ wọn lójú. Just like bí ọ̀rọ̀ tẹ́ni tó ṣe interview yẹn sọ pé ọ̀gá ọlọ́pàá kan ti ń ṣe investigation lọ, ó ti fẹ́ parí ẹ̀. Ẹ dédé lọ́sàn kan òru kan ní wàá máa lọ ṣe kọ́ọ̀sì. Immediately gbogbo nǹkan tí ò tí yẹ kó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ wọ́n ti ní kó máa lọ wọ́n ti gbé fẹ́lòmíì. So exactly that when Baba found out pé ọ̀rọ̀ náà ṣé o bó ṣe ń lọ rèé a máa yanjú ẹ̀. Ẹ mọ̀ pé kò sí bí Baba ṣe fẹ́ dáṣe. He will report back his findings. He will talk to people pé okay nǹkan tí mo rí ní nǹkan tó ń lọ ní. A máa ní láti béèrè question bí then àwọn nǹkan tá a lè ṣe ní. And they don't want that to happen. Okay ẹja change ministry ẹ̀. Nígbà tí ò bá síbẹ̀ mọ́ tabala ti gbé ẹlòmíì tí ń ṣe lọ́nbi tó ṣe dé kò ní nǹkan kan tó lè ṣe. Wọ́n gbé Baba wọ́n fi jẹ Attorney General if I'm not mistaken. Yes. Now from there, do you think Baba will keep quiet? Baba won't say anything anymore about his findings? No. And as well, Baba was making other moves. Bí ilẹ̀ Yorùbá bó ṣe máa move on because gbogbo ìgbà yẹn Ọbásanjọ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ privatize everything ní àgbè fáwọn aládàáni. And anybody in government would have seen what was going on. They are selling these multi-billion naira companies and assets to themselves at meager sums. Owó kúkúkú, owó dákọ̀mu. Kéèyàn dédé wo Kwara State Tester. Tán fi àìmọye billions of naira tán fi ra machine tán fi dálẹ̀. Ó wá ní ẹ fẹ́ privatize. Wọ́n á wá lọ fọ́ọ̀mù orúkọ kan. Àwọn náà wà lábẹ́ ẹ̀. Wọ́n kàn máa fa àwọn èèyàn kan front ni. Wọ́n á wá ní company yẹn ló win ní bid láti rà á. Wọ́n á wá tà fún wọn bóyá 20 million.
I'm talking about stuff that worth maybe 50 billion. Àwọn aláwọn tà fún company yẹn ní 20 million. Indirectly, wọ́n ti ra nǹkan ọ̀wọ́n, wọ́n rà lọ́pọ̀. Wọ́n wá máa control ẹ̀. Wọ́n á tún máa fi generate revenue. At the same time, owó ìjọba náà tún máa fi service ẹ̀. Kẹ́wọ̀n gbọ́n náà ti tà, ẹni tó rà ló yẹ kó máa mọ bó ṣe máa run ẹ̀. Owó ìlú náà máa because àwọn náà ní now. Àwọn náà ní now. They will still be using the money that was meant to do other things. They will still be spending it on that. And then whatever revenue they generate, ó ń lọ sápò tiwọn, ó ń lọ báǹkì tiwọn. Wọ́n á dẹ̀ fún àwọn tán fi front, wọ́n máa fún wọn bóyá 10%. Gbogbo nǹkan tán bá ti jọ agree, wọ́n máa fún wọn. Àwọn yẹn náà pẹnu mọ́. So Baba didn't want that. Ó kún ara nǹkan tí Baba ń ṣiṣẹ́ lé lórí to expose and to talk about nígbà tí ikú Baba ṣẹlẹ̀. Ìgbà tí ikú Baba ṣẹlẹ̀, if I still remember everything the way tán fi sọ, ó ní iye ọlọ́pàá tó wà nílé pẹ̀lú Baba ń jọ yẹn. Ṣebí nǹkan tó ń sọ ni pé wọ́n ní gbogbo wọn sọ pé directive kan wá látòkè pé kí àwọn lọ jẹun, kí gbogbo àwọn lọ jẹun lẹ́ẹ̀kan náà. Ìyálájé, I'm not a security expert, ẹ já gbà bẹ́ẹ̀. I'm just a layman. I don't know anything. Ẹ já ti gbà pé mi ò kàwé. Ọlọ́dẹ tó ń gbébọn tó lọ ń pẹran nú gbó ni mí. Mo wá láǹfààní, ẹ wá gbéṣẹ́ fún mi pé kí mo bá yín sọ ibì kan. Ẹ wá fún mi láǹfààní tí mo lè kó ọdẹ bíi 5 síbẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ dẹ̀ ń sanwó wọn tí ò dẹ̀ sí wàhálà. Kí ló máa mú mi tí màá dédé sọ fún àwọn ọdẹ 5 yẹn lẹ́ẹ̀kan náà pé kí gbogbo wọn kó ńbẹ̀ kan lọ jẹun? Ṣé ọpọlọ mi ò ní pé débi pé nǹkan tí wọ́n ní kí n máa sọ, èèyàn kan ó tiẹ̀ kéré jù gbọ́dọ̀ wà ńbẹ̀. So why can't they, whoever that was, what is wrong with, okay, ẹ lọ jẹun lẹ́yọ kọ̀ọ̀kan, or ẹ̀yin méjì ẹ lọ. Then the last person, mo fi ń ṣe àpẹẹrẹ èèyàn 5 ni o. So tẹ́yin méjì bá ti lọ, tó di pé ẹ̀yin 4 ti lọ, ó kù èèyàn kan. Ẹ̀yin 4 á wà ńbẹ̀, èèyàn kan á lọ. Which means ìgbà tẹ́yin 2 lọ, èèyàn 3 wà ńbẹ̀. Ìgbà téèyàn kan lọ, ẹ̀yin 4 wà ńbẹ̀. Which makes sense. It's as simple as that. It's not rocket science now, but Nigerian police fẹ́ sọ fún wa pé a directive came from above that all of them should go and eat. And it so happen pé níjọ́ yẹn, and that exact time náà ní incident yẹn wá ṣẹlẹ̀. Ohun tí ò ṣẹlẹ̀ rí ńbẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ yẹn pé ó lè, Yorùbá tán sọ̀rọ̀ tán ní ó lè jà àgbà kó má ṣe lójú fìrí. Ẹ wá já bira wa, ta ló wà lórí ààrẹ? Ọbásanjọ́. Ẹ tẹ̀ já yọ ọ̀rọ̀ pé wọ́n mọra wọn, wọ́n jọ ń dọ̀rẹ́, ẹ já yọ kúrò. Ẹ já gbà pé wọ́n mọra wọn rí, ọ̀tá ni wọ́n, ṣùgbọ́n this is somebody that you are supposed to be the chief security officer of the whole country. And this man happens to be working under you and something happened to him. What did Baba do? Ìgbà tá à ń sọ̀rọ̀ lánàá ńsìn, àwọn míì á máa wò wá ní, wọ́n tún ti ń pariwo bàbá yìí. The last show tí mo ṣe before àná, àwọn kan ní, wọ́n tún ti lọ gbórúkọ bàbá yìí, wọ́n ń pariwo. Ohun tá à ń sọ yé wa. Àmọ́ ohun tá a rí, àdẹ̀mọ́ ohun tá a gbọ́. Ó dẹ̀ bà ní kò ìbàjẹ́. Bàbá yìí sì lè tú gbogbo nǹkan tó bàjẹ́, ó sì lè túṣe. By telling us the truth. Because nínú òótọ́ tí bàbá yìí tí wọ́n máa sọ fún wa, inú ẹ̀ láti mọ àwọn tó yẹ kán lọ gbé ní òkè ọya tán lọ́wọ́ nínú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Possibility wà, Àtíkù, he might be guilty of a lot of offences tó jẹ́ pé at the end of the day ó máa spend the rest of his life in jail. Kò ní sí nínú àwọn tí ó máa yọ wá lẹ́nu mọ́. Likewise, some other people from the north. Lóòótọ́, ilẹ̀ olómìnira Yorùbá là ń wá. But tá a bá ní tanra wa for now, àti ìgbà. Or we still need to ask for àwọn aburú tán ti fi ṣe wá àtàwọn wàhálà tó ṣẹlẹ̀. A nídìí láti béèrè pé tọ̀. A fẹ́ mọ ikú tó pa àwọn ẹni àtòun tó ṣe wọ́n torí ikú wọn rú wa lójú. Ó ṣókùnkùn sí wa. Kẹ́ ẹ fi mọ̀ pé kẹ́ ẹ fi mọ̀ pé ọ̀rọ̀ yẹn kò ń ṣe àwàdà. Ohun tí wọ́n dìídì fẹ́ ṣe fún bàbá Bọ́lá Ìgè ni pé
bọ́n ṣe rọ́bìṣì bàbá Táísó láàrin wọ́n fẹ́ rọ́bìṣì bàbá Bọ́lá Ìgè náà because wọ́n fẹ́ kí bàbá yẹn jẹ́ future Yorùbá because àwọn ló kù tó dà pé ó tún súnmọ́ Awólọ́wọ̀ gan-an nínú gbogbo àwọn tó bá bàbá ṣiṣẹ́ ń gbà yẹn tó dẹ̀ dàbí pé wọ́n mọ inner workings everything tọmọ Yorùbá dẹ̀ sì ń fẹ́ràn tí wọ́n yẹ. So something needs to happen. Tẹ́ bá wá wo talẹ́ni tó ń jà fitafita pé òun nìkan lòun fẹ́ jẹ́ mouthpiece of the Yorùbá people. Ọbásanjọ́ ni now. Wípé nǹkan tóun bá ti sọ ńlẹ̀ Yorùbá ni abẹ́gbé ẹni tí ò gbọ́dọ̀ yẹ̀ wò. So that will tell you the reason why tán bá gbérù nǹkan bẹ́ẹ̀ wá síwájú ẹ̀ pé a lè ṣe nǹkan báyìí fún lágbájá tí ò fi ní yí ẹnu padà tó máa fọwọ́ sí wípé ẹ lọ ṣe tó bá ṣe é ṣe. Adẹ́bò mọ́lẹ̀ ló bá tán. Ebi kò sẹ́ni tó máa ń fi ọ̀bẹ tó sọnù tó máa fi ń bẹ iṣu. Everybody máa ní àwọn ọmọ ibi tó wà náà ni. Òun lọ̀rọ̀ bàbá yẹn. So bàbá dẹ̀ tún ní ó tún ti lọ ń find out àwọn nǹkan tí ò yẹ kó find out. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ bí wọ́n ṣe máa ń pa star àti talent irú àwọn èèyàn yẹn mọ́lẹ̀. Few years back when Babatunde Raji Fashola was the governor of Lagos State, he was doing so well, right? Yes, Ben, sir. On the social media, everybody, at Hausa, at Igbo, at Yoruba, everybody started shouting, this man should be president of Nigeria. Sir. Already penning him down, pé irú àwọn tó yẹ kó máa contest kan jẹ́ president ni. Ẹ bira yín léèrè. Will anybody say that today? Kò sẹ́ni tó máa sọ bẹ́ẹ̀ mọ́. Fashola ti di gbá àdọ̀tí, ó ti di gbàǹtí ẹ̀yọ́. Wọ́n mọ bọ́n ṣe ṣe. What did they do to him? Power ministry tán ti mọ̀ pé kò lójútùú tán ti da gbogbo ẹ̀rú tán ti ṣe yánmọ̀yánmọ́. Ṣé bíbẹ̀ náà kọ́kọ́ gbé lọ? Òun dẹ̀ ni ó ń ṣẹnu, ó láwọn máa ṣe náà, wọ́n máa ṣe gbogbo ẹ̀. And they need him to fail. They need for the people to see pé àná kan ṣẹnu ni kò sí nǹkan tán lè ṣe. Ẹ má lọ fojú sí irú ẹni pé ó ní future pé tó bá jẹ president ìlú yín máa dá. Lónìí ṣé anybody lè náwó pé Raji Fashola could be a good president? No. But at first, when he was still the governor in Lagos State, everybody, Hausa, Igbo, Yoruba, everybody was pointing at him pé this would be a good presidential candidate for any party. Ọba kan ṣe tán kí náà ṣe fún wọn gbé ọkọ̀ ministry ṣe mẹ́ta àbí mẹ́rin wọ́n pè fún. Ó dàyà kọ́ ẹjọ́ so ó rí iná yanjú iná tó láwọn máa yanjú within 6 months. How many years now? Ó ti ṣe gbogbo èyí tí ó ṣe ti kó mẹ́sìn ẹjọ́ ṣé wọ́n yanjú náà. Will somebody now present him tomorrow and expect me pé kémi náà máa sọ pé that's a good candidate ẹ lọ dìbò fún? Wọ́n mọ̀ ìdí tán fi ṣe bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pasta ẹ̀ wọ́n pàràwọ̀ ẹ̀ ni pé don't talk about this guy. He's not going to be the president. He's not going to be the president in this country. Irú tactics yẹn wọ́n lò fún bàbá Sọlárin láti pa àwọn lẹ́nu mọ́ pé you always talk about us in the paper. At the end of the day, ràlẹ̀ràlẹ̀ gbogbo ṣọ́ọ̀kì yẹn pé ṣémi náà ni mo wá di irú èèyàn báyìí tán ń kọ news lójoojúmọ́ tán ń sọ pé owó ṣé èmi náà ni mo wá di ẹni tí wọ́n ń kọ news báyìí tí wọ́n wá ń sọ pé nǹkan tán fi mí ṣe olórí lé lórí ó fail. Ta ni kò ní ní high blood pressure rú ẹ̀? Ta ni stroke tó ti dàgbà tí stroke ò ní mú nítorí irú ẹ̀? Wọ́n ṣe yẹn tán wọ́n fẹ́ ṣe the same thing fún Bọ́lá Ìgè but wọ́n mọ̀ pé ẹni yìí kì í ṣe ẹni tó máa gbà lẹ́rọ̀. At the end of the day, they have to come up with a way pé okay, he has to go. He has to go. Number one, for Obasanjo, Bọ́lá Ìgè is a problem. Bọ́lá Ìgè will be a problem because ẹni tí ó bá tan rẹ̀ ní olóhùn ò mọ̀ pé Obasanjo always wants to be referred to as the father of the Yorubas. The theme of the scene is paternity. Tó fẹ́ kán máa rí òun bíi pé òun gangan ni òun lábẹnu gan tó lè sọ̀rọ̀ ńlẹ̀ Yorùbá. And people are still arguing. There's still argument about his paternity. Pé
ṣé ojúlówó ọmọ Yorùbá ni àbí kì í ṣe ojúlówó ọmọ Yorùbá? We don't know. So gbogbo aburú tó ń ṣe wá, gbogbo ọṣẹ́ tó ń ṣe wá, ẹ wo gbogbo àwọn èèyàn tó wà ń díẹ̀. Look at Kwara State, gbogbo ọṣẹ́ tó ṣe wọ́n bẹ̀, the Saraki dynasty. There is still an argument pé that family is not from Kwara. Yes, the argument is still there. Some will say they are from Shaki. Arara, ó tí o. Yalaje, okay. Yes. No. Àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí constant mamari. Some will say they are from Shaki. Some will say they are from this place. Nothing sọ pé wọ́n ti wá. But one thing is certain. A lot of people believe the man didn't come from Kwara. But òun la bẹnu gan. For many years, òun ló ń pàṣẹ, òun ló ń sọ who will be governor in Kwara. Òun ló ń sọ kí ló máa ṣẹlẹ̀ in Kwara. Ó ṣe tán ó lọ, ọmọ náà tún gbà ó tó di pé wọ́n ṣe ó tó gẹ́ fún. Now, even with the ó tó gẹ́, àwọn tó wà ń bẹ̀ náà ń sin àrójútu nǹkan tó ń ṣe. Which makes me fear now pé ṣé ẹni tán náà lé lọ ṣé kò ní padà wá. Because táwọn èèyàn bá wá wò dáadáa ń sin náà bá ní ẹni tán náà lé lọ gan ó sì pé àwọn ju àwọn tó wà ń bẹ̀ lọ ẹjọ́ ṣé kò lè padà wá. Ó padà wá náà wàhálà tún wá dé. So nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa leléyìí, ikú bàbá Bọ́lá Ìgè is a thing. Ó ní ìyá wa ń kàn. Yes, I know that. Wọ́n sọ pé Mali gangan náà ti wá. Or you see, àwọn kan sọ pé the baba now tó ti dolóògbé pé Ṣakí òun wá sí. A máa sún yín o. Orúkọ ìlú yín ni wọ́n sì ń da ní Kwara pé ibẹ̀ ló ti wá. Á dẹ̀ máa sọ àbí. It is out there now. Tẹ́ bá Google gan, don't be surprised if you find it online. These are things that people talk about. So ẹ lọ wo gbogbo ọṣẹ́ tó ń ṣe ilẹ̀ Yorùbá. Kì í ṣe pé ọmọ Yorùbá ló ń fà á. Àwọn èèyàn wọ̀nyí ni, and most of it ó máa ń gbé intonation religion dání. It has to come along that line ni. Ọjọ́ tá a bá tó rí line yẹn blọ́ọ̀kì tí wọ́n rí lò mọ́, ọjọ́ yẹn ọmọ Yorùbá ẹja àgbà ijó ká gbà lù ká máa yọ̀. Ìdí ni pé ẹ wo inú ọ̀rọ̀ tá à ń sọ lánàá. Kí Ọlọ́run bá wa forí ọ̀pọ̀run kẹ́ bàbá Lárewájú Adépọ̀jù. Àmín. Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Ọ̀rẹ́ ni wọ́n o. Ẹ gbọ́ tó ní kò sí ẹni tó close mọ́ tó òun. Ẹ wo iye ọdún tí bàbá yẹn náà fi báyàn jà, another akéwì tó ń pè ní bàbá Ọlátúbọ̀sún. Wọ́n láwọn bá bàbá yẹn jà for 45 years títorí Lárewájú Adépọ̀jù. Wọ́n ní tán bá dẹ̀ bí àwọn wípé kí ló dé tó ń bá ẹni jà, wọ́n láwọn ò lè sọ nǹkan tó ṣe fáwọn. But the only thing táwọn mọ̀ ni pé Lárewájú Adépọ̀jù ló rojọ́ ẹ̀ fáwọn. Tó dẹ̀ ní káwọn máa ní nǹkan kan bá ṣe. Ẹni tán láwọn wá ń bá jà yìí, wọ́n ní every time tó bá ti ráwọn, ó náà sáwọn, a máa kí àwọn ká lágbájá, ó dẹ̀ ṣe kíní kan, ó dẹ̀ ṣe to the extent tán nígbà tó yá ó sọ pé lọ kó àwọn rẹ́kọ̀dù ẹ̀ tó ṣe wá jẹ́ ń bẹ̀ tà ń bẹ̀. Ó sì bá wọn tà. Meanwhile, ẹni tán ń gbèjà ẹ̀ jà, wọ́n ní kò bá wọn ta one single record. Wọ́n dẹ̀ ti torí ẹ̀ náà ṣe kíni, wọ́n torí ẹ̀ jáwọ́. Kí ló dé tí mo lọ bí ọ̀rọ̀ yẹn? Ìdí tí mo fi lọ bẹ̀ lélẹ́yìí. Ìgbà kan bàbá Lárewájú Adépọ̀jù wọ́n kéwì, wọ́n fi bú Aláàfin Ọ̀yọ́. Wọ́n fi bú Aláàfin Ọ̀yọ́. Ó ní bàbá yẹn ń sọ tó ní àwọn làwọn ní láti lọ bẹ̀bẹ̀, otherwise wọ́n ti fẹ́ kórìíra gbogbo akéwì pé wọ́n ti fẹ́ gbọ́ kán mọ́ kéwì mọ́ because of that incident. Kí ló dé fàámà? All because okay, bàbá Lárewájú Adépọ̀jù ẹ ti ṣe Christian rí. You are no longer a Christian, you are now a Muslim. Okay, wọ́n náwọn eléégún sọ pé wọ́n fẹ́ ṣe eégún, wọ́n dájọ́. Just like bí nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara ní last year pẹ̀lú Talọ́lọ́hun. Ó ti ṣẹlẹ̀ rí irú ẹ̀ lọ̀rọ̀ yẹn. Wọ́n náwọn eléégún ti dájọ́, wọ́n náwọn ẹlẹ́sìn Mùsùlùmí láwọn fẹ́ ṣe nǹkan. Aláàfin Ọ̀yọ́ ó pàṣẹ pé káwọn eléégún kan change date, ṣẹ́gẹ̀t.
bẹ́ẹ̀ni sir. Ṣé mọ̀ pé bàbá náà he identify as a Muslim. So wọ́n change the date which automatically gan inú á máa bẹ àwọn eléégún pé torí bàbá yẹn ti jẹ́ mùsùlùmí ló ṣe bẹ́ẹ̀. But ṣé kò wá yẹ kí yẹn ti tẹ́ wọn lọ́rùn? Wọ́n ló tún dé lẹ́ẹ̀kejì ìjọ tán fún wọn yẹn wọ́n láwọn mùsùlùmí yẹn tún dé pé àwọn fẹ́ ṣe nǹkan jọ yẹn gangan just like what they were trying to do in Ìlọrin last year pẹ̀lú ta lọ́lọ́run àti àwọn oníṣẹ̀ṣe. Exactly what happened. Wọ́n ní bàbá yẹn ó tún sọ fún àwọn eléégún yẹn pé ẹ̀sùn tiyín dórí ẹlẹ́ẹ̀kẹta wọn ò wá gbà fún wọn. Ìyẹn ló prompt ewì tí bàbá Láréwájú Adépọ̀jù lọ ń ké tó wá ń bú Aláàfin ṣẹ́ríṣẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí nìyẹn? So ọjọ́ tá a bá tó understand pé religion is religion, Yorùbá are Yorùbás, ká separate méjèèjì kó nu ara wọn pé ilẹ̀ Yorùbá náà ń pe bí kì í ṣe Mẹ́kà, ilẹ̀ Yorùbá náà ń pe bí kò kí ń ṣe Jerusalem. You are not going to force anything on anybody. Ìjọ yẹn àlàáfíà àti sùúrù á bẹ̀rẹ̀ sí jọba. Ìjọ tí everybody bá tó rí wípé don't because àwọn kan fẹ́ gbowó fún ẹ pé kó lọ máa dàlú ẹrú kànga òṣìwò náà ń gbẹ́ kiri kán máa gbẹ́ sílùú tiwọn. Dandan kọ́ ni kán wá gbẹ́ kànga sílùú wa. Ta ló sọ pé omi òun gbẹ́ kànga ń gbẹ̀hún tí ò lè gbẹ́ kànga fún rẹ̀? Alápá má ṣiṣẹ́ gbogbo. Wọ́n wá ní wọ́n fi ń ṣe ìtọrẹ àánú fáwọn òbí wọn tó ti kú wọ́n ń gbẹ́ kànga kiri. Ẹ̀ ń dọ́gbọ́n gbowó ọwọ́ abẹ́nú àbẹ̀tẹ́lẹ̀ láti máa dalẹ̀ Yorùbá rú ni. And it needs to stop. Bàbá yìí nísìn wọ́n pa bàbá oníbàbá. Ẹ wo gbogbo bọ́n ṣe investigation tó ń ṣe gbogbo ẹ̀ ká tó mọ nǹkan tó ń ṣe wọ́n sọ di political stuff. Wọ́n lọ fi ń jàjà òṣèlú. Wọ́n lọ fi ń arrest political opponent pé àwọn ẹni tó pánì ẹ̀ tó rẹ́ni sọ̀rọ̀ sí. Yes, ó possible. But gbogbo nǹkan tẹ́ ẹ kó kalẹ̀ gbogbo nǹkan tẹ́ ẹ sọ at the end of the day. A rí evidence. Ṣé bẹ́ẹ̀ tán sọ pé òun ló pa ń gbà yẹn tán ṣe? Wọ́n máa ti ẹni yẹn mọ́lé nínú ẹ̀wọ̀n ẹni yẹn máa ń win election. Ṣé nílùú tó ti dàgbà sókè torí wọ́n pé tán ní lárí ṣérú ẹ̀ máa ń ṣẹlẹ̀ mà? Rárá sá o. Ẹ tó wà lẹ́wọ̀n ń win election. Ibẹ̀ lẹ ti máa mọ̀ yín pé wọ́n fi wá ṣeré ọmọdé ni now. They are only messing with our brain. Pé ẹ ṣá òun náà ní òun win ẹ̀ tó bá ti win. Ebi tó bá win tán bá sọ ẹ̀yìn wọn á tó ló ti ní immunity. If wọ́n lè sọ fún yín pé kéèsì ò lè continue until tó bá kúrò lórí ipò. Tí ò bá wá kúrò lórí ipò mọ́ láéláé ńkọ́, wọ́n á ló ní immunity. Immunity táwọn máa ń pariwo yẹn ṣe bí wọ́n sọ pé adapt nǹkan àwọn òyìnbó ni. Ṣé bọ́n ṣe ń lo immunity yẹn nílùú òyìnbó nìyẹn? That is not the way. Even ẹni tó bá wà nínú ìjọba tó bá ṣe àṣemáṣe kò ní dúró de pé kán ṣẹ̀ṣẹ̀ máa pariwo pé kò ń bẹ̀. Òun fúnra ẹ̀ ló máa jáde tó máa sọ̀rọ̀ tó máa kọ̀wé tó máa fi pòlẹ̀. Honorably agbálẹ̀ ẹ̀ lọ. Then ṣe wá rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tí wọ́n mọ̀ dé ọ̀rọ̀ yìí kán mọ̀ ti fún tẹ̀dọ̀ ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ máa rí nínú àwọn tán wà nínú àwọn tán jọ ń kóra wọn tira tán jọ ń ṣèjọba. They cannot leave themselves. Because ọjọ́ tí wàhálà bá dé tí kan bá fi pé wọ́n tún yàn oúnjẹ nínú wọn á tún pẹrẹpẹ ọ̀rọ̀ á tún tú àṣírí. Irú ẹ̀ lẹ́rí tó ṣẹlẹ̀ ń Kogi ńgbà yẹn láàrin wúmà yẹn Àpótí àti Yàyà Bello. Kẹ́ mọ̀ pé arákùnrin tí wọ́n ní Yàyà Bello lọ yọ kúrò ní ọgbà ẹ̀wọ̀n tó ń ránṣẹ́ kiri kó máa lọ bá àwọn àtáàkì gbogbo àwọn political opponent. Jẹ́wọ̀n pé obìnrin yẹn mọ̀ tẹ́lẹ̀ kò sọ síta until ìgbà tí tírélà gbáàrin òun àti Yàyà Bello kọjá. Yàyà Bello wá fẹ́ pín ní gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀ ní Kogi mọ́ òun lọ́wọ́ pé òun ló wà ń díẹ̀ ló jẹ́ kóun jáde tó wá jẹ́wọ́ pé irọ́ ló ń pa o kódà mo lè sọ fún yín ẹni báyìí tí wọ́n lọ gbé jáde nínú prison ní Kuje prison. It's a lot of things but àwọn èèyàn kì í pay attention sí àwọn news àti àwọn nǹkan míì. Ìgbà míì gan we don't need any soothsayer àbí prophet to come and tell us. Just watch what is going on the news. Go online, Google some things, and then start linking stuff together. You will understand a lot of things. Need láti wọn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Kuje prison. Okay, tí Yàyà Bello bá ní àṣẹ, he's just a governor in Kogi State ma.
So if he can go to Abuja and get somebody out of Kuje prison, Cheripe Walawa, alo fún láṣẹ. And Yaya Bello always say, nígbà yẹn pé ọmọ Buhari lòun. You see? Ibi tá ti ń bọ̀ nìyẹn. Ó wá lọ gbé èèyàn tó yẹ kó wà lẹ́wọ̀n. Ó ní crime tẹ́nìyẹn ṣe tán fi sẹ́wọ̀n ó gbé jáde. In order for them not to know pé ó ti gbé jáde, the guy was living in the Kogi State Government House, according to Akpoti. Inú government house. Mo lè relate ẹ̀ mọ́ incident Kwara, Ọ̀fà robbery. Ìgbà tí wọ́n mú àwọn guys yẹn, tí wọ́n wá mọ́tò tán fi ṣọṣẹ́, ibo náà ti lọ rí inú government house, Kwara State. Àwọn tó mọ ẹni yẹn, tó mọ mọ́tò yẹn náà ni a máa ń rẹ́ni lẹ́yìn gọ́fúnà, ara àwọn tó ń ṣiṣẹ́ fún gọ́fúnà ni. Ara mọ́tò tí gọ́fúnà bùn jọ́ kìíní àná tán náà bùn nìyẹn. You see? Ìgbà tán dẹ̀ ń bí òun náà kí ló sọ? Ìbọn tán lọ fi ṣọṣẹ́. Ó ní ìbọn tí wọ́n kó fáwọn táwọn fi máa ń bá wọn ṣiṣẹ́ ńgbà election ni. These are the things. These people can do and undo. Ẹ rántí pé gbogbo ìgbà yẹn náà ni kéèsì àwọn Sergeant Rogers nǹkan kan ń lọ. This could even be done. Ó lè jáwọn Sergeant Rogers gan-an tó lọ ṣiṣẹ́ ìgánsìn tá a kàn ń pariwo. Pé okay, àníṣẹ́ tá a máa gbé fún yín, tẹ́ bá ti ṣe a máa fi yín lẹ̀. Because those are experts. Ìgbà tí wọ́n pa ìyàwó MKO ń gbà yẹn táwọn èèyàn sọ pé àwọn báyìí ló pa, ṣèbọn ní rọ́là ń pa ni. But ìgbà tí Sergeant Rogers dé court tó ń rojọ́, ṣé kò sọ pé àwọn làwọn pa ni? Ó sọ pé àwọn làwọn pa náà, ó dẹ̀ sọ bọ́n ṣe ṣiṣẹ́ yẹn. But before Rogers came out and confessed with his own mouth, when some of us were saying it pé a ti gbọ́ from somewhere pé àwọn tán pa ìyá yẹn ni, what were they telling us pé irọ́ là ń pa pé kò tiẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀ yẹn tó jọ mọ́ bẹ́ẹ̀ yẹn tó exist. But Sergeant Rogers later came out in court and told kí lorúkọ bàbá yẹn Òkúta panel wípé òun lòun lead the squad táwọn pa ìyá yẹn. Ó dẹ̀ sọ báwọn ṣe get information. So eléyìí tán lọ ṣe fún bàbá yìí náà, àwọn èèyàn kan ló fún wọn ní information. Àwọn èèyàn kan dẹ̀ ló ṣe gbogbo setup yẹn wípé okay, the same incident tá à ń sọ yẹn yàtọ̀ sí pé Yaya Bello ó lọ yọ̀yàn jáde nínú cell. Ẹ wo bọ́n ṣe orchestrate ìgbà tán máa lọ kó gbogbo àwọn Boko Haram tí wọ́n tì sínú Kuje prison l'Abuja yẹn jáde. Ṣé rántí pé wọ́n sọ pé àwọn ọlọ́pàá kan máa ń wà lérí àyàn àtàwọn sójà tán ń sọ gbogbo ọ̀nà tó wọbẹ̀ yẹn tán sọ pé jọ́ yẹn náà bọ́n ṣe pè wọ́n kúrò nìyẹn pé kán kúrò ńbẹ̀. Bọ́n ṣe pè wọ́n kúrò lálẹ́ ẹjọ́ yẹn náà nìyẹn pé kán kúrò ńbẹ̀. And before you know it, news ni wọ́n ń gbọ́ pé wọ́n ti attack prison, wọ́n ti pa gbogbo àwọn tó wà ńbẹ̀, wọ́n ti ṣí prison lẹ̀, àwọn èèyàn ti sá lọ. Ṣẹ̀dùgbò similar. Similar. So who is this invisible person making all these calls, telling people to leave their duty post? Tí wọ́n lè sọ fún wa látijọ́ yìí. Ta ni invisible person yẹn? Up till now, wọ́n dárúkọ ta lẹni tó give command yìí pé kán kó àwọn èèyàn yẹn pé kán kúrò lọ́nà, kán kúrò mi. Then ẹ jọ̀ọ́ mà, èmi as a security operative now, èmi ni ọ̀gá squad yìí, wọ́n dẹ̀ sọ fún mi pé ó wà important kí n máa sọ ibi every night. Mo dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Then all of a sudden somebody calls me and say pé ká kúrò ńbẹ̀. Torí mi bá pé tí bá mọṣẹ́ mi ń ṣe, ṣó yẹ kí n kúrò? Even tí n bá kúrò gẹ́gẹ́ bí ẹni tó mọṣẹ́, ṣé kò yẹ kí n tọpinpin pé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ni wọ́n fẹ́ ṣe? But they will still tell us pé wọ́n lè ṣe nǹkan kan fún àwọn people yẹn. Nílùú tó ti dàgbàsókè, all of them should be in jail. All of them. Gbogbo àwọn tó yẹ kán wà ńbẹ̀ yẹn tó fi dórí ọ̀gá wọn pátápátá. All of them should be in jail and be questioned separately pé okay, nínú training tí wọ́n ní, ṣé nǹkan tó ṣe yẹn ṣó right? Ibi tá ti máa rí answer sí gbogbo question tá ń béèrè nìyẹn. But the moment they are letting each and every one of them walk away, we will never get answers. Ó dijọ́ tí wọ́n bá tó mú, even kó jẹ́ the least of them ni wọ́n mú mà, tó take it serious. Ó máa sọ ẹni tó sọ fóun pé kó ń kúrò ńbẹ̀. Wọ́n á tún lọ gbé ẹnìyẹn náà. Okay, nǹkan tó sọ fẹ́ ni kó ṣe. Ta ló sọ fún ẹ pé kẹ́ ẹ ṣe? Torí the order was for you to stay there. Òun náà tún sọ ńgbà tọ́wọ́ bá bà tí àbá bà dáadáa.
then pé Nigerian police wọn wà capable ẹja gbàgbé ẹ̀ wọ́n wà capable wọ́n lè ṣiṣẹ́ wọn tán bá fẹ́ ṣe but ìjẹkújẹ àti ká máa sọ fún yàn pé do you want to go far on this job then you do what I tell you to do and keep your mouth quiet. Ọjọ́ tí gbogbo yẹn bá tó parẹ́ kúrò nínú iṣẹ́ yẹn pé okay do the job the way you are meant to do it and then you will go places. Pé we will promote you based on merit. Ní promote based on pé o jẹ́ boy ọ̀gá, you are just doing what they sent you to do. Which was what happened when they kill Baba Bola Ige. Wọ́n ṣe boy ni. Tí ò bá jẹ́ pé wọ́n ṣe boy, yes ma, even if I will go ma, ṣé ẹ lérò pé màá wọlé màá lọ sọ fún bàbá pé wọ́n mà ní kí gbogbo wa lọ jẹun. Bàbá, ṣé máa pè èèyàn káwọn èèyàn wá wà nílé pẹ̀lú yín? Àbí kí lẹ́ni mo sọ ma? Oh yes, bẹ́ẹ̀ ni sir, gẹ́gẹ́ bí ẹni tó lọ́pọlọ nǹkan tó ṣe. Bí ẹni tó lọ́pọlọ tó mọṣẹ́. Even if at the end of the day Baba survives it, some people come around. Bàbá máa mọ bó ṣe máa padà compensate ẹ later fún pojó lóòótọ́. Bàbá máa mọ bó ṣe máa padà ṣe. Even if he's not going to tell them pé wọ́n ló sọ fóun. Bàbá máa mọ bó ṣe máa ṣe. But they left because they were part of it. Yep. Part of it làwọn náà. That's why sometimes I don't blame any police officer or military officer, but I look at them as rogues. I look at all of them as rogues because rí wọn bí ẹni tó jẹ́ pé kò ní bẹ̀rù Ọlọ́run mọ́, kò dẹ̀ ní ẹ̀mí ìfọmọnìyàn ṣe, wọn ní mọ́, àpòrònú wọn ó ti fàya. Otherwise, you are in the same problem, the other people are in the same problem. What you níṣẹ́, then you see somebody riding in a commercial vehicle, tó tiẹ̀ mọ̀ bóyá wọ́n níṣẹ́ bóyá wọ́n níṣẹ́, you are asking them to give you money. While you have a job, you are getting paid. Now they might be paying you peanuts. That's your problem. Because ìwọ ló yẹ kó fight fún right yẹ. Which is what we are talking about, which is what we are fighting for. Pé kí ló dé tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin gbogbo wọn mọ̀ ní ẹ wá ra ọkọ̀ bulletproof fún wa. Ta ló yẹ kó máa wá ọkọ̀ bulletproof kiri kó máa dáàbò bo aráàlú? Ọlọ́pàá àti sójà, àwọn ló yẹ kán máa ra irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún. Wípé òkè àwọn yìí ni ó máa dáàbò bo. So owó tó yẹ kán ná sí ọ̀pọ̀ èèyàn láti dáàbò bo gbogbo aráàlú, few people, èèyàn tí ò wọ 2000, wọ́n ń pín mọ́ra wọn lọ́wọ́, wọ́n fi ń ṣàfẹ́ ayé, and they are shouting pé insecurity wà ń lù. What are they doing to curb it? Nothing. Because one lè jáde kan wá sọ fún wa pé they are doing anything, and then you see the military officers too, they are sitting there. None of them could talk because Ọbásanjọ́ ti dismantle gbogbo ẹ̀, àti Ọbásanjọ́ àti Babangida wọ́n ti jókòó, wọ́n ti bà military Nigeria jẹ́. Ẹ jẹ́ àgbàgbé gbogbo rọ́tọ́ ń pa fún wa pé Nigeria has the best military in Africa. Àwọn bàbá wọ̀nyí wọ́n ti bà gbogbo kíní ẹ̀ jẹ́. The moment tí wọ́n ti gbé aṣọ alágbádá wọ̀, wọ́n ti bà Nigerian military jẹ́, kó má lè lágbára láti wá gba ìjọba lọ́wọ́ wọn, kó dẹ̀ má lè lágbára láti question wọn. They've messed up the Nigerian military. So àwọn Yorùbá ní èèyàn ń jẹ àgbọ̀nrín èsín lọ́bẹ̀. Àgbọ̀nrín èsín là ń jẹ lọ́bẹ̀ tá a bá ń sọ pé Nigeria has the best military. Yes, we used to have the best military. When we went to Sierra Leone, ECOMOG, gbogbo àgbáyé ló mọ̀ pé military Nigeria ò ṣe mess with. But as soon as tí àwọn bàbá Ọbásanjọ́ gbogbo wọn Babangida, they started thinking about a máa wọṣọ alágbádá, a máa ṣòṣèlú, they mess up the military. That was why that retired officer was crying on a live broadcast that look at what is happening. Ìpè ṣé Nigeria lélẹ́yìí? Is this the Nigerian military táwọn ti serve, táwọn filẹ̀? Hold on, sir. Hold on. Ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀ tán, sir. Hold on. No, ẹ gbé wọn wọlé, ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan tó fẹ́ sọ. Okay, ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ kálẹ́ sà. Ẹ bá mi kí dádì wa tó wọ́n kú ètò gan. Wọ́n kí yín sá, Dr. Michaela. Ọlọ́run dẹ̀ ní bá làákàwé jẹ́. Àmín Jésù, àmín.
mo rí pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn ọ̀rọ̀ gidi ló sọ wọ́n sọ ní sọ ibi táwọn wà ní àbí because ibi táwọn wà ìyẹn nílùú ìbú tán wà ó yàtọ̀ sí ọ̀dọ̀ wa ṣe ọ̀pọ̀dọ̀ wa kò síjọba ọmọ èèyàn dàbí ajá ní Nàìjíríà ayé kò fẹ́ lè ní ajá gbọ́n tó dàgbò níyì díẹ̀ kò ajá wọ́n sì máa pọ́n lédè tó bá lọ rà lọ́jà bọ́tọ̀ ọmọ èèyàn ti wá di 10 naira 10 kọ́bọ̀ ní Nàìjíríà ṣe get so a lè expect pé ká rí positive answer ń gbìyànjú madam ìlú sẹ pé gọ́ọ̀mẹ̀ntì ìlú kò mọ police tán ní ìlú tó ọmọ tó jọ ọmọ Nàìjíríà tó ọmọ tí ò ṣọmọ Nàìjíríà ìlú tó ní ID kí la expect so wọ́n tó dẹ̀ pa bàbá wa fún future program ẹ̀ náà pa fún bìkan wọ́n pé òun náà ló máa padà jẹ́ òótọ́ ìlú yẹn bí ọba nìṣẹ́ máa padà wá a lè sọ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa sọ bóyá nílò ọ̀la lọ tó náà kò fẹ́ tó bọ̀ ó máa padà wá so ìlú yẹn ò ṣe ìlú kò ń ṣèlú ìlú jẹ́ pé ọmọ Mali wa ó ṣe police Nàìjíríà ọmọ Nìjẹ̀ wa ó ṣe police ìṣèlú wa nìyẹn mo lọ sí Nàìjíríà nígbà kan kí ni INA àbí kí wọ́n pa rubbish náà ṣe mo lọ ṣe mo wá bèrè lọ́gbẹ̀ẹ́ tó ṣe mo ní kí dẹ́ ṣe yìí ó kàn bẹ́ẹ̀ orúkọ mi mo dẹ̀ sọ òbí àdírẹ́sì tán ó tẹ̀ béèrè ID bóyá nǹkan tí mo sọ bá rọ ní àbí òótọ́ ni mo ṣe omi pé tí ọmọ Nìjẹ̀ bá wá sí tó bá sọ ID ẹ̀ tàbí tó sọ orúkọ ẹ̀ tó sọ gbogbo tó wá sí ó ní sísọ àbáwọn ṣe ń ṣe nìyẹn wọ́n ní kí wọ́n ní mí nì pé ẹ̀ ń ṣe INA orúkọ ẹ̀ ń ṣe nìyẹn ó ní ẹ̀ bá ti wá láwọn bá ti béèrè wọ́n yóò tẹ̀ béèrè pé kí n tẹ̀ proof orúkọ mi ó ní ẹ̀ báwọn ṣe ń pa wọn ń béèrè ID kankan ọba driving license lẹ́ni o àbí passport o àbí kíní kan àwọn ẹ̀ sísọ àbáwọn ṣe ń ṣe nìyẹn so iná ìwé orúkọ ẹ̀ ṣe ìlú nìyẹn ṣé ìlú nìyẹn so kò ń ṣe ìlú àdúrà táwọn máa gbà ní pé kọ́ lọ́ọ́ fún wa ṣe ẹ kò ní tó wọ́n pa yìí kò lè sẹ́ tó jáde kò sẹ́ tó sọ̀rọ̀ kò sọ́ba kò sí jóyè tó sọ̀rọ̀ kò sí pásítọ̀ kò sí wòlíì kò sí àfáà kò sí kankan wọ́n lè kú bẹ́ẹ̀ ṣé ìlú nìyẹn Bọ́lá Ìgè kú kò lè sí òṣèlè ó kú kò lè sí kan tó ṣẹgbẹ́ Chief Justice more or less like a president of a country more or less like the president of a country amòfin ní aṣòfin nìna ó dẹ̀ kú bí ẹ̀fọn gan àtẹ̀sí máa ń gbà mí àmà lé ẹ̀fọn káàkiri ẹ̀wọ́n àwọn ẹ̀fọn káàkiri nínú ilé fún níyì ọ̀tún àwọn ọmọ pa ń báyìí sọmọ ìbá sọ̀rọ̀ wọ́n dẹ̀ ti pa àwọn èèyàn wa bẹ́ẹ̀ wọ́n pa eléré wọ́n pa olórí wọ́n pa tó ń wa plane wọ́n pa ẹ̀ tó ń jọlọ́pàá wọ́n pa sójà ẹ máa ní ẹ fi lọ́rọ̀ lọ́wọ́ ọlọ́run lè fi lé lọ́wọ́ àwọn àṣàkáṣà fi lọ́rùn lọ́wọ́ Jésù máa sọ̀kalẹ̀ lásàlẹ̀ àwọn àní òkè ẹ̀yìn tẹ̀ pa àwọn Yorùbá yàrá máa pa ẹ́ rọ́bìṣì àwọn tó pa Ìbàdàn sí ìta ló fẹ́ sọ̀kalẹ̀ fún àwọn àpárò òsì ẹ máa ní ẹ fi lọ́lọ́ ẹ máa ka sáà nǹkan nínú báyìí wọn máa ka Kùrán kan àwọn àṣà pálapàla ẹ lọ pa ọmọ Amẹ́ríkà kẹ máa sọ fún Amẹ́ríkà pé fẹ́ ka sáà fún máa pa ẹ́ dànù kẹ lọ pa ọmọ England kẹ wá lè fẹ́ ka sáà nǹkan fún ọmọ England pé wọ́n pa ọmọ England pé ẹ jẹ́ ká pẹ́ sí ìwé Genesis kìíní kan àbí Exodus kìíní kan wọ́n á pa everybody wọ́n iná ìwú láìfọ àná àwa wúlò àní value kankan mọ́ àwọn ọmọ èyí tó gbó bọ́ sí kọ́tà bọ́ sí abẹ́ tírélà bọ́ sí anywhere àwa àgùntẹ̀ wá sí àwọn àdá ìgbà ẹ̀bọ̀ mo ṣe máa bára ìwé Yorùbá mo tún question ni pé spam wà very sorry láti language ìjọ spam ló produce àwọn Yorùbá gbọ̀n fúnra wa ẹgbẹ́ láti wá ẹgbẹ́ láti generate wa àwọn olú ojú àánú ò nìyẹn ẹ lọ pa Fúlàní abáyé sọ fún pé ẹ fi lọ́rọ̀ lọ́wọ́ Fúlàní apá ẹ̀bọ̀dì padà. a ní láti wake up because ó ń lọ díẹ̀ méjì mẹ́ta mẹ́rin márùn mẹ́fà mẹ́wàá tọpa èèyàn ní dúwọ̀n náà this was not animal ṣé bí ọmọ ìlú ọlọ́pàá ńlẹ̀ ìlú wa tí Amẹ́ríkà wa gbé tó gbé lọ sílùú wọn láti fi tẹ the value ọmọ ènìyàn ní. Yes.
ṣé bàbá tó pa wá jẹ́ ọmọ New York ni àbójọ́ ọmọ Manhattan àbójọ́ ọmọ Miami ọmọ ilẹ̀ Yorùbá nìyà ọdún pàtẹ́yìn àwọn value àwọn value ẹ̀jú ẹ̀yìn lọ wọ́n máa ní àwọn retí pé kí Amẹ́ríkà kan bá yọjú ilẹ̀ Yorùbá kó apínlẹ̀ Yorùbá àwọn alámà dìde Amẹ́ríkà kan lè dìde kí ló ka Amẹ́ríkà mọ kìlómítà Amẹ́ríkà sí Nàìjíríà àwọn tó wà nínú òkúta wọn máa kó lóòótọ́ wọn ní direct flight 6 hours ni tẹ̀ kọ́ mọ Europe kan máa wọ pé wọ́n máa nílùú kan nílẹ̀ Yorùbá wọn bọ́ǹpù wọn bẹ̀ ìyẹn ló wọ́n á rùn pẹ̀ lọ́sọ̀ Amẹ́ríkà tó fẹ́ help wa nà kò dẹ̀ sí Jesus kankan tó fẹ́ sọ̀kalẹ̀ má jà máa tara wa mi ò nígbàgbọ́ nínú ẹ̀ mo sorry to say mi ò nígbàgbọ́ nínú ẹ̀ wọ́n ní Muslim wọ́n ní kan náà gbọ́dọ̀ yẹ ṣe ẹ̀tọ́ òfin wọ́n fi ń ṣèlú òfin ní ènìyàn fúnra rẹ̀ ọmọ ènìyàn fúnra rẹ̀ ni wọ́n pè ní òfin ọmọ ènìyàn ni wọ́n pè ní òfin do the right thing do the meaningful things kìí iná ò sí nílùú for many years kò sẹ́ni tó sọ̀rọ̀ omi ò sí ìlú kò sẹ́ni tó sọ̀rọ̀ kò sọ sí ìlú kò sẹ́ni tó sọ̀rọ̀ school wa kò sẹ́ni tó sọ̀rọ̀ owó dẹ̀ ń lo owó dẹ̀ ń bàjẹ́ nobody talks ẹ wá máa lọ church ẹ máa lọ sí mosque kí wọ́n láǹfààní nǹkan tẹ́ lọ síbẹ̀ ṣé ẹ lọ fẹ́ gbà wá lánàá ẹ wọ́n náà táwọn jẹ́ sí Nàìjíríà kò fẹ́ni tó affect àtẹni tó wà ń lé àtẹni tó wà ń lu yẹn àkàtàkà kan wọ́n á máa sọ̀rọ̀ kò sí action no báwọn oníjẹ́ bá dákẹ́ ní ibi tó máa wà kán wọ́n á dúkú dànù tán wọ́n dìde wọ́n jà fún right wọn kò lè ní kó wọ́n gbádùn ara wọn náà bó tẹ̀ pé ó sì máa tí kún tẹ̀ wọ́n sì máa gbádùn ó sì wà nìyẹn bọ̀tà wa ẹ̀rọ Áfíríkà tó máa bẹ̀bẹ̀ lọ màálù lọ́wọ́ Fúlàní máa pamọ́ sọ́ọ̀nà wọ́n sì ní tìbàdàn kékeré ní mí sì ń bọ̀ mo ti gbé àwọn ẹlẹ́fà mú mọ nǹkan tó ń pè ní Fúlàní náà ẹ̀yin náà wo àwọn olùdífẹ́ àti pọ̀ kí ní kọ̀nà pé wọ́n lé wọn dànù wọn jẹ́ kán lẹ́nu ọ̀rùn bẹ́ẹ̀ èyí tó wà tó tún jẹ́ ti president Mali sí ọmọ Fúlàní ni wọ́n ti pé tó bá kó ẹ̀ kò sí Fúlàní tó máa jẹ́ president mọ́ lu wọn that's the way they are pé ó dẹ̀ ń gbà wọ́n bá a sọ̀rọ̀ kò sí lọ́rọ̀ bàbá Bọ́láìgè kò sí kàtà lè ṣe lórí ẹ̀ ó ti lọ ẹ̀wù tí bàbá Sódègbò wọ́n lè pa àwọn Yorùbá bẹ́ẹ̀ kò sí ẹ̀ tó sọ̀rọ̀ alẹ́ lá ní gọ́fúnà tó jọ́ ọmọ Yorùbá ṣé gbà kan lọ́nà jà kan tí àwọn bá jà kan bá láyé Buhari gbà ẹ̀ wọ́n jà kan bá dàn pẹ̀lú àwọn Fúlàní wọ́n ní Buhari gbé àwọn ìdìde láti ìlú wọn wá síbàdàn pé gbọ́ kí ló ṣẹlẹ̀ pẹ̀tọ́ lọ́wọ́ kò sẹ́ni tó sọ̀rọ̀ ọba ló sọ̀rọ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá ọba ẹ̀ kò sọ̀rọ̀ àwọn other governors tó jẹ́ governors ilẹ̀ Yorùbá kò sẹ́ni kankan tó condemn lọ tó sọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ governors ṣèjì ẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀ ó tún parọ́ fúgbà tó máa kí náà máa jọ tó bọ́ǹbù báyìí dágbé báyìí lọ́wọ́ tó gbòòlù ti parẹ́ tán lọ́wọ́ àwọn tó ṣe máa mọ́ ṣe lókè bọ́ǹbù yẹn wọ́n bọ́ǹbù lórí náà kò sí nǹkan tó jẹ́ máìnì fún ìjẹ́ máìnì wọ́n bọ́ǹbù Ìbàdàn nínú àwọn. ẹ jẹ́ ká dìde ká wíkọ̀ ká ṣe nǹkan tá a máa ṣe àtàrà ìta ìbíkọ́ tá a bá lọ ẹgbàgbé ń pa ẹ̀ lẹ́yìn bá máa parẹ́ ni ó sì bá agbára tèmi ò pọ̀ tí nǹkan tó tán àtúntì wà ńlẹ̀ ní kíndẹ̀ ẹ̀ ṣe ni plan tó ti wà lẹ́ẹ̀ ti pẹ́ ni kò ń ṣe nǹkan pé bóyá ànáṣẹ́ ìbẹ̀rẹ̀ ó ti wà tí kò lọ́ra sílẹ̀ díẹ̀ ẹ̀wọ̀n nígbà tó wá ní wọ́n máa gbalẹ̀ Yorùbá gbogbo wa yóò àkàn bí bóyá àwọn kan máa jọ wọn náà Yorùbá yá èkó ló lè inú wọ́n rí ìdí bó ṣe rí ìdí wa náà ọmọ wọn sákò lé bó ṣe rí ìdí wa lé náà ọmọ akọ́n làánú sákò lé ṣe bí ìta làánú wáyé ẹ̀mọ ìyàtọ̀ tó wà lọ́nà wáyé sọ̀rọ̀ yìí àwọn èèyàn ló ṣàwà ní àpò tán kò lé ní àwọn kan máa kú lọ́la àwọn kan máa lọ́ọ̀tún ra àwọn tó ń gba play lárí ẹ̀ àwọn tó wá gba ojú ọ̀nà ńkọ́ tó ń gba Ghana tó ń gba Niger tó ń gba Mali tó ń gba Libya tó ń gba gbogbo ẹ̀ tó ń gba gbogbo ẹ̀ lọ àti ìmọ̀ nọ́mbàs àwọn yẹn adẹ̀ ń kó lé díẹ̀ ẹ jọ lọ́rọ́ lọ́hùn kò ń ṣùgbọ́n la máa sọ lórí afẹ́fẹ́ ọgbọ́n tá a bá ń pa lè dá ká dá kò sí bí lọ́hùn tí ń ṣe kò sí tó máa ìlú ẹ̀ lẹ́kan gbà lú ẹ̀ kò sí bá ṣe lè pẹ́ tó nírìn àjò ló dá bàrà yóò fẹ́ dàbí ilé èmi tó ń pàṣẹ báyìí 16 ló kó Nàìjíríà but kò dàbí Nàìjíríà mo ti lọ Nàìjíríà ní December yìí kò ń ṣe kankan náà mi ní parọ́ fún yín àgbà máa tara ọba kò ń ṣe kankan náà tẹ́yìn bá wọ plane kan bá ṣe sọ pé ìlú yóò dáa tẹ́ bá ti ń bọ́lẹ̀ lẹ́kọ̀ọ́ wọ́n pé mo wà nílùú mi nà ní sọ́kùn èkó bọ̀ tí wọ́n ti ń bọ́lẹ̀ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni mo ti wà nílùú mi Iléṣà ní ìlú ẹni máa jẹ́ kó tó fẹ́ ṣe
kò sí ọ̀dọ́ mẹ́rin nílùú ìbò ẹni ẹ̀wọ̀ láìfù wà náà ó kọ́lé onímọ́tò ó ralẹ̀ onígbogbo ẹ̀ sílé but ó ń gbé yàrá kan nílùú ìbò àbó ń gbé 3-bedroom flat ẹ̀wọ̀ láìfù wà náà is that supposed to be kí wọ́n láǹfààní iṣẹ́ tá a ń ṣe kí ni àǹfààní iṣẹ́ tá a ń ṣe àkọlé àsáwá síbi àrà mọ́tò àsáwá síbi àrà máa pè ẹ bá báyìí báwo ni mọ́tò iṣẹ́ ti bá wọ́ ọmọ ẹ̀ ilé ẹjọ́ ẹ bá mi kun ilé ẹ dáadáa ó ní àwọn ilẹ̀kùn ẹ ti ń já ẹ bá ṣe àwọn ilẹ̀kùn yá ẹ má jẹ́ kó já o jẹ́ ẹ̀yìn ẹjọ́ ẹ bá mi tán ẹ má jẹ́ kó bàjẹ́ o kì í ṣe live náà kò ṣe live fàálù ọ̀dọ́ fi sá àlẹ́fẹ́ kan mọ́ wa kan ṣe àmọ́ sí àwọn ọmọ tá a bí síbi lẹ́fẹ́ kan padà sílé báyọ̀ padà nígbà tá a gbọ́n òtún lè ṣe náà lè padà náà nǹkan táwọn dẹ́ wá nìyẹn ká má tún lè ṣe ká máa sáwá síbi wọ́n increase owó wa sódà táwọn wa bá ti gbọ́ pé ní europe tó bá ní 1,000 orí báyìí ló jẹ́ méjìlá kí lè wọ́n ti gbọ́ ẹlòmíín gbélé bàbá ẹ̀ta ẹlòmíín gbélé bàbá ẹ̀ta àwọn bàbá tó lọ tarí láti kọ́ ọmọ ọkọ̀ nílé bìlí pé àwọn help ẹ̀ wọ́n dẹ̀ help kò sí help kí ní àǹfààní owó tó ń increase tábà máa délé tábà máa ṣe owó tábà máa rẹ̀ sí ra bread rata ibi kan àwọn kan lọ́sẹ̀ gbèmíjọ kan wọ́n ní kò sí ṣúgà mọ́ nàìjíríà iná òwúrọ̀ láti wọ́n ní kò sí ṣúgà iṣẹ́ gẹ̀ so ewu láìpẹ́ náà jẹ́ ká dìde àkàn máa sọ bí ẹgbẹ́ ẹni tó ń ṣẹlẹ̀ lọ ni àwọn tó ń lé wa wọ́n ní plan ju àwa fún ara lọ ẹnu wa ní láti kó káwọn fúlàní bá máa attack ẹ̀ lè gbọ́ lórí afẹ́fẹ́ wọ́n á kàn attack náà gbọ́rọ̀ ṣé nígbà tó máa ṣe ìbàdàn wọ́n sọ fẹ́ẹ́ lọ́kàn náà wọ́n ti jẹ lọ tó máa ṣe tí ọwọ́ wọ́n jẹ lọ palace gbìyà gbà kan náà lẹ́kọ̀ọ́ gbà kan bẹ́ẹ̀ àkẹjà ẹni tó ń ti gbọ́n wọ́n jẹ lọ a máa wá irọ́ kan máa pamọ́ nìkan àtàn ti sùn mọ́lẹ̀ ńgbà kan ìyẹn ló ń bọ̀ kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ta sí wa ní wọ́n pa wá kó lọ fún wa ṣe káàbọ̀ fún wa ká tó fún ara wa ṣe ọlọ́run ní sọ̀kalẹ̀ o jésù ní sọ̀kalẹ̀ o muhammed kakò dẹ̀dẹ̀ wá àwa tá à ń sọ̀rọ̀ yìí náà la máa ṣe àwọn ukraine against russia wọn ò pe muhammed wọn dẹ̀ pé jésù wọn fèsì ara wọn ni nìjẹ́ ò pé muhammed kò pé jésù wọn bá wọn fà bẹ́ẹ̀ ni mali bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ bọ́tà wá nínú kálá máa fẹ́ máa sùn sí church kálá fẹ́ máa sùn sí mosque ká máa jí lóru ká máa ní ìjà máa gbàdá ká tó sáré kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ tó bá gbé bọ̀dé ó máa gba báàbù lọ́wọ́ yìí ó dẹ̀ máa gba kùnà lọ́wọ́ yìí ni o. ọlọ́run fún wa ṣe máa bí pọ̀rọ̀ mi kù. ẹ ṣé gan ni sir. wọ́n á fi dáńbẹ́ fún mi. ẹ ṣé gan mo appreciate yín ẹ kú gbogbo gbà bàbá ẹ ní dání kan ṣe ilé ayé yín o ẹ ṣé gan ni sir. àṣẹ tó lù wá ẹ ṣé ní àkọ́kọ́ náà Dr. Michael ìjọ má bínú ẹ jẹ́ kí n sáré kí àwọn tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa mo rí màmí ó yẹ kí n ti kí wọn màmí ìkànnú àwọn màmá mi màmí princess ọmọ onílùú kò fẹ́ ó tú ẹ má bínú mi ò tètè rí orúkọ yín ó lọ sókè ni ẹ káàbọ̀ ẹ ṣé gan ni mo kí mọmi Folúkẹ́ Ògúnmọ́lá ẹ káàbọ̀ dádì gèlè odùn 1991 ẹ káàbọ̀ sí orí ètò mo kí tani mi ìtúntì kí o àǹtí mi mọ́mí Rẹ̀mí Ọ̀ṣùgbòyè ní àdúgbò mi ẹ kú gbogbo gbà o mọ́mí Rẹ̀mí Ọ̀ṣùgbòyè ẹ ní dánìkan ṣe ilé ayé yín ẹ bá mi kí dádì dáadáa kẹdẹ bá mi kí Túndé pẹ̀lú ìyàwó wa dádì Adéwálé Ìfẹ́wálé ẹ káàbọ̀ ẹ ṣé gidi gan ni so a máa tẹ̀síwájú Dr. Michael ẹ bá mi gbé fún wọn ẹ wo comment sí àwọn èèyàn kan bàbá Wálé Àlè ti fi gan wọn kí yín gan ni sà so ẹ ṣé gidigidi gan ni ẹ kú iṣẹ́ ọpọlọ mo sọ fún yín ìjìnlẹ̀ ọpọlọ ẹ̀yin gan ló yẹ ká máa pè ní ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ọgbọ́n ìmọ̀ àti òye tí Ọlọ́run fún yín kò ní dọ́bà ní àṣẹ Èdùmàrè. àmín àṣẹ àmín àṣẹ. dádì mi tí mo pín orúkọ wọn yìí dádì Joseph Ige ẹ̀yin náà ẹ káàbọ̀ ẹ má bínú sí mi sà gbogbo ẹ̀yin tí mo dárúkọ àtẹ̀yin tí mi ò dárúkọ tẹ́ wà lábẹ́ ètò tẹ́ comment ṣùgbọ́n tí ẹ máa ń gbọ́ wa mo kí yín o ẹ ṣé gidigidi gan ni àjọṣe wa kò ní bàjẹ́ ká tó tún máa tẹ̀síwájú bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ bá mi lọ sí ọ̀dọ̀ Fúnkẹ́ Ìyálájé ní orí YouTube ẹ bá mi subscribe ẹ bá mi like ẹ bá mi comment kẹ́dẹ̀ bá wa share bákan náà Dr. Michael ẹ bá mi lọ sí ọ̀dọ̀ wọn náà ẹ bá mi subscribe ní orí YouTube wọn ẹ bá wa like ní ibẹ̀ kẹ́dẹ̀ comment bí ẹ ṣe ń ṣe gbogbo eléyìí
ẹ ní fi ọwọ́ yín gbé ọmọ sìn o láṣẹ Èdùmàrè o ẹ ṣé gidi gan. Ẹ kú ohùn, ẹ kú iṣẹ́ ọpọlọ lẹ́ẹ̀kan sí i. Dr. Michael Ijinle Opolo. A máa ṣe celebration yan ní ọjọ́, kò yẹ kí n sọ síta, ọjọ́ ayẹyẹ ọjọ́ ìbí yín. Ọlọ́run kó jẹ́ ká tayọ̀ ìgbà náà. Àmín, àmín, àmín. Dádì Gèlè kò dùn bíi kámọ̀wé yìí. Kì í ṣe Dádì Òjó kọ́ ni wọ́n pè wọlé. Àwọn kan ni wọ́n pè wọlé sà. Mo pin comment yìí, mo dìídì pin ẹ̀ ni. Dádì yẹn sọ, wọ́n ní àwọn 6. Mo mọ̀ pé dádì yìí ó jẹ́ ní 10 minutes sọ páwọn ni. Wọ́n mọ̀ dáadáa nípa ọ̀rọ̀ bàbá tá à ń sọ̀rọ̀ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí Ọlọ́run kó bá wa dẹlẹ̀ fún wọn. Ẹ̀yìn wọn kó má bàjẹ́. Torí pé inú mi máa ń dùn bí tí n bá rí ẹni tó nífẹ̀ẹ́ ìran ẹ̀ tinútinú tọkàntọkàn tí wọ́n ń ṣe torí pé ìdàgbàsókè àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni wọ́n ń ṣe fún, kò sí nǹkan kan. Ó máa ń tẹ àkàndé ènìyàn nírú wọn bẹ́ẹ̀ tí wọ́n dúró lórí òtítọ́. Àìmọye ìgbà irú àwọn èèyàn bẹ́ẹ̀ kí ló máa ń ṣẹlẹ̀ sí wọn? Wọ́n máa ń ṣẹ̀mí wọn légbodò. Ẹ dárúkọ Babátúndé Ìdí Àgbọn. Ọ̀rọ̀ ń bọ̀ wá sí ọ̀dọ̀ tiwọn náà, kì í ṣe ní èdè torí mo máa ń fẹ́ ka àwọn akíkanjú, àwọn tí wọ́n ti ṣe, tí wọ́n dúró tán fún ìran wọn, ó sọ̀ wọ́n, irú wọn tún sọ̀ wọ́n nínú àsìkò tá a wà yìí. Irú wọn kò kọ́mọ̀. Bàbá Jí sọ pé àwọn ọlọ́pàá 6, ṣé get me sir? Àwọn ọlọ́pàá 6. Ṣé rí pé nǹkan gbogbo wọn bẹ́ẹ̀ ṣe sọ síwájú sà, wọn ò ní ẹ̀rí ọkàn. Àwọn mélòó ni àwọn 6 yìí? Ká sọ pé ìlú tó jẹ́ pé ìjọba nígbà ayé bàbá Ọbásanjọ́, tó bá yẹ pé wọ́n ní bẹ̀rù Ọlọ́run ni, tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣe tòótọ́ torí bàbá Bọ́lá Ìgè ó nífẹ̀ẹ́ wọn, ó finú wénú, ó fọkàn tẹ́, ó trust sí wọn gidigidi gan ni. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ sí bàbá Bọ́lá Ìgè? Kí ni Ọbásanjọ́ ṣe fún bàbá Bọ́lá Ìgè? Wọ́n lẹ́ni tó ṣojú kò dàbí ẹni tó ṣe ẹ̀yìn. Nígbà tí wọ́n ti bàbá Ọbásanjọ́ mọ́lé, ta ló dúró? Ìbá ti dẹni ìgbàgbé. Orí ọ̀fẹ́ ta ni Ọlọ́run lò fún bàbá Ọbásanjọ́? Bàbá Bọ́lá Ìgè sí ẹ̀yin àti èmi wò yìí. Ṣùgbọ́n kí ni Ọbásanjọ́ máa fi dúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lá Ìgè? Ó máa ṣe o. Ṣé rí gbogbo àwọn ọlọ́pàá 6 tí wọ́n wà níbẹ̀ ní ọjọ́ náà tí wọ́n ń ṣiṣẹ́? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí wọn? Ǹjẹ́ wọ́n ti ẹ̀ fọ̀rọ̀ wérọ̀ lẹ́nu wọn? Ta ló pè wọ́n láti order from above? Ta ni ẹni náà tí wọ́n bá sọ̀rọ̀? Kí ni wọ́n dìjọ sọ? Jesus. Ṣé rí question tẹ́ béèrè yẹn, a ti ń béèrè ẹ̀ tipẹ́. Èmi náà dẹ̀ sì fẹ́ béèrè pé okay, can anybody tell us àwọn ọlọ́pàá 6 yẹn? Mi ní wá surprise tẹ́ bá find out pé wọ́n ti padà di ọ̀gá nínú iṣẹ́ ọlọ́pàá. Tó bá yẹ pé wọ́n ti fẹ̀yìntì kúrò nínú iṣẹ́ ọlọ́pàá, mi ní wá surprise tá bá find out pé wọ́n wà lára àwọn tí wọ́n ń fún ní portfolio tí wọ́n appoint as minister àbí nǹkan kan. Kò ní yà mí lẹ́nu because ibi tọ́rọ̀ yẹn máa padà forí lọ sọ nìyẹn. Ohun tó máa padà ṣẹlẹ̀ nìyẹn, wọ́n máa padà compensate wọn. Gbogbo drama tẹ́ rí nígbà tí bàbá Bọ́lá Ìgè tí wọ́n ṣaláìsí, gbogbo iṣẹ́ tí Keyamo ṣe níjọ́ kínní àná, ṣó ti gbẹ̀san àbí kò gbà? Where is Keyamo now? He's parading the corridors of power. Àbí? Ṣé mo parọ́ ni mà? Parọ́ sọ. Aha! So bó ṣe máa ń rí nìyẹn, bí gbogbo ẹ ṣe máa ń lọ nìyẹn. Wọ́n bá ti gbé iṣẹ́ fún wọn, tán bá ti ṣe, gbogbo ẹ̀ máa ń ní, ó máa ń ní nǹkan tó máa padà fi compensate. Níjọ́ kínní àná, ọ̀gá ọlọ́pàá tó wà ní Lagos State nígbà tí wọ́n fẹ́ ṣe rally lÉkòó, tó ní kán lọ kó wọn tán kó àwọn èèyàn tì mọ́lé, tá à ń sọ ńgbà yẹn pé wọ́n ti sọ fún pé wọ́n máa compensate ẹ̀. Ṣé hàn pé ìgbà tí Lagos State náà tán ní kí ni wọ́n ń pè wọ́n, àwọn road transport kínní, tán sọ pé ìjọba ti gbà á lọ́wọ́ NURTW,
péjọba ló máa control ẹ̀. Ṣé àwọn pé ọ̀gbẹ́ni yẹn náà fi ṣe igbákejì MC Olúọmọ ọ̀gá ọlọ́pàá àgbà yẹn ó ti wá rìtáyà àwọn wá lóun ló máa jẹ́ igbákejì MC Olúọmọ lórí àwọn tó wọn máa ṣètò bí wọ́n ṣe ń bójútó àwùjọ yẹn. So gbogbo wọn, when they ask them to do something, they promise them something. There is always a compensation. Pé tó bá ti ṣe tá bá jẹ lọ á san ẹ́ lẹ́san. Ṣáà ní sùúrù ṣiṣẹ́ ta ní kò ṣe kò jẹ́ ká jẹ lọ. Now màá wá padà sórí kinní kan. Ṣé rí tá bá ń jáde tá bá ń sọ̀rọ̀ báyìí lórí afẹ́fẹ́. Number one náà, ẹni tó bá wo àwa lọ́dọ̀ tiwa, ó lè rí mi kí n máa wá sọ plan ń pé nǹkan kan báyìí la ṣe fẹ́ ṣe báyìí ló ṣe fẹ́ lọ. No, torí mo understand nǹkan tó ń pè ní element of surprise. Mo understand ẹ̀ dáadáa. Nǹkan tó lè rí mi kí n wá pariwo ni pé be at alert all the time. Ẹ má tura lẹ̀. Gbogbo aráàlú ẹ̀ ń lọ sùn. Ẹ make sure pé ẹ ní àwọn èèyàn tẹ́ ẹ yàn tó ń ṣiṣẹ́ ààbò. Everybody should not go to bed and close their eyes. Nítorí pé òkùnkùn ni àwọn Fúlàní wọ̀nyí máa fi ń bojú ṣiṣẹ́ láabi. So ìyẹn kò sí nǹkan kan tó wrong nínú yẹn tá a bá sọ. À ń sin àwọn èèyàn wa nígbẹ́rẹ́ ìpàkọ́ ni. Now, the other aspect of it, tá a bá ń jáde tá a bá ń sọ̀rọ̀ tó dàbí pé we are just talking, kò sí action. Àwọn action míì lè wà ẹ̀ lè rí, okay? Just like bí ọ̀rọ̀ tẹ́ sọ náà ọ̀rọ̀ yín náà ni. A lè máa wá sọ gbogbo ọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Ìyẹn lápá kan. Apá kejì ni pé ọ̀rọ̀ tá à ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà ìtanijí ni. Okay, by bringing this back to people's memory and bringing into limelight to let the people know what is going on, how they are being shortchanged, how their future is being mortgaged. This is how we are going to get them to come along with us and to understand. Because truth be told, àwọn tó ń dìde tó ní àwọn fẹ́ jà fẹ́tọ̀ àwọn èèyàn. Ìgbà tó di hehehe tí wọ́n ń lé wọn tí wọ́n ń mú wọn, ta ló yọjú? Nobody showed up. A lot of the people they are fighting for gan ló ń fi wọ́n ṣe ẹ̀yẹ pé Ọlọ́run mú ṣóun nìkan ló wà ńbẹ̀ ni. Àárín wọn náà láti ráwọn tó ń sọ pé ta ló rán níṣẹ́. Àárín wọn láti láwọn tó ń sọ pé olè ni wọ́n, jàgùdà ni wọ́n fẹ́ dà lóru ni. Ṣé mo parọ́ ni? Now, ìyẹn lápá kan. Yorùbá ní ọmọ tó bá sípá nìyá ẹ̀ ń gbé. I'm in my own comfort zone. I don't have any problem. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Likewise, a lot of other people. Now I'm thinking pé nǹkan tó ń ṣe àwọn èèyàn yìí kò tẹ́ wa lọ́rùn kò dáa. A dẹ̀ ń gbìyànjú láti máa ṣe ètò ìtanijí. And I can tell you and stand on it pé mo understand the power of social media, the power of communication, because nígbà tí mo ṣe Y Brigade ńgbà yẹn, I saw how effective it was. Pẹ̀lú ìpolongo tó máa ń ṣe lórí rédíò yẹn, ètò ìtanijí tí wọ́n á ti máa sọ fáwọn èèyàn pé ẹ ra wọn nǹkan kan báyìí, àwọn ọmọ kéékèèké báyìí, wọ́n á wọ aṣọ báyìí, wọ́n ń ṣe nǹkan báyìí o, ẹnikẹ́ni ò gbọdọ̀ gbó wọn lẹ́nu o, ìjọba ẹni tó bá ṣe báyìí o, ìjọba máa gbé wọn, wọ́n á tì wọ́n mẹ́wọ̀n o, ẹ̀wọ̀n iye ìgbà báyìí ló ṣe o. Now we were able to do our job without interference, láì gbébọn dání, láì mú kóńdó. No. Ọ̀rọ̀ lásán ni. Ọ̀gbẹ́ni, tò sí line. Ibi tó dé tí line dé náà ni kò tò sí. Má fò line lọ wájú, má fò queue. Sójà gan bá dé tó bá gbó wa lẹ́nu, it's just a matter of reporting. Wọ́n ti dé nsìn wọ́n máa gbé, ó ń lọ guardroom nìyẹn. Mò ń sọ̀rọ̀ nípa ìtanijí bó ṣe wà effective tó, which is the more reason why we cannot stop talking. The more reason why we cannot stop educating our people. Ó lè dàbí pé nǹkan tá à ń ṣe yóò wà effective, but I promise you, ká ní kì í ṣe ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ àti ìtanijí, there will be nothing going on. In fact, case tó máa wà nílẹ̀ àti worst ju
what you are seeing right now. At the worst, jùlọ. At kọjá eléyìí. Ọ̀rọ̀ bomb blast tá a sọ ń sìn. Let's call it explosion, bó ṣe pé. Let's be politically correct. Although a mọ̀ pé kì í ṣe nǹkan táwọn ń ṣàlàyé fún wa pé ó ṣẹlẹ̀, kì í ṣòun ló ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé àwọn ilé iṣẹ́ ìròyìn àti ti TV àti ti newspaper ṣé wọ́n gbé ń jọ yẹn? Wọ́n gbé now. Nobody was talking about it. And kì í sọ̀rọ̀ pé èèyàn fi ń gbéra èèyàn ga. I'm one of the first few tó kọ́kọ́ wá sórí social media àgbàrá pé kí ló dé tí wọ́n máa gbé kinní sórí ìròyìn. Even on social media, why are we not talking about it? Kó tó di pariwo bẹ̀rẹ̀. Yes, some people started it and I saw it. Torí mi ò sí Nàìjíríà. I saw it because some people were posting it and I'm like, and I went around and looked at most platforms like nobody is talking about this. And this is true. Ó ṣẹlẹ̀. Torí mo rí fídíò yẹn, mo rí everything. Then I'm like, why are we not talking about this? Nílẹ̀ Yorùbá, ká dẹ̀ mọ̀ situation tá a wà. Ara relevance ariwo tá à ń pa lórí ẹ̀rọ ayélujára nìyẹn. Yes, a lè má lè pull any string, which is not our fault o. Mo ní Yorùbá ní ọmọ tó bá sípá nìyá ẹ̀ ń gbé. Àwọn èèyàn kan ló wà Nàìjíríà yẹn tán wà níbẹ̀ mà. Sá. Èmi ń sáré kiri ń bí mò ń pariwo lójoojúmọ́. Likewise the other people that are doing the same thing. À ń sáré kiri à ń pariwo lójoojúmọ́. But àwọn èèyàn tẹ́ ń torí wọn sáré kiri tẹ́ ń pariwo, which is the more reason why I'm not going to say I'm going to rise up one day and I'm going to say, oh yeah, it's not going to happen. Ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbẹ́rù ẹ̀ kan tó bá kọ́fẹ́. While I'm doing all this, trying to tell them, you know, show them what is going on, sọ òótọ́ fún wọn, and show them pé àwọn kìíní yóò right, àwọn ibi tí wọ́n ń gbà wọlé sí wa lára ni. Má sọ̀rọ̀ ẹ dẹrú wòlíì, má sọ̀rọ̀ ẹ dẹrú àfà, má jẹun kó sí ẹ lọ́pọlọ, kó máa wá dọ́gbọ́n ta ìran wa fún àwọn èèyàn kéèyàn. Instead of them to come and listen, instead of them to support me, they would rather prefer kán lọ sọ́dọ̀ ẹni tó ń tura ẹ̀ sí hòhò. Àtàwọn tó ń ṣèṣekúṣe, àwọn tẹ́ ní kémi kí wá take action fún nìyẹn o. So let's reason with one another o. Nobody is saying pé wọ́n ní take action. At the same time, àwọn tó fẹ́ lọ take action fún tó mẹ́ni tó fojú jọ tó fẹ́ bá ṣèpàdé tẹ́ fẹ́ jọ jókòó jọ sọ̀rọ̀. Tójó ngan ló máa kọ́kọ́ lọ sọ wọn pé bọ̀bọ́ kan wà ń bẹ̀ ń gbé bí báyìí báyìí. Òun ló sọ báyìí. Òun ló ṣe báyìí. And I will give you a good example. Níjọ́ kìíní àná, nígbà tí wọ́n ń ṣèpàdé tí wọ́n ń sọ̀rọ̀, mo mọ̀ pọ́rọ̀ tí wọ́n ti sọ tán ti yanjú lọ́rọ̀ yìí. Tí oníkálukú ń sọ tiẹ̀, tó ń bèébú tó ń sọ̀rọ̀ bó ṣe ń dùn wọ́n. Tí olóyè sọ ọ̀rọ̀ tó sọ, ṣebí nínú mítìn yẹn lèèyàn kan ti rìkọ́ọ̀dù ẹ̀ tó gbé sórí ẹ̀rọ ayélujára. Wọ́n sọ pé wọ́n ń bú ọba. Ṣé gbogbo ẹni tó wà nínú ìpàdé yẹn sórí wọn ò pé ṣé kò yẹ kó rí wọn pé débi pé irú ọ̀rọ̀ yẹn kọ́ náà ń gbé lọ rí ẹ̀rọ ayélujára lọ máa play. Ìgbà tán dá a lẹ̀ tán, ṣé donídọ̀la ṣé wọ́n sọ ẹni tó gbé fọ́nrán yẹn jáde? These are the people you want to sit down and work with. The more reason why everybody is being careful. Wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ léegun àgbà ń jó, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ohun tá à ń sọ, kì í sọ̀rọ̀ ariwo orí ẹ̀rọ ayélujára, pé àwọn ariwo kan wà tó necessary tá a gbọ́dọ̀ pa, tá a dẹ̀ gbọ́dọ̀ máa pa. Inú ariwo yẹn àti inú ohun tá à ń sọ, òun làwọn tí àwọn nǹkan kan ò yé ló máa bẹ̀rẹ̀ sí yé wọn. Ẹlòmíín sìn kò mọ̀ yí pé ká ní àwọn bàbá méjèèjì yẹn ò kú, bàbá Awólọ́wọ̀ àti Akíntọ́lá, kò mọ̀ pé ó ṣeé ṣe kíjà wọn parí, tíjà wọn bá dẹ̀ parí, Yorùbá lè má sí nínú wàhálà tán wà lénìí. Kí ló ṣe kú pa ẹnìkan nú wọn? Inú ẹ̀ la gbọ́ àwọn tí wọ́n mọ̀dí ọ̀rọ̀ wọn ń sọ pé lágbájá ló lọ fi lágbájá hàn. You see, information yẹn ẹlòmíì ò mọ̀. Now either it's true or it's false. Ẹni yẹn ti put ẹ̀ síta, ó gbójú ẹ̀ síbẹ̀, ó dẹ̀ fọwọ́ lu àyà pòun ló ń sọ bẹ́ẹ̀.
ẹni tó bá ní contrary information is the right time láti kojú ẹni ẹ pé kò ṣe bó ṣe rí. Tó bá jẹ́ bó ṣe rí nìyẹn, ṣe rí parẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀ pé gbogbo ẹni tá a jọ ń fara wa lọ́wọ́ tá a fẹ̀gbẹ́ tira wa tá a jọ ń pariwo yìí má gbára lẹ́nì kankan nu wọn. Because you don't know who that person will be. Tó máa wá tọ́ka lé ẹ̀ tó tiẹ̀ máa parọ́ nǹkan tó ṣe mọ́ ẹ. So arabi tá a ti ní pírọ́blẹ́mù lórí action nìyẹn. Àìmọye èèyàn tó wà tó lè take action but they are not going to take it torí pé wọ́n fẹ́ kàn sọ àwọn di sacrificial lamb. Kò sẹ́ni tó fẹ́ jẹ́ kán fòun ṣe ẹran ètùtù tí wọ́n fẹ́ fi tú ilẹ̀ Yorùbá ṣe. Everybody ló fẹ́ wà láyé wà láàyè nígbà tá a bá máa jọrọ̀ ilẹ̀ Yorùbá. Ẹnìkan kan ò fẹ́ fira ẹ̀ ṣe tutù. I'm sorry. Kò sẹ́ni tó fẹ́ ṣe bí Jésù láàrin gbogbo wa. No. Gbogbo wa a fẹ́ ṣe kájọ ṣe lájọṣe yè. Bọ̀ ipa tí oníkálùkù wa bá ní ìwọ̀nba bí tí agbára wa bá sì mọ́ ń sìn lóníkálùkù sì ń sà báyìí òun là ń ṣe. Nobody is running away from the truth or the fact. And we are all ready to face the challenges, whatever challenges will come with this, while we are observing the rule of law and every other thing that has to do with it. But at the same time, the people we are trying to, work with, the people that we are trying to emancipate from their mental slavery, they need to be willing and they need to be ready. Because a lè jẹ́ kọ́rọ̀ wá dàbí ọ̀rọ̀ tó máa ń sọ pé ọkùnrin tó bá torí obìnrin kan kú ẹgbẹgbẹ̀rún ẹ̀ máa kọjá lórí sàárẹ̀ ẹ̀ wọ́n máa tutọ́ sí. So if you say you are trying to liberate your people and your people are the same people that will come and laugh at you and say who sent you at the end of the day, then one needs to tread softly. One needs to be careful. So àwọn náà wà ń bẹ̀, àwọn náà ń fèsì ẹ̀. Ohun táwa ń ṣe ni wípé a rí i pé wọ́n ti misinform wọn for a very long time. So à ń try láti untangle àwọn web of lies tí wọ́n fún wọn. Òun lára ohun tẹ́ rí tá à ń ṣe yìí. Irú ohun tí à ń sọ àti ohun tá à ń ṣe yìí. Kò sí news kò sí radio station kankan tó máa gbé ní Nàìjíríà, wọn bí wọn dá. Kò sí television station kankan tó máa broadcast irú eléyìí. Níbo làwọn èèyàn máa ti wá gbọ́? Orí ẹ̀rọ ayélujára náà ti lè gbọ́. Òun ni irú eléyìí tẹ́ rí tá à ń ṣe. So, and we are being careful with it also pé ká má ṣe nǹkan kan tó máa lòdì sófin, ká má rúfin. Ṣé wọn pé Nàìjíríà ń sìn anything wọ́n ti sọ di pé o bá ṣàtìlówó o lè gbé anybody kó tì mọ́lé kó bẹ́ẹ̀ lórúkọ jẹ́ kó sì ní kán sọ kọ́kọ́rọ́ nù láìṣẹjọ́ kó wá bẹ́ẹ̀ kó sì bọ́ síta kó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ ò ṣe bẹ́ẹ̀. So that's why everybody is being careful. It's a good observation fún àwọn tó máa ń jáde wá máa tú àwọn ọ̀rọ̀ tí ẹ̀ kan máa tú lórí afẹ́fẹ́. It's a good thing. Mo dẹ̀ nígbà pé àwọn náà gbọ́ oníkálukú á ṣe àtúnṣe láàyè tiẹ̀. But as far as we are concerned on this channel, àwa ò kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bó bá tiẹ̀ ní nǹkan tá a ṣe àbí tá a fẹ́ ṣe gan, we don't come out here to say it. So àárín yẹn jẹ́ bó ṣe jẹ́ ìyá mi. Ẹ kú ohùn lẹ́ẹ̀kan sí, ẹ kú iṣẹ́ ọpọlọ yín ó túbọ̀ máa lé sí ni o lórúkọ Jésù. Mo kí mọ́mì mi mọ́mì Ayọ̀ Òrékè, ẹ káàbọ̀ mọ́mì yìí wọ́n tẹ́ bá gbọ́ nǹkan tó ń sọ nípa yín ní èlé Dr. Michaela. Ó yẹ kí tí yín máa já bóyá gbà náà tí yín já gbà tí màmá yìí tí mo bèrè pín orúkọ wọn ni. Kẹ bá mi kí àwọn náà, yes. So ẹ káàbọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín, Elédùmarè á wà pẹ̀lú yín, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Mo ní gbogbo èèyàn ló máa ń sọ pé professor, ọkọ mi gan máa ń sọ pé professor Michael. Ọlọ́run á ṣe nírọ̀rùn mà. Lágbára lọ́wọ́ Ọlọ́run. I'm so happy fún àwọn tí ẹ ti ara wọn jáde bí mo ṣe máa ń sọ lórí ìkànnì mi pé ibi tí àwọn tó níyín ibi tí wọ́n wà, ibi tí màmá àti bàbá yín wà, pàápàá jùlọ bàbá tètè lọ ṣùgbọ́n màmá
wọ́n sìn yín débì kan wọ́n ṣiṣẹ́ no ibi tí wọ́n wà mo mọ̀ pé inú wọn máa dùn wọ́n dẹ̀ máa súre fún yín mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run gbogbo àdúrà tí wọ́n ń ṣe fún yín níbi tí wọ́n wà ó máa wá sí ìmúṣẹ ó tẹ̀ ń wá sí ìmúṣẹ àmín àṣẹ ẹ máa jèrè gbogbo àwọn ọmọ yín lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ̀yin abiyamọ tá bá ń tọ́ ọmọ ẹ jẹ́ ká máa gbàdúrà bí wọ́n ṣe máa ń sọ ní ilẹ̀ Yorùbá pé bí eérú bá tó bá ṣe kíni bí eérú bá kú á fọwọ́ bojú bọ́mọ ó sápá mi lórí bágùn bá kú á fọwọ́ bojú bọ́gẹ̀dẹ̀ bá kú á fọmọ ẹ̀ rọ́pò. Ọlọ́run á jẹ́ kí ọmọ rere nígbà tẹ̀yin àti èmi bá dàgbà tá bá dògbò ó máa gbẹ̀yìn wa ọmọ rere tó máa gbẹ̀yìn tó máa tún ẹ̀yìn ṣe kì í ṣe àwọn tí ò lẹ́kọ̀ọ́ wọn kọ́ ẹlòmíì ṣùgbọ́n kò gbẹ́kọ̀ọ́ kì í ṣe àwọn tó kàn máa jáde tó máa bú àgbàlagbà tó máa ṣẹ́ ìpè burúkú bí irú tí wọ́n yan kọ́ Ọlọ́run mo mọ̀ pé ibi tí wọ́n wà wọ́n máa súre fún yín ni ó dẹ̀ máa bá yín kalẹ̀ láṣẹ Èdùmàrè. Ìyálájé ẹ má bínú ẹ má gbàgbé o ìjọ́ wo ni a máa ṣe prayer lọ́dọ̀ yín. Okay. Mo mọ̀ pé déètì tí yín should be before mine. Yes bẹ́ẹ̀ni ká máa sọ fún yín sà bẹ́ẹ̀ mo fẹ́ kí bàbá mi mo sọ fún yín pé Ọlọ́run mo ráàánú gbà ní ọ̀dọ̀ Ọlọ́run ìkan náà bàbá mi àwọn tàdíjọ máa ń ṣe ètò ní ọjọ́ Àlàmísì wọ́n tún ti darapọ̀ mọ́ wa mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ yín o dádì mi Moses Abíọ́dún Òjó ẹ káàbọ̀ sí orí ètò ẹ ṣé gidigidi gan ni àjọṣe wa kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ̀gbọ́n mi àtàtà ẹ pẹ̀lẹ́ sà so láti padà sí orí ètò ìbéèrè tí ẹ béèrè no ẹ má bínú mo rí mọ́mí fún mi lọ́lá belò mo kí ẹ̀yin náà mọ́mí ẹ jọ̀wọ́ ẹ má bínú sí mi mà ẹ foríjì mi so nǹkan tẹ́ béèrè lọ́wọ́ mi ó dà pé on the 4 ni yes on the 4 lágbára lọ́wọ́ Ọlọ́run torí ọjọ́ yẹn ó ṣe pàtàkì sí mi so torí ẹ̀ mo ṣe mú ọjọ́ yẹn on the 4. Okay torí mo gbọ́ pé wọ́n tún ṣe ìpèdè kan so bẹ́ẹ̀ni àfi wọ́n lẹ́ẹ̀kan wá ṣépè sínú afẹ́fẹ́ ká máa wòran no. Bẹ́ẹ̀ni sà bẹ́ẹ̀ni so ṣe ọ̀rẹ́ yín black gbogbo ètò bàbá wálé lẹ́nu ṣẹ́rí black is just it's a shame but ọ̀rọ̀ tí wọ́n yan kọ́ ni a máa fi parí ètò because bàbá tá à ń sọ̀rọ̀ wọn yìí inú wọn ò ní dùn tí wọ́n bá bojú ẹ̀yìn tó bá yẹ pé nítòótọ́ o òkú máa ń bojú ẹ̀yìn Ọlọ́run mọ̀ ń gbọ́ kì í ṣe ti ẹnu wọ́n máa fi wọ́n ré ni èmi ní black goat ni o àti àwọn àṣọmọgbé ẹ̀ mi ò ní dárúkọ ọmọbìnrin yan ọ̀pọ̀lọpọ̀ nínú wa tẹ́ wà níbí báyìí lẹ máa monitor wọ́n máa fi wọ́n ré ni àti bàbá Awólọ́wọ̀ tó bá yẹ pé àwọn bàbá Awólọ́wọ̀ yẹn wọ́n ṣe báyìí tí wọ́n nífẹ̀ẹ́ ran wọn tinútinú tọkàntọkàn ṣé wọ́n máa because tẹ́ bá gba ilẹ̀ Yorùbá ẹ lọ gba Yorùbá yìí ẹ lọ gbà á àwa táwọn ní tẹ́ bá gba ẹ ṣáà lè ní kí Dr. Michaela kan má lọ sílùú wọn àbí ẹ má ní kí n má lọ sí ibi tí mo ti wá àbí gbogbo àwọn màmá mi àti bàbá mi tí wọ́n wà ní orí ẹ má ṣe get it right ṣá mi ò rò pé mọ ọlọ́kọ̀ tó ń wà yìí bẹ̀tìyàn kọ́lá àti ẹni tí wọ́n ń pè ní adarí wọn tó bá pé abiyamọ tòótọ́ ni ẹ èmi ní tèmi ṣẹ́ mọ̀ gbogbo wa lè sùn ká kọrí síbì kan náà ẹ má get me wrong èmi náà máa ń sọ bẹ́ẹ̀ ṣé tiẹ̀ kí n ṣe tèmi tó bá pé adarí tòótọ́ aṣíwájú rere ni ìyá yín bẹ́ẹ̀ ṣe ń claim ẹ̀ torí mi ò ní jẹ́ káwọn èèyàn máa nǹkan tó fa àjẹ mi àti àwọn kan nínú wọn nìyẹn ẹ má ṣe pè fún yàn mọ́ torí pé èpè lágbára ẹni téèyàn fi ń gbàdúrà ṣe understand sir àti kéèyàn máa bú èèyàn kéèyàn ṣe mọ̀ bíbí ire ni ọmọ Yorùbá bíbí ire kò kí ń ṣe bẹ́ẹ̀ ẹ̀ṣẹ̀ tí mo ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nìyẹn èmi ò dẹ̀ ṣẹ̀ wọ́n o mi ò ṣẹ̀ ẹnikẹ́ni wọ́n dẹ̀ ń ṣe wọ́n dẹ̀ ní adarí tí wọ́n tó jẹ́ obìnrin ṣé get me sir irú obìnrin wo nìyẹn ẹ sọ fún mi ìyàn kí lorúkọ ẹ jẹ́
kí ni orúkọ ìyá wọn mo dúpẹ́ kì í ṣe ìyá tèmi ò ṣe get mi torí kò lè bí mi lọ́mọ bẹ́ẹ̀ ni mo sọ ẹnu mi dẹ̀ gbà ẹni tó bá dẹ̀ ṣe é pè fún mi ọ̀run máa fi ré ni ẹni bá fẹ́ kí n kú ó máa kú ẹni bá fẹ́ káwọn tó bá roko káwọn ọmọ mi ọmọ ẹ̀ ó máa kú. Àmín àṣẹ. Kí ni nǹkan náà tá à ń gbé rẹ́ni bá yín sọ òdodo ọ̀rọ̀ lákàyè yín ti bàjẹ́ ẹ̀ nílàkàyè tàbí ẹni tó bá ro ikú sí kankan ní gbogbo àwọn olólùfẹ́ mi àti Dr. Michael àti bàbá mi Moses Abiodun Ojo àti gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá gbogbo àwọn afẹ́nifẹ́re mi ẹ wo nǹkan tó wà nílẹ̀ yìí mo sọ bẹ́ẹ̀ ni torí bẹ́ẹ̀ ṣe fẹ́ràn ọ̀ràn yín lèmi làwa náà fẹ́ràn ọ̀ràn wa àparò kan ò ga jù kan lọ tó bá pẹ́ Yorùbá ń lẹ̀ ń ṣe fún tinútinú tọkàntọkàn tí ò sí nǹkan míì nínú ẹ̀ ní máa ṣe èpè ẹ̀yin aláìní làákàyè gbogbo tẹ́ ẹ̀ rẹ́ni bá yín sọ òdodo ọ̀rọ̀ tó bá tán kálukú láṣẹ Èdùmàrè bẹ́ẹ̀ ni mo sọ fún yín o ọdún tuntun la wà yìí bẹ́ẹ̀ ni ẹ wò mí dáadáa Ìyálájé Fúnkẹ́ Ìyálájé tẹ́ ẹ mọ̀ nígbà kan 2024 lélẹ̀ torí mi ò ní jókòó kẹ́kàn máa wò kẹ́ máa ṣépè burúkú fún àwọn ènìyàn a jẹ́ ń sọ pé Yorùbá ni wá Yorùbá nìran wa ká gba ìran wa lọ́wọ́ oko ẹrú ó wá di nǹkan míì for goodness sake. ó kàn dùn mí fún ìyá wọn yan ni mọ́mì kan pè wọlé. ẹ káàbọ̀ màmí. ẹ káàbọ̀ mà. Àwọn tó ti kọ́ printing sílẹ̀ tó yẹ pé printing náà kọ́kọ́ wà kọ́kọ́ wá gbà náà ti gbalẹ̀ Yorùbá rí wọ́n ti gbà wẹ̀wẹ̀. Ọlọ́run mọ̀ gbà wá. Báwo èèyàn tó nọ́mbà nìyẹn wọ́n ní àtàwọn tó kí ìyàwó àtàwọn tó tẹ̀lé wọn wọn lọ́pọlọ àgbẹ̀ wọn lọ́pọlọ ọgbọ́n 419 ni ọgbọ́n 419 ni ṣe mọ̀ pé àwọn tó tẹ̀lé wọn wọ́n kó wọn ní gúrúmù ni àwọn náà ń tàn so wọ́n dẹ̀ wọ́n pé táwọn bá ti ń sọ gbogbo yẹn inú àwọn yẹn á máa dùn nítorí tí ò bá ń ṣe yẹn ni ẹni gbogbo àwọn tó dáwó tó ń kówó lẹ̀ orúkọ wọn máa wà nínú kiri kan post list wọ́n máa gbé orúkọ wọn sí ṣé ẹ̀dọ̀ èèyàn mélòó náà mọ̀ tó dáwó tó fẹ́ lọ gbé orúkọ ẹ̀ sínú kí lórúkọ ẹ̀ kí lọ́dọ̀ wà gbórúkọ wọn sí yìí ó torí Ọlọ́run wọn náà. èmi ò tiẹ̀ kí ń gbọ́ wọn. wọ́n ní gbogbo àwọn tó bá dáwó Nàìjíríà ò ní gbà ilẹ̀ Yorùbá ò ní gbàgbé wọn àwọn náà máa lọ wọ́n máa forúkọ wọn sínú ìwé tó máa ṣe ìwé yẹn wọ́n máa lẹ̀ mọ́ kí lórúkọ ẹ̀ wọ́n máa wá àwọn èèyàn tó bá wá láti ìlú òyìnbó wọ́n máa wá wò wọ́n máa pé wọn sínú ó máa wà ní archive á wá wà ní museum. The same lie she told us then pé kan sign petition gbogbo ẹni tó bá sign petition wọ́n máa frame ẹ̀ wọ́n máa gbé sí museum ní archive ẹ ṣé. obìnrin ẹ ṣé bàbá mi Ọlọ́run ajé ó dáa fún yín ọgbọ́n òní kò lórí yín láéláé ẹni ọgbọ́n ìbàdàn yẹn tọ́lọ́run fún yín Ọlọ́run ò ní gbà mo rí bí alájẹ bínú ẹ nídìí láti bínú sáré wọ́n ti yà wọ́n pípọ̀ yìí ti ya wèrè wọ́n ṣépè kórí ara wọn. èpè burúkú ni wọ́n ń ṣe máa ìyá wọn. wọ́n máa ṣe ọ̀nà mẹ́ta ní ìpè máa ń lọ ìpè ẹni tó ṣe ìpè àkọ́kọ́ lọ ẹni tó ṣe fún tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe nǹkan yẹn èpè àjà ṣùgbọ́n tí ò bá ṣe èpè máa ń pọ̀gbẹ̀ ojú ẹ̀yìn àwọn tó wà ń bẹ̀ nígbà tó ń ṣe èpè àjà wọn ẹni tó ṣe èpè yẹn gangan tọmọtọmọ àti rọdìrán ẹ̀ lè gbé máa jà èpè yẹn ń bọ̀ lórí wọn ìwọ mẹ́ta lè gbé ń jà so wọ́n ìjẹ́ ṣe onídìí ọjọ́ alẹ́ wọn bájẹ́ ayé alẹ́ wọn ṣe máa rí òun náà ti ń béèrè lọ́wọ́lọ́wọ́ báyìí nígbà kan ṣépè títí fún ọmọ Adéyẹmọ ṣé kò borí wọn sìn àwọn wo lè gbẹ́jà agboolé wọn ti tú
gbogbo àkójọpọ̀ wọ́n ti pèpè fọ́ because ó ti ń tú lọ nìyẹn wọ́n yìí máa para wọn nítorí owó tó gbà yẹn wọ́n yìí máa ṣàfihàn wọn gbogbo ilé onílé tó gbà ẹ̀gbọ́n gbọ́dọ̀ ti ń ṣe irú ẹ̀ tí ó bá ṣe amrọ̀bà tí ó bá ṣe 419 òun gbalé lọ́wọ́ àìwọ èèyàn fún kíni lẹ́yìn ẹ̀ wà fún tí ó bá gbọ́ ti kó àwọn èèyàn lọ́pọlọlọ èèyàn kan ní kí n gbélé mi sílẹ̀ torí pé ẹ fẹ́ ṣe orílẹ̀-èdè Yorùbá èmi àdé kó wọn ẹgbẹ́ mi àdé kó sílẹ̀ nígbà tí mo polú odindi ilé kíkẹ́ polówó ìgbà gan ilẹ̀ Yorùbá tá àti ìgbà kákó orílẹ̀-èdè tá ti gbà sí ẹ wá o afẹ́ fi bíbà afẹ́ fi ṣe kinní kan fáwọn èèyàn kan afẹ́ fi ṣe ilé arúgbó afẹ́ fi ṣe kinní kan àti kan pàtì orílẹ̀-èdè orílẹ̀-èdè tẹ́ ẹ̀ tí ìgbà tẹ́lẹ̀ kan wá ń gba ìbò ilé lọ́wọ́ yìí gẹ́gẹ́ kó sílẹ̀ ẹ̀rí pé kò ṣojú lásán ọ̀rọ̀ kí ló fi yàtọ̀ sáwọn tó ń pààyàn lórílẹ̀-èdè Nàìjíríà kí ló fi yàtọ̀ sáwọn ìjọba apààyàn jayé àwọn tó hàn ní ẹtú sọ́tò díẹ̀ fẹ́ pé tó bá kó oúnjẹ táwọn ọmọ yìí máa jẹ owó táwọn ọmọ yìí máa fi jẹun ẹ wá da ẹ ti rí pé kà níwọ̀n ṣùgbọ́n àwọn èèyàn bá ṣe ń brainwash wọn ní chọ́ọ̀chì bẹ́ẹ̀ ni ìyá oríṣi ó ti rí pé bóyá ó ti rí pé Yorùbá bóyá ìyá mú bóyá ti ẹ̀kọ́ mú ìyá kan náà I'm sorry to say Yorùbá wọn náà kàwé bẹ̀tà àgbọ̀n. Láàrin èèyàn kan ṣe máa ní kí wọ́n wá dáwó ó dìgbà tó bá pẹ́ kiri kan mílíọ̀n ní kí ó tóun tó kí wọ́n tó gbalẹ̀ Yorùbá ó dẹ̀ lẹ́tì gbà ẹ̀dẹ̀ yìí gbogbo lọ ẹ̀ẹ́dẹ̀ lè béèrè question tó bá ti béèrè question ó parí nìyẹn wọ́n máa yọ yín kó nu gúrùpù wo lẹ tiẹ̀ ń ṣe. Ó yà mí lẹ́nu. Nǹkan tó ní kí wà bá akíjọ́ ìṣe tó ní wọ́n ṣe kó fẹ́ fi gbalẹ̀ Yorùbá jẹ́ ó ní wọ́n fúnra rẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀yin náà dẹ̀ yìí ń tẹ̀lé lẹ́yìn ẹni wọ́n dẹ́gbẹ́lẹ̀ ẹ̀dẹ́gbẹ̀rẹ̀ ilẹ̀ rẹpẹtẹ ẹni wọ́n bàbá kíkẹ́yẹ̀ ìgbowó wọ́n jọ ń jí owó ní tí wọ́n dẹ̀ gba bílíọ̀nù gba gbogbo ẹ̀. Àwọn ni wọ́n ṣaṣọ orúkọ bàbá kíkẹ́yẹ̀ àti ọgbà ògbówó ni wọ́n ṣe sínú aṣọ òwò náà tó bẹ̀rẹ̀ sí ṣe sínú aṣọ sáwọn èèyàn ò yẹ kó jókòó pé wò pé ẹjọ́ ṣọ́gbó wà ní kiri. Láti jọ́ tẹ̀lé ti wọnú Yorùbá nation mo ti sọ pé gúnmà yìí ìwọ̀n bíi 4 ni mo sọ pé gúnmà yìí mo ní rọ́ ló ń pa. Èmi mọ̀ dáadáa o, èmi mọ̀ dáadáa. Ìkọ̀jà ni mò ń gbé ọmọ Èkó ni mí. Mo mọ̀ dáadáa, mo mọ̀ ní bàbá ẹ̀ sùúrù lérè. Mo mọ̀ nígbà tó lóun Fábíọ́lá. Ògúndáná street níyẹ̀ ní ọ̀fàlẹ̀ ló gbé. Tó gbalẹ̀ fún nígbà tàbíọ́lá wà láyé. So I know her very well. She's a liar, fake life, no. Fake life. Àwọn mẹ́ta làbíọ́lá gbalẹ̀ fún ní Ògúndáná ẹ̀ ní ọ̀fọ̀ Ògúndáná ẹ̀ nípa ẹ̀. So ọmọ wọn ni. So gbogbo story tó ń sọ yìí mo kàn máa ń wò wọ́n rí pé múgùn ni wọ́n máa rò. Ọmọ oníjìbìtì ọmọ Èkó nọ́ọ̀sì náà bí sí ìwà olè kò kó wọn kúrò mọ́ ìwà láì tó bá dọ́kun wọn ní gbúrò ẹ̀ mọ́. Kò sí nǹkan tó ń ṣe ó wá láti da Yorùbá nation rú ni. Ó dẹ̀ rí wọ́n ṣe ń dá owó yẹn ló bá wọlé owó yẹn gbogbo ni ó rí pé àwọn pípé yìí dáwó kíní ló dẹ̀ gbé wá Black Lion ló pé wọlé wọ́n jọ wọlé Black Lion pẹ̀lú ẹ̀ náà ìjọ ṣiṣẹ́ pọ̀ ó ṣe pé gbà tó wọ Yorùbá nation ló mọ Black Lion. Ó yá. No. So ẹ wo ọ̀rọ̀ wọn yẹn jẹ́ kó máa ṣe àwa máa ṣàdúrà bí lọ́kọ̀ tí ń ṣègbè ẹ̀ jọ nítorí Ọlọ́run ta lè pé mú nínú wa gbogbo wa là ń dán láwọ̀ àwọn ni wàhálà àti ìdààmú bá ìpín yẹn padà lọ bá wọn gbogbo ẹni tó bá dẹ̀ wà ń bẹ̀ ńgbà tó ń ṣépè yẹn pátápátá lè máa jà tọmọtọmọ àti wọn dìran wọn lè pé máa mú kó lè mú wa ẹ má jẹ́ kọ́rọ̀ wọn ti ẹ̀ bì wá nítorí ọ̀rọ̀ ọlọ́gbọ́n lẹ̀ sọ bíbà ẹ gbọ́rọ̀ wọn yẹn sẹ́gbẹ̀ẹ́ kan ẹ má jẹ́ kó gba gbogbo ọ̀rọ̀ sọ mo ti ń bì torí gbádùn ìbò ṣe ń gbádùn sìgá ni. Ẹ ṣe mà. Ẹ jọ jùlọ náà. Mo ti gbọ́. Mo ti sọ pé mo ní kí wọ́n máa bínú nídìí ìbínú Ọlọ́run wà lẹ́yìn yín ẹ máa bí tòní ṣó ìdí àmì àdá fún yín àti bẹ́ẹ̀ yín náà àti Dr. Michael Ọlá ojú òní tì í. Àwọn ọmọ bá gbèrò sí bí o bá lè sọ̀rọ̀ gómìnà ó máa dúró. Ayé fẹ́ ayé bọ̀ mo bá lè sọ máa dùn ṣé ẹ̀yìn ò tí ń rẹ̀ tí ń rẹ̀ pẹ̀rẹ̀ ni ṣé àwọn àgbààgbà Yorùbá ò ti bẹ̀rẹ̀ sí dìde sí i. Wọ́n ti dúró wọ́n tún promote bàbá Akíntóyè. Wọ́n tún promote wọn nínú meeting Yorùbá tó ń ṣe ní Nàìjíríà àwọn ní Ọlọ́run tí gbogbo fọ́lẹ̀ bàbá yìí olójú ẹ̀mí bàbá yìí dẹ̀ nílé yẹn ṣe máa ṣe lágbára Ọlọ́run. Tó ẹ má bí abínú Ọlọ́run ti dúró lẹ́yìn wa
ẹyọ kọ̀ọ̀kan kò lè ṣe pé kò mú wa kò ṣe pé wọn ò lè jà wá. Àmín. Ogun ayé pé ò lè jà wá. Àmín o. Ìdí ayé pé ò lè gbé wa ṣubú. Àmín. Àwọn ló máa forí wọn ègbì wọn gbogbo ẹni tó bá ṣe pèlèpé máa ń tàn ó. Ẹ wò ó, ẹ máa gbé tòbọ̀ kò sí ìkọ̀kọ̀ tó máa fi yín. Ẹ ṣé. Àmín. Gbogbo àwọn ọmọ Yorùbá nation pátápátá tá a dúró lóòótọ́ àtòdodo. Ọlọ́run á jẹ́ ó dáa fún wa, ojú ẹ̀mí wa ló máa ṣe. Nígbà tá a bá pàdé, tá a bá ṣe àjọyọ̀ lágbára Ọlọ́run tí kò ní papọ̀pọ̀ nínú wa. Àmín Àwọn Jésù. ló máa gbọ́ láti fi èpè wọn, á máa jà wọ́n, wá ti lọ máa bára wọn níbi tó pèsè sílẹ̀ fúnra wọn lọ. Lágbára Ọlọ́run. Àmín. Ẹ̀ṣẹ̀ yẹn ẹ máa dé tó bọ̀. Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé, à ń rí yín pẹ́ mà o, ẹ máa pẹ́ fún wa o. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Mo fẹ́ sáré pe mọ́mì tí wọ́n ń pè mí. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Bíbíre bàbá, bíbíre, ẹ káàbọ̀ sí, okay. Ẹ káàbọ̀ sórí ètò mọ́mì. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ màmí. Ẹ̀rín ni mo fẹ́ fi wọlé torí pé kí ni Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Nígbà tó máa ń jọ mí lójú ni wípé àwọn tó ń gbé ní diaspora ẹ wá jókòó ẹ wá ń ṣe ìpèdè wá ìpèdè iye àwọn wo lè pé wá ń jà nísìnyí àwọn gbogbo lè pé ń jà báyìí náà àwọn lè pé wọ́n ń jà because ẹni tẹ́ ẹ̀ rírí ẹ̀ jókòó pẹ̀lú ẹ̀rí ẹ̀ ní meeting pẹ̀lú ẹ̀rí ó dé ẹ̀yin dẹ̀ ń gbé civilized world ẹ̀ dẹ̀ ṣe ń believe nínú idiot. Ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ̀ àwọn máa ń fọ̀rọ̀ ẹ̀ rẹ́rìn ni because kò ní meaning. Adé alóòrìn Jésù sọ fún òun lọ́lọ́run sọ fún òun lọ́lọ́run gbé. Ẹ jẹ́ ká lọ dúró lórí nǹkan tí iṣẹ́ yẹ kó rí bẹ́ẹ̀ sọ. Orílẹ̀-èdè ilé kankan ò ní wáyé. Ó ní kálẹ̀ kankan má gbà pàdé ilé kankan bọ̀ ṣé kò jọ bẹ́ẹ̀ nìsín irọ́ ló ń pa. Ó wá láti wá dàrin àjò irú ni. And it is rather unfortunate but ó lè delay ìrìn àjò yẹn ni but kò lè dá dúró torí Yorùbá nation is bigger than anybody. Wọn ti ẹ̀ mọ̀ ní Nàìjíríà rárá ẹni kí pépà mention ẹ̀ rí ẹnìkan kò mention ẹ̀ rí bá tẹ̀ sọ ní Nàìjíríà gbọ́ǹda ló ń jẹ́ bẹ́ẹ̀ you don't know her. Àwọn oríṣiríṣi àwọn gullible idiots wọ́n dẹ̀ ń tẹ̀lé and they believe so much òun àbájọ ń ṣe pé èpè máa padà èpè tẹ̀ ti padà sọ́dọ̀ wọn anyway. So ẹ má jẹ́ kí ẹnìkan kan bí inú ẹ jẹ́ káwọn máa bá ti wá lọ òye yín nísìn bí bó ṣe ń ṣe pé bí àṣà Michelle Obama ó ní when they go low we go high. They keep on going low one descend low every day ni wọ́n tún ká every day ni wọ́n tún ká kan ti bẹ̀rẹ̀ sí wá sórí program yìí náà because wọ́n ń sá kiri ni kò yé wọn mọ́. Ọlọ́run ọmọ tó fi dè wọ́n mọ́lẹ̀ òun náà ti di Jésù òyìnbó because ó láti ní nǹkan kan tó fi ń dè wọ́n mọ́lẹ̀ tó fi ń tó kán fi believe so much nínú irọ́ ní millennium. Láti ẹ̀gbọ́n táwọn tó wà ní Nàìjíríà but àwọn tó wà ní diaspora ńkọ́ but a dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ṣì ń fa wa ṣe Ọlọ́run dé máa fún wa ṣe. Ẹ má jẹ́ kọ́rọ̀ wọn kó gbọ́dọ̀ yín rárá èpè kọ́ńkọ́ ò lè èpè wọn padà sọ́dọ̀ wọn làwa ṣe ń wà òkè. Ọlọ́run àgbàdúrà ẹ kó ètò. Yes ma. Ẹ̀kọ́lá a máa ń bí sí yìí ẹ má bínú èmi náà pẹ́ kí n tó dé mo wà ní kíláàsì méjì fún ẹ jẹ́ kí n padà wá sí ilé iná. Yes ma, ẹ má bínú sí wa. Celebration wa o. Ó jà mà lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run so next month lágbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni mo ní birthday lágbára Ọlọ́run. Ẹ ṣé gan mọ́mì a máa rí yín pẹ́ o a máa rí yín pẹ́ ẹ ṣé gidi gan ni mà. Ẹ jẹ́ má bínú mo fẹ́ sáré sọ nǹkan mi ò tiẹ̀ bínú ó kàn ń dùn mí ni pé ṣe mọ̀ nǹkan tó ń bí mi nínú ni pé èpè tí wọ́n ń ṣẹ̀yàn ó ti pọ̀ jù kò dára so mi ò níyà sí ìdí ọ̀rọ̀ wọn mọ́ mi ò níyà sí ìdí ọ̀rọ̀ wọn mo sorry mo kàn ń gbọ́ lórí ètò bàbá Wálé Àlè ní èní àti pé Black Lion Black Goat èèyàn mi dáadáa ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní bíbá ẹ̀ so ní Dr. Michael Ọládẹ̀mọ̀ and so tí n bá ti rò ó máa ń dùn mí ṣùgbọ́n wà òkè
so ó wà òkè. So nípa ti bàbá Bọ́lá Ìgè tí à ń sọ lọ sà, ká tó parí ètò tó rà nípẹ́ parí ètò mọ́, ṣé mọ̀ pé nígbà ayé bàbá Bọ́lá Ìgè wọ́n máa ń ní nígbà yan wọ́n ní boy scouts àti girl scouts. Ó dẹ̀ ran ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lọ́wọ́ ní ọdún náà, nígbà náà, ní àsìkò náà. Ní títí èmi o, ǹjẹ́ ẹ rò yí pé irú nǹkan bẹ́ẹ̀, ǹjẹ́ kò yẹ kí àwọn gómìnà ilẹ̀ Yorùbá wọ̀nyàn kí wọ́n gbìyànjú láti dá irú ẹ̀ padà sí gbogbo iléèwé ní àwọn ìpínlẹ̀ Yorùbá káàkiri? Ọ̀rọ̀ yẹn ó máa lágbára díẹ̀. Ìdí tí mo dẹ̀ fi ní ó máa lágbára díẹ̀ ni wípé because when you talk about Boy Scouts, Girl Scouts, Boys Brigade, Girls Brigade, and all these things, it takes a lot. Ó dàbí ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ ni pé kì í ṣe báyé ṣe rí tẹ́lẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ a máa ní okay, irú èmi sígbà tá à ń dàgbà. Tó bá dìgbà ooru tó rú múnú ilé tó yẹ pé tẹ máa tan fáànù gan tí fáànù ò ní ràn, a lè bọ́ síta tá máa tẹ́ mattress síta tá máa sùn ní veranda tá máa gbatẹ́gùn tá dẹ̀ máa sùn bẹ̀ mọ́júmọ́ tí ó dẹ̀ sẹ́ni tó máa bẹ̀rù. Ajá gan ò ní gbó tílẹ̀ máa fi mọ́ because there is nothing going on, which ọ̀pọ̀lọpọ̀ ò lè ṣe bẹ́ẹ̀ mọ́ nílẹ̀ tó mọ́ lénìí. Ṣé níbi táwọn èèyàn ti sùn tán tilẹ̀kùn mórí tí àwọn wèrè àtìláwídé tán ń fàdá kanlẹ̀kùn tán ń fìbọn kanlẹ̀kùn pé ó yá sílẹ̀kùn ẹ tí wọ́n ń wọlé lọ báwọn èèyàn, tí ò ní ẹnìkan ò ní òun fẹ́ tẹ́ ẹni síta. Now nígbà yẹn náà, torí mo rántí tó bá ń ṣe Boy Scout a máa ń ṣe camping. Ẹ máa lọ pẹ̀lú scout master yín. Dr. Mike, ẹ jọ̀ọ́ ẹ má bínú sà, dádì ti pè wá, ẹ jẹ́ kí n sáré pè wọ́n, mo rò pé gbà táwọn ọmọ mi wà ní orí. Okay, while you are calling him, màá kàn sáré sí alàgbà Levinati. Ẹ kú jọ́ mẹ́ta, káàbọ̀ sórí ètò. Dádì ẹ jọ̀ọ́ ẹ má bínú sà, mo ṣe Ọlọ́run ló ní kí n kàn sí ẹ wo fóònù. Ẹ káàbọ̀ sórí ètò dádì. Ẹ dáríjì mí sá, Ọlọ́run mi ò, mo rò pé gbà táwọn ọmọ mi ń sọ̀rọ̀ ni ẹ pè sá, mo ṣe rí miss call yín, mo sọ́rí gan sá, mo sọ́rí. Ìgbà tí kọ́ọ̀lù wọlé yẹn náà ni mo try láti pè pé òkè ò pé kí n kàn sọ ẹ̀mí o, àwọn tó ń ṣépè kọ́ máa ṣépè fún ọmọ ìtọ́lá kò kí kí o. Ẹ sà bàbá, ẹ kalẹ̀. Ẹ pé mo dẹ̀ kí ọ̀sà. n listen náà. Ẹbí o mọ àwọn tó ń ṣépè o, but I like the way you stand. That's why tí mo fi sọ pé mo máa ń like you standing. I like the way you stand. That is the way you people stand and the way there's around sọ kìíní fún àwọn èèyàn. Àwọn tó bá fẹ́ gbọ́ á gbọ́. Àwọn tí ò bá dẹ̀ fẹ́ gbọ́ mọ̀ ní gbọ́. Ṣé ẹ mọ̀? You can't change everybody's mind. Kò sí gbogbo èèyàn tó bá lè change gbogbo mind àwọn èèyàn. Àwọn míì gan wọ́n á tẹ̀lé, wọ́n á mọ̀ pé bí kì í ṣọ̀nà, but they will still be going. Not until tó bá ti gbá orí kan tó bá rí pé kò sọ́nà bẹ́ẹ̀ kan tó padà. That is how the life is. But Ọlọ́run á ṣe gbogbo nǹkan tí olúkálùkù tá à ń wá àkọsẹ̀. Àmín. But this is a problem. Tó jẹ́ pé ibi irú nǹkan tẹ́ ẹ sọ, ibi tí àwọn pípù wọ̀nyẹn náà ti máa ń wọlé sí wa lára nìyẹn. Because they always make sure there is division. Tí division bá wà, wọ́n máa ń like it, they enjoy it. Wọ́n á ní ẹnu wọn ò kò. Wọ́n á ní ṣe bí nǹkan tí wọ́n wá nìyẹn. Àwọn àwòrán wọn á ṣe rí. They will always bring division. But ẹ̀yin tẹ́ focus ní wípé we focus on what we are. That is nǹkan tí à ń wá, tí à ń lé. Àmọ́ wípé everybody bá sọ wípé Yorùbá nation wọ́n á gbà ní next month àbí wọ́n á gbà ní next year. Bí bẹ́ẹ̀ ni ìyẹn pa ẹ̀rọ ni. That is just it. But the only thing is that one day, it will surely come to pass. Oh yes, Because
nǹkan tí wọ́n bá ti gbé ẹnu sí téèyàn ò gbé ẹnu kúrò ń bẹ̀ tó jẹ́ pé they are hearing it every day one day ó máa wá sí ìmúṣẹ. And the problem is that most especially àwọn tó wà ní Nàìjíríà, they don't even care based on the nǹkan tí Dr. Mike Olakoko sọ ń gbà yẹn. They are expecting people from abroad to come and fight for them. You see, they are not ready to even make it. Ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ ní recently tí wọ́n sọ pé Tinubu fẹ́ gbé àwọn kinní kan wá sí Èkó, gbé àwọn kan lọ sí kinní. Ṣé bẹ́ẹ̀ rí bí àwọn nọ́ọ̀tì yẹn ṣe dìde the way they stand, they were defending them. Yes. They were going against that man. They were going against it. Yorùbá wo ló dìde? Àwọn ẹ̀dá wo ní Yorùbá wo ló dìde? Wọ́n sọ pé eléyìí nǹkan tí màá yín fẹ́ ṣe, let's support it. That is the problem. Tó jẹ́ pé that is just it. Ẹ̀rí gbogbo wọn àti Àrẹwà àti everybody they stand. Ìgbà Buhari ń gbà yẹn tí àwọn Buhari ń ṣe gbogbo rọ́bìṣì wọ̀nyẹn. Mélòó nínú àwọn Yorùbá ló dìde? Yorùbá tó dìde tó jẹ́ Sunday Igboho, olóyè Sunday Igboho tó dìde ẹ̀rí nǹkan tí wọ́n ṣe fún wa. You see, that is the problem. Now, kẹ́ wá wo ètò ìṣẹ̀lẹ̀ sí, those people are standing, they were talking. Now, Yorùbá wo ni àbọ̀ ẹ̀dá Yorùbá wo ló dé? That is how they will keep quiet and be looking. And they now say, okay, wọ́n máa wù wá bí pé ẹ máa wù pé àwọn kan á sọ pé àwọn Afẹ́nifẹ́re wo ló sọ̀rọ̀ ń sìn. They say they are talking for the Yoruba. There is nobody talking for the Yoruba. Ẹ wo àwọn Àrẹwà wọ̀nyẹn àti gbogbo wọn, they stood, they stand. That is how wọ́n ṣe máa mú ẹ pé àwọn èèyàn wà tó jẹ́ pé ìpínfún téèyàn bá tiẹ̀ tí ìgbà Yorùbá nation, you voice your ọ̀rọ̀ yẹn jáde pé we are still Yoruba, we are still existing in this place. We are still existing. You see, this is our right one, we still claim it. Ìgbà tí ó jẹ́ pé gbogbo everybody bá dákẹ́ tí wọ́n ń wò, that is how they will be cheated. Wọ́n á kàn máa yàn wá jẹ, kí wọ́n ṣe máa yan àwọn Yorùbá jẹ nìyẹn, because nobody is talking. Nobody is talking. Everybody is afraid. Ẹ wo àwọn yẹn, they don't care. Oh, they don't care about you. Wọn care nípa anybody. They talk. Nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. But we, the Yoruba, will just be looking. The only person that stood up that time, Sunday Igboho, and some people that stood up, and that is what is happening. Because we don't have somebody to be talking, to be saying something from Yoruba. You see, àwọn kan tó tún kóra wọn sẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n tún ṣe anyhow, and they say we are fighting for the same cause. How can that cause? Wọ́n ní pé òkè Yorùbá ṣáà ní gbogbo wa, nígbà tá a mọ̀ pé Yorùbá ní gbogbo wa, a kọ́kọ́ fi gbogbo nǹkan tó jẹ́ pé bí ìjà bí gbogbo àfisẹ́gbẹ́, we fight for the same cause tó jẹ́ pé àkọ́sí àṣẹ̀bílẹ̀ Yorùbá làwọn people yìí fight fún, ṣèbílẹ̀ Yorùbá làwọn eléyìí náà fight fún. We come together and fight it, and that is the only way to achieve it. You see? Kí ló dé tí wọ́n fi gbé US in the United States? Because they are united. When it comes to something, they fight it. They fight it. Wọ́n á kọ́kọ́ fi gbogbo àwọn gbogbo ìjà politics yẹn tó bá di wọn á fi yẹn sẹ́gbẹ̀ẹ́ nígbà tí wọ́n bá rí pé this thing ó wà fẹ́ ti gbogbo wa. They put it aside and fight that cause. That is what we're supposed to do as a Yoruba. But well, Ọlọ́run á jẹ́ kí gbogbo àwọn tó ń tẹ̀lé àwọn people wọ̀nyẹn, because me, I don't know them. Mi ò kí ń pò wọ́n. Èyí ti sọ fún yín pé mi ò kí ń wo anybody ju Dr. Mike Ọlá àti ẹ̀yin lọ. I don't watch any one of them. I don't know them. You see, that's èmi ò kí ń pò wọ́n. That is just it. Èmi ò mọ gbogbo wọn. But I know as long as we stand on what we are doing, one day we'll achieve it. Ẹ ṣé Dr. Mike Ọlá. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ bàbá tẹ́ tó lọ, mo fẹ́ sáré sọ nǹkan kan torí ó máa ṣẹ̀rí ọ̀rọ̀ tí mò ń sọ nípa nǹkan tá a sọ lẹ́ẹ̀kan. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, bàbá tẹ́ gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ yìí. Bàbá ò ní interest inú kíní Yorùbá nation yìí tẹ́lẹ̀. Wọ́n kàn rò pé àwọn jester, àwọn aláwàdà kan ló kóra wọn jọ tọ́kàn ń pariwo.
because of the way it was. Now, it was later along the line, nínú ọ̀rọ̀ tá à ń sọ, tá à ń ṣerú àwọn ètò báyìí, náà ti ń rí àwọn kọ̀ọ̀kan nínú wa tó ń sọ̀rọ̀ náà wá ní kì í ṣe gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ẹni jẹ́ star, kì í ṣe gbogbo wọn ni wọn mọ ohun tó ń ṣe. Definitely, wọ́n mọ ohun tó ń ṣe, àwọn kankan wà ń bẹ̀ tí ò mọ nǹkan tó ń ṣe ni. Àtìgbà yẹn bàbá láwọn dẹ̀ pick interest, bàbá dẹ̀ ń follow, àwọn náà dẹ̀ ń contribute. So ìdí nìyẹn tó ṣe pàtàkì. A lè sọ pé ọ̀rọ̀ tá à ń sọ lórí afẹ́fẹ́ lórí social media pé kò wà effective, pé kò sí action. A gbọ́dọ̀ kọ́kọ́ mọ who is who, àwa wo làwa wo ná. Tọ́rọ̀ wa máa yéra wa, tá dẹ̀ máa mọ̀ pé eléyìí tá bá jọ sọ̀rọ̀, tá dẹ̀ jọ ní báyìí ni, bẹ́ẹ̀ náà ni. Iṣẹ́ àwọn asọ̀rọ̀ àná di bá mi kojú tó mọ́. Torí if care is not taken, ọ̀tọ̀ la máa sọ lálẹ́ yìí. Ìgbà tílẹ̀ bá máa mọ́, ọ̀tọ̀ níbi tẹ́ máa ti bá wọn míì, wọ́n á dẹ̀ ti lọ dẹ̀ páńpẹ́ lẹ́dẹ̀ yín. Ìdí nìyẹn tẹ́nibọ́dì ò ṣe lè dédé kù gìrì pé action à ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ là á pàmùkùrù pẹ̀lẹ́. Ọlọ́run ní jẹ́ arógun àkóbá, Ọlọ́run sì ní jẹ́ arógun àdábá. Gbogbo wa la róhun tó ṣẹlẹ̀, àwọn tán dìde tí wọ́n dúró tán, we saw what happened. Adẹ̀rẹ̀ àwọn tán, aréyàn tó dúró tí wọ́n lọ́rùn tó ní mo lè jẹ́rìí gbé ẹ̀, ó ṣe báyìí, tó dẹ̀ tún padà wá jáde later tó ní wọ́n ní kí n parọ́ mọ́ wọn ni. So one needs to be careful. Ibi tẹ́nu dé ńgbà míì, ẹsẹ̀ ò débẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká understand. Pàápàá jùlọ, kì í ṣe pé wọn lè ráwọn èèyàn tó máa dìde tán tó máa take action. Kódà nínú ilẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn, wọ́n wà ń bẹ̀ tí wọ́n ń dúró pé àwọn ò tíì rí that sign of seriousness. Àwọn ò wá lè fira àwọn ṣètùtù fún anybody. Ẹni tó fẹ́ mọ lọ patí, tó fẹ́ mọ jayé, tó fẹ́ mọ jẹ màálù, tó fẹ́ máa lọ mọ bá Fúlàní dọ́rẹ̀ẹ́, báwo làwọn ṣe máa wá fi ẹ̀mí tàwọn ṣòfò fún wọn? So these are the problems. But ohun tá à ń ṣe lórí afẹ́fẹ́ yìí, ara nǹkan tó máa ràn wá lọ́wọ́ láti tètè débi tá à ń lọ ni. Lẹ́yọ kọ̀ọ̀kan méjì lórí ètò oríṣiríṣi tó ní kálukú wa bá ń ṣe. Ẹ ṣáà jẹ́ ká make sure pé gbogbo ohun tá a bá ń ṣe, tá a bá ń sọ, ẹ jẹ́ ká gbé sórí òótọ́. Eléyìí tó bá yẹ ká fi ojú òfin wò, ẹ jẹ́ ká bá ìlànà tó bá òfin mu, ẹ jẹ́ ká bá a lọ, ká má sọ yìí tí ó máa kó bá wa. Elédùmarè á dẹ̀ ṣe aláàbò gbogbo wa, á ṣàánú fún wa. Bàbá, a rí yín pẹ́ o, agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ jèrè gbogbo èso tó tara yín jáde. Ara pé èèyàn ń ṣe nǹkan lẹ́yìn aṣọ àìpariwo síta, èmi mọ bàbá dáadáa. Ara àwọn incident kan ṣẹlẹ̀ last year, èmi mọ role tí bàbá play, tí ò dẹ̀ fẹ́ tó wá sọ lórí afẹ́fẹ́. A need láti máa pariwo. Tó dẹ̀ yẹ pé tán bá pé àwọn tọ́rọ̀ kàn gan, àwọn gan lè testify pé yes, ẹni báyìí, but ta ló máa gbáriwo lẹ́nu anybody? Kò nídìí ariwo. So kì í ṣe pé bóyá a kàn ń sọ̀rọ̀ lásán, a ṣe nǹkan kan. Ibi tí àǹfààní àti ààyè àti ṣe nǹkan tó bá yọ, à ń gbìyànjú ẹ̀, but kò nídìí ariwo orí afẹ́fẹ́. Ẹ ṣé bàbá, a máa rí yín bá. Bàbá. Dr. Mike Ọlá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ìyá alájẹ o. Ẹ ṣeun gan dádì, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ everybody tó ń wò ìyá alájẹ, mo dúpẹ́ o. Mo everybody tó ń wò Dr. Mike Ọlá, mo dúpẹ́. Mo dúpẹ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tí wọ́n gún wa ni ọ̀rọ̀ tó jẹ́ pé when you sit down, you will know that you are getting something from it. Kì í ṣe ìtẹ́kàn tó jẹ́ pé àwọn kan kàn máa sọ̀rọ̀. That is why I just appreciate what you people are doing. And whenever I see the alert, mo máa ń concentrate. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun bàbá. Ẹ ṣé dádì. A máa rí yín pẹ́ o, lágbára lọ́wọ́ Ọlọ́run sà. Àmín àṣẹ. Àmín. Ẹ ṣé gan sà. Yes sir. Yes sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú Dr. Mike sà. Láti tún padà lọ sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú àwọn òmìnira. Bí mo ṣe máa ń sọ, kì í ṣe pé ẹ má ṣì mí gbọ́, kò sí nǹkan tó burú, Yorùbá pọ̀ gidi gan ni. Division of labour ni, ṣe tiẹ̀ ká ṣe tèmi. Tẹ́ bá believe nínú àwọn kan, tẹ́yìn náà bá dá dúró ní láti máa ṣẹ́ ìpè tàbí láti máa búyàn. Kí gbogbo Yorùbá kan náà ni wá. Nígbà tó bá yá,
nígbà tó bá tó àsìkò oníkálukú á jókòó papọ̀ bí dáàdì ṣe sọ Dr. Michael Ọlá àti gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó káàkiri ẹ mọ̀ bí wọ́n ṣe ń ṣe òfin wọn àwọn olóṣèlú wọn kì í bára wọn jà ní ibi tí èmi wà a ní Democrats a ní Republican a ní Independent wọ́n lè má wọn ò rí nǹkan náà bákan náà ṣùgbọ́n nígbà tó bá tó àsìkò wọ́n á pera wọn jọ papọ̀ tí wọ́n bá rí i pé ó ti dójú ẹ̀ bó ṣe yẹ kó rí nìyẹn ọ̀rẹ́ ni gbogbo wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tá a fi bẹ̀rẹ̀ kí ni dé ta ṣe wá máa múra wa ní ọ̀tá Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa so ìdí nìyẹn gbogbo nǹkan tá a bá máa ṣe ẹ jẹ́ ká ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ẹ jẹ́ ká ṣe pẹ̀lú ìfẹ́ ẹ ṣé gan ni sà nǹkan tẹ́ ń sọ. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Bọ́lá Ìgè tá à ń sọ then mo píìkì nínú ọ̀rọ̀ tí bàbá wa tán kọ́kọ́ pè wọlé tí wọ́n sọ wọ́n sọ̀rọ̀ wọ́n dárin kan wọ́n dárúkọ wọ́n sọ̀rọ̀ lọ bí ọ̀rọ̀ Tolúlọpẹ́ Àrótilé torí mo rántí wọ́n sọ̀rọ̀ wọn náà ń pa àwọn èèyàn wa nínú ológun àwọn tó ṣe dáadáa ara ẹ̀rí míì tún nìyẹn pé gbogbo àwọn èèyàn tí wọ́n kàn ń ṣekú pa lójijì wọ̀nyí ẹ kàn rí pé ọ̀rọ̀ yẹn ó tún padà sórí peculiar mess mi it's a peculiar mess pẹ̀nkẹ́lẹ́ mess ni ẹ bá wo the strange and funny way tí wọ́n ṣe pa ọmọ yẹn ọ̀rọ̀ tí ò mọ́pọlọ dání tó jẹ́ pé tẹ bá ń sọ fún àwọn aráàlú òyìnbó wọn máa wò yín pé what are you talking about èèyàn ń back up mọ́tò ó fẹ́ kí ọ̀rẹ́ ẹ̀ tó ti rí tipẹ́ ó dẹ̀ fi pín ẹ̀ pé báwo ló ṣe wà á ṣe ti get then pé how come ẹni tán kọlù gan which means ẹni yẹn ò rí wọn kò mọ̀ pé kóòtù wo náà gbérú ẹjọ́ yẹn lọ tán ẹsẹ̀ wá ń fà á tán ń lọ tán ń bọ̀ pé àwọn adájọ́ wo gan ló ń gbẹ́jọ́ yẹn tẹ bá dẹ̀ lọ Google àwọn tó wà involved nínú ìṣẹ̀lẹ̀ yẹn tán bá gbórúkọ wọn jáde tẹ bá lọ wo kí ló ṣẹlẹ̀ sí wọn the aftermath ẹ rí i pé most of them didn't even some of them didn't go to jail ẹ tán náà tì mọ́lé gan tí ò bá ti jáde ń sìn because at the end of the day they are saying it was a mistake. Àwọn wo ló ṣèwádìí báwo lọ̀rọ̀ yẹn ṣe dé bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé bẹ́ẹ̀ yẹn náà parí ẹ̀ sí. Ok kí ni wọ́n ti ṣe fún fámílì ọmọ yẹn then ṣé àwọn tó ń sọ pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣekú pa ọmọ yẹn ni ṣé wọ́n parọ́ àbọ̀n sóòótọ́ ẹ wo aftermath nǹkan tó ṣe ọmọ yẹn gbogbo ìgbà tọ́mọ yẹn wà tó jẹ́ pé ó wà lára àwọn tí wọ́n rán jáde pé wọ́n náwọn ará bí wà ń bí ẹ lọ ṣe báyìí kò sọ̀rọ̀ pé wọ́n ṣèṣì ń ju àdó olóró lé àwọn sójà Nàìjíríà lórí o kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ torí ó mọṣẹ́ ẹ̀ níṣẹ́ ó mọ nǹkan tán ni kó lọ ṣe ó dẹ̀ mọ ibi tó ń lọ ó dẹ̀ ń ṣe successfully. Lẹ́yìn yẹn ẹ wo àwọn ológun ọkọ̀ òfurufú tó tún ṣẹlẹ̀ lẹ́yìn ìtọ́mọ yẹn táwọn bíi méje àbí mẹ́jọ wà ń bẹ̀ ẹ lọ wo iye ọmọ Yorùbá tó wà nù ọkọ̀ òfurufú yẹn ẹ lọ wo Ìgbò tó wà ń bẹ̀ then èyí tó wà ń bẹ̀ tó wá látòkè ọ̀yà ọmọ Haúsá gangan ni kò sí Fúlàní kankan nu wọn tán pa wọ́n dànù lẹ́yìn tí wọ́n pa àwọn yẹn dànù kí ni orúkọ Captain ṣé Usman ni tíyẹn náà tóun náà tún bẹ̀rẹ̀ tóun náà tún ṣe dáadáa the next thing wọ́n tún wá bọ́n ṣe dọ́gbọ́n tán jẹ́ kí àwọn ará bímú tí wọ́n pa òkú ẹ̀ ni wọ́n padà gbé jáde nugbó lẹ́yìn yẹn wọ́n wá kó àwọn tiwọn wọ́n ní wọ́n ti ń lọ attack the next tẹ́ máa gbọ́ wọ́n ní wọ́n ṣèṣì ju àdó olóró sórí àwọn sójà Nàìjíríà wọ́n ń para wọn. So gbogbo kínní if you are talking about it a fi ń ṣe àpẹẹrẹ a fi ń ṣíra wa níyè pé àwọn nǹkan kan kò bójú mu ó dẹ̀ look like pé wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe ni kò ń ṣe àṣìṣe then a fi ń gbìyànjú láti máa dára wa lẹ́kọ̀ọ́ pé láàárín wa nílẹ̀ Yorùbá àwọn tá a jọ ń fara rora tá a pè lọ́rẹ̀ẹ́ tá a gbára lé àwọn kan wà tán ń ṣiṣẹ́ láabi ẹja máa kẹ́kọ̀ọ́ lára ohun tó ti ṣe àwọn tìṣáájú nínú ẹ̀kọ́ yẹn ẹ wá jẹ́ ká fi ṣe ìṣọ́ra fúnra wa ká fi mọ bá ṣe máa bá ara wa lò. There is nothing wrong if one day all of us could have a meeting and decide what we want to do. But problem tó wà ń bẹ̀ ni wípé
ṣé mo trust gbogbo ẹni tó máa wà nínú pàdé yẹn tí máa fi lè sọ ohun tó wà lọ́kàn mi tọ́kàn mi á dẹ̀ balẹ̀ pé kò sí wàhálà kò ṣewu. Ṣé ìwọ náà ṣo trust gbogbo ẹni tí ó wà nínú pàdé yẹn? Ibi tí wàhálà wà gangan nìyẹn. The problem is not coming together and doing something. The problem is you don't know who to trust. Ibi tí wàhálà wà gangan nìyẹn. And until we get to that bridge, níbi tí àwọn èèyàn tí wọ́n lè finú tánra wọn, tí wọ́n máa mọra wọn pé lágbájá mo lè gbẹ̀rí ẹ̀ jẹ́ at least to an extent. So mo fi pé mo safe. Until we get to that bridge, ó wá lè jẹ́ ibi tá a ti ń sọ̀rọ̀ yìí lójoojúmọ́ tá à ń dára wa lẹ́kọ̀ọ́, òun náà láti wá rí irú àwọn èèyàn yẹn. Even ó lè má tì sínú gbogbo èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan, mo lè jẹ́yàn tó yẹ pé mo máa padà dalẹ̀. You don't know. You don't know. Àwọn èèyàn máa ń ní everybody has a price. Èmi máa ń sọ pé I don't have a price. Price kan tí mo ní náà ni pé nǹkan tí n bá ti tẹnu mọ́ fún ẹ pé mò ń fẹ́ yẹn náà ni mò ń fẹ́, and everything that has to do with it. So tó bá pè mí sí tó ní okay, how much will it take me to buy you? Kó má sọ̀rọ̀ nípa Yorùbá nation mọ́. Màá sọ fún ẹ pé okay, as long as tó bá ti lè bá wa ṣe tá a máa gba Yorùbá nation, mi ní sọ̀rọ̀ nípa Yorùbá nation mọ́. That will be my price. Èmi ò ní price mi lẹ́yìn yẹn. Ṣó wá lè san? O ò lè san. Then wàá fi mí lọ́rùn lẹ̀. But people do say pé kò sí ni. Every man has a price. Every woman has a price. I don't know. They have been right several times. Okay, at the end of the day, ṣé lágbájá ṣé kò padà sell out? So ibi tí wàhálà wa wà gangan nìyẹn tá à ń gbàdúrà. Ṣùgbọ́n àdúrà láì ṣiṣẹ́ irọ́ ni o. Ẹ má jẹ́ àtanra wa jẹ. Mo gbàgbọ́ nínú àdúrà, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé iṣẹ́ gbọ́dọ̀ tẹ̀lé. So tá a bá mú ohun tó ti ṣẹlẹ̀ sí bàbá wa Bọ́lá Ìgè tá a mú wá tá a fi ṣàpẹẹrẹ, à ń sí àwọn èèyàn ń pẹ́rẹ́ pàkọ́, à ń ṣe ìtanijí fún wọn pé ẹ má gbàgbé, ẹ má gbàgbé. Irú ẹ̀ a lè mú lọ pé okay, ṣó jọ gàté kò jọ gàté? Ṣé kìí ṣe gbogbo ẹni tó bá ti mẹ́nu lọ bí ọ̀rọ̀ pé kí Yorùbá gba òmìnira làwọn ará bí ìfẹ́ máa ṣẹ́ wọn lórí? Wọ́n fẹ́ máa pa wọ́n ní fọnáfọnsu because if you trace it back tó wo gbogbo ẹ̀, ó jọ bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni? Olóyè Sunday Adéyẹmọ nìyẹn, ká dúpẹ́ Ọlọ́run dẹ̀mí wọn sí. Ṣé rò pé ká ní bọ́n ṣe rò ó ló ṣe jẹ́ ni? Ṣé rò pé nǹkan tá à ń sọ làwọn máa sọ ni? No. So ó jọra wọn. Tá a bá mú wá tá a bá ń sọ à ń ránra wa létí ni. Yes, a mọ̀ pé kò lè sí justice. A dẹ̀ mọ̀ pé wọn ò lè revisit ọ̀rọ̀ yẹn kán lọ kó àwọn tó ṣiṣẹ́ yẹn jáde. But I promise you o, tí wàhálà bá dojú wàhálà, tá a bá ja ìjà yẹn well enough, wọ́n lè padà sórí ọ̀rọ̀ yẹn o. Yes, wọ́n padà. Àwọn tó pa ikú tó pa Mohbad ti pa, wọ́n ti sín. Everybody ti fẹ́ move on. Ariwo orí social media òun ló sì gbé ọ̀rọ̀ yẹn tọ́rọ̀ yẹn ṣì wà live òde sí. Timothy Adégòkè, ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ti pa, wọ́n ti kún, wọ́n ti gbé story oríṣiríṣi tí wọ́n gbé jáde, wọ́n ti gbé jáde. Kódà wọ́n ti ṣe fídíò, èmi rí fídíò yẹn. Wọ́n ti ṣe gbogbo pé ẹgbẹ́ gọ́tà kan náà ti gbókú ẹ̀, kì í ṣe kinní kan, gbogbo ẹ̀ ni mo rí. Wọ́n ti ṣe story tó jẹ́ pé ìwọ tó o bá mọ òkodoro ọ̀rọ̀ tó bá rí story yẹn, wà á ní kí ni wọ́n wá lọ mú ẹni ẹlẹ́ni, wọ́n lọ ń tì wọ́n mẹ́wọ̀n fún. Gbáriwo orí social media, ariwo orí rédíò, òun ló jí ọ̀rọ̀ yẹn dìde padà tó fi di wípé ọ̀rọ̀ yẹn ṣì wà relevant. Ọ̀dọ̀ àti ìmọ̀bi tí ó end sí, but at least something was done. So à ń sọ̀rọ̀ lórí social media, it has a lot to do with òmìnira wa. Wọ́n ò ní jẹ́ ká sọ lórí rédíò wọn ní Nàìjíríà. Wọ́n ò ní jẹ́ ká sọ lórí tẹlifíṣàn wọn ní Nàìjíríà. So tí ẹ bá ní bínú ìyálájé, màá tún sọ lẹ́ẹ̀kan sí láṣálẹ́ yìí. Gbogbo ohun tá a bá ní tó bá jẹ́ ohun èlò tá lè fi polówó, tá lè fi polongo òmìnira fún ilẹ̀ Yorùbá ní pẹ̀lú inú kan, ọkàn kan àti òtítọ́, ẹ jẹ́ ká ṣe. Gbogbo ohun tá a bá wá ń ṣe, ẹ jẹ́ ká tò ní ìlànà tó yẹ kó gbà. Don't let us put the cat before the horse. The horse should be before the cat. Ohun tó bá yẹ kó ṣáwájú ni kẹ́ jẹ́ ká fi síwájú. Kì í ṣe pé ohun tó yẹ kó ṣáwájú ká lọ fi sí back burner ká gbé sẹ́yìn. Gbogbo ohun tí
a bá máa fi ṣèkéde tá a bá máa fi bára wa sọ̀rọ̀ ẹ jẹ́ ká make sure pé gbogbo ètò tó bá yẹ kó tò lórí ẹ̀ tó yẹ ká ti ṣe kó ti wà ẹ jẹ́ kó ti wà ó má wá di pé àwọn èèyàn á wá ní wọ́n kàn ń tàn wá ni ohun kankan tí èmi máa ń fẹ́ ká ṣàkíyèsí nìyẹn àwọn èèyàn tó fẹ́ sọ wá lẹ́nu wọ́n pọ̀ ju ẹni tí ó fẹ́ jẹ́ ká succeed lórí ohun tá a la fẹ́ gbé dání wọ́n pọ̀ jù wọ́n lọ so any little thing every time tá a fún wọn ní opportunity láti attack nǹkan tá à ń ṣe à ń empower wọn ni so ẹ má jẹ́ ká lose guard on anything let's dot our I's and cross our T's so that when they are speaking àti wà ready a máa dá wọn lónìí pé ok kí ni nǹkan tó wrong kí ló tún fẹ́ ká ṣe ó jẹ́ ohun tí èmi nígbàgbọ́ tèmi ń pariwo and I'm not ready to attack anything or anybody as long as you are doing something gbogbo wa náà la jọ ń ṣe tó bá ti jẹ́ lórí òótọ́ tó dẹ̀ jẹ́ nǹkan tó máa mú lọ síwájú bá ìrìn àjò yìí I'm with you on it and I will support you on it tí n bá rí or tí n bá wà convinced dé ni mi fi ní support ẹ lórí ẹ until I'm convinced pé we need this thing and it's been done the right way wàá rí mi bẹ̀ I will support you kò dẹ̀ ní la onímẹ̀mí àwọn èèyàn wa lọ lọ́nà tí ò tọ́ I will support you I will be there mi dẹ̀ ní dalẹ̀ èmi mọ̀ yẹn for a fact so ìyá mi mọ̀ bóyá ẹ ní ìbéèrè mi àbí àwọn aráalé fẹ́ béèrè. Ẹ kú lẹ́ẹ̀kan sí ẹ kú ohùn ẹ kú iṣẹ́ ọpọlọ yín kò ní bàjẹ́ o lágbára lọ́wọ́ Ọlọ́run sà ọmọ kan bíi 1 billion Ọlọ́run mọ̀ gbọ́ mo kí gbogbo ẹ̀yin aráalé mo kí ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa comment ẹ̀yin tẹ́ bá wa pín ètò ẹ̀yin tó jẹ́ pé èní ni àkọ́kọ́ tẹ́ máa darapọ̀ mọ́ wa gbogbo yín pátápátá ni mo kí àwọn ò ní olódì kankan ní àkọ́kọ́ náà ìfẹ́ ìran Yorùbá òun ló jọ èmi àti ẹ̀yin òun ló ṣe kíni ló ṣe pàtàkì sí wa àti Dr. Michaela gbogbo wa tá a wà káàkiri gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ àwa tá a wà ní ìlú òyìnbó iná 24/7 ojoojúmọ́ wọn kì í múná lọ oúnjẹ wà èèyàn gan ló tiẹ̀ ní mi ò fẹ́ tóbi àbí bẹ́ẹ̀ kọ́ ni Dr. Michaela iléèwé ṣẹ̀mọ̀ àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n kí ni nǹkan náà tó jẹ ẹ̀yin àti èmi kí ló jẹ́ ká pàdé kí ló jẹ́ ká mọ́ra wa. Yorùbá nation. Á dára fún yín sà. Ẹ má bínú ẹ jọ̀ọ́ mọ́mí Fúnkẹ́ Òkèlọ́lá JP ẹ káàbọ̀ mọ́mí ẹ dáríjì mi ẹ jọ̀ọ́ torí Ọlọ́run àti mọ́mí tí wọ́n ń jẹ́ safety domain mo sọ́rí o ẹ jọ̀ọ́ mi ò ṣe àfojúdi o ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. So nǹkan tó wá jẹ́ kémi àti yín mọ́ra tó jẹ́ kémi àti Black Goat nígbà náà lọ́hùn tó dà wá papọ̀ náà wá orin tí bàbá wa tó wá láti ọ̀dọ̀ bàbá wa bàbá olóògbé Ọbáfẹ́mi Jeremiah Oyèníyì Awólọ́wọ̀ orin Yorùbá pé ìṣọ̀kan àti ìfẹ́ òun ni kẹ́ jẹ́ ká máa lépa Yorùbá àti pọ̀ jù orílẹ̀-èdè Yorùbá la dẹ̀ fẹ́ gbà ẹ jẹ́ ká bára wa sọ òdodo ọ̀rọ̀ inú mi dẹ̀ dùn pé ẹ sọ bẹ́ẹ̀ ṣe rí igi kan kò lè dá igbó ṣe ó tóbi láti gba orílẹ̀-èdè kì í ṣe nǹkan kékeré táwọn bá yapa láti ọ̀dọ̀ abẹ́ Yorùbá nation páwọn ò rí bẹ́ẹ̀ it's okay a lè sùn ká kọrí síbì kan náà táwọn ẹlòmíì náà dìde gbé tèmi gbé ni division of labour ni kò yẹ ká múra ara wa ní ọ̀tá kò yẹ kó bá ìjà dé nǹkan tí àwọn Fúlàní ń lò fún wa nìyẹn ẹ wo ọ̀rọ̀ bàbá wa Bọ́lá Ìgè tá à ń sọ Yorùbá ni wọ́n rán sí Yorùbá ẹ jẹ́ ká jí tí kì bá ṣe bẹ́ẹ̀ bàbá Ọbásanjọ́ mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Bọ́lá Ìgè bẹ́ẹ̀ ni ẹnu mi dẹ̀gbà torí tí wọn ò bá mọ̀ sí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè ní ọdún náà lọ́hùn tó dẹ̀ jẹ́ pé ipò gíga láti jẹ́ AG Attorney General àbí ẹ̀yin ẹ̀ tèmi Dr. Mike ẹ mọ̀ wípé kì í ṣe ipò kékeré kí ni mo wá fẹ́ fàyọ kí ni nǹkan tí mo fẹ́ fàyọ ní díẹ̀ sà Yorùbá ẹ wo Fúlàní ṣe rántí kí lorúkọ Abba Kyari ṣe rántí sà
ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ ǹjẹ́ tí ẹ gbúrò ẹ̀ mọ̀ ibo ló wà kí ló ṣẹlẹ̀ sí. ọmọ ọlọ́mọ ọmọ ọlọ́pẹ́ Ìyálájé ẹ jẹ́ kí n ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn màá kàn sáré sọ lè ráńpẹ́. Yes. Go back kẹ́ lọ wo history most people tí wọ́n máa ń promote in Nigeria tán dẹ̀ máa ń gbéga you will find something. Báwo làbá Kyari ṣe bẹ̀rẹ̀? How did he just rise from junior officer and became a top officer? Tán kàn promoted tán dẹ̀ fi sí in charge. Ṣé wọn pé gba election lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀? Tán sọ pé he was a gallant officer. Ó tákù governor state kan, mo ti gbàgbé state yẹn. Tí wọ́n ní wọ́n mú wọn wọ́n jẹ́ wọ́n ṣèrú. And this thing, iṣẹ́ ọwọ́ àwọn politicians ni. And then the next thing you know, ariwo everywhere, here and there, pé gallant officer, kìnìkan gbà wo, and then they made him the head of that task force. Then what do you see next? Ó sọ̀rọ̀ ẹ̀ di above the law. He started doing everything. Then ìdí tó fi dàbí pé ó di untouchable ẹ gbọ́rọ̀ ẹ̀ mọ́. Ó ń ṣiṣẹ́ fáwọn èèyàn kan náà. Wọ́n sọ fún yín pé ó wà into oògùn olóró nǹkan kan. Ṣé ẹ mọ̀ pé ara àwọn tá à ń pè ní governor president nǹkan kan yìí náà? Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ ọwọ́ wọn okay, flashback to the story of Gloria Okon, Babangida. Ṣé ti rántí? Bẹ́ẹ̀ni sọ. Ṣé bí ìgbà tí àwọn ìdí àgbọn wà ń bẹ̀ kí ni wọ́n ṣe? Wọ́n ṣe òfin pé ẹni tán bá gbámú tó gbóògùn olóró pé wọ́n ti fi bà orúkọ Nàìjíríà jẹ́, ikú ni èrè ẹ̀ṣẹ̀ yẹn, right? Ìgbà tí ẹni tó dẹ̀ gbàjọba lọ́wọ́ wọn tó máa bọ́ síbẹ̀ tó jẹ́ pé nǹkan tóun fi ń ṣe okòwò nìyẹn, kò dẹ̀ lè yí òfin yẹn padà. What did he do? Wọ́n ní kán fèkì pé wọ́n ti pa ẹni yẹn. Torí wọn fẹ́ kó jẹ́wọ́ pé àwọn ló ń ṣiṣẹ́ fún. So if you are asking where is Abba Kyari, àwọn tó ń ṣiṣẹ́ fún wọn ti perfect gbogbo bí wọ́n ṣe máa make sure pé in the first place when America asked for him to be repatriated and they refused to do that, why do you think they refuse? It's because wọ́n mọ̀ pé tó bá dá America àṣírí máa tú now. So he can't go. They can't let him go. Then wọ́n náà wọ́n ń ṣe investigation lọ́wọ́ àwọn ò tí lè release ẹ̀. Then at the end of the day wọ́n náà tí mọ́bì kan wọ́n já Kújẹ́ prison ó nìkan ni ò sá lọ nítorí pé kò sá lọ ó dúró kinní kan kàn dúró gbogbo ẹ̀ mọ́ra wọn. Abba Kyari èmi àti yín sìn ẹ jẹ́ ká máa wá káàwó bóyá máa rí ibi tó wà. Àwọn tó pa ọmọ yẹn ní Sókótó ń jọ́ kínní àná nígbà tí yẹn tó hùwà òmùgọ̀ tó ti gbójú ẹ̀ hàn tó mú sáná tó ní èmi ni mo sáná sí tó mọ̀ pé wọ́n lè deny gbogbo wa ti rójú ẹ̀ àdàmọ̀. What did they do? Wọ́n ní kí iṣẹ́ ọmọ Nàìjíríà Mali ló ti wá ó ti sá lọ Mali. But before then, if somebody points that guy out and says this guy is not a Nigerian, he's from Mali, they will tell you pé bó ló ti rí ọmọ Niger State ni. They will tell you a town in Niger pé bẹ́ẹ̀ ló ti wá. But when he committed a crime and we all saw him on live TV and everybody is saying he should be arrested and prosecuted, they told us he has run away. He came from Mali. So èmi ò mọ nǹkan tá à ń dára wa láàmú fún àwọn arábí. All of them are from Mali. But Nigeria is their homeland. But when they commit a crime and they need to be arrested, wọ́n á ló ti sá lọ, ó ti padà síbi tó ti wá, ọmọ Mali ni. But when Nigeria is sweet, tí wọ́n lè máa jẹ ọrọ̀ ilẹ̀ Yorùbá, Fúlàní ni wọ́n, àwọn ọmọ Nigeria dẹ̀ ni wọ́n, so they belong there. Nobody can chase them away. Ó dìgbà tá a bá tó gbá wọn mú lọ́rùn ọwọ́, wọn á náà ti disappear, kì í ṣe bí náà ti wá. Is it not what they are telling us now pẹ̀lú àwọn tó ń jiyàn gbé? Wọ́n ní wọn kì í ṣe àwọn tèyí tó wà Nàìjíríà. But on several occasions, a ti rí pé àtàwọn tó wà Nàìjíríà àtàwọn tó wà ń ta wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ṣé Sẹ́ríkì Sàlíù ṣé Mali ló ti wá? I kept saying this. Nígbà tí ẹnìkan tún jáde ń sìn tó láwọn ará òkè òkun, bàbá wa eléré orí ìtàgé àmọ́ yìí tó kàn wọ́n. Àwọn ará òkè òkun ló fẹ́ dalẹ̀ rú náà fẹ́ máa dá wàhálà lẹ̀. Wọ́n ń fi àwọn èèyàn, wọ́n ń fẹ̀mí àwọn èèyàn monetize. Mo ló jẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣóun ti gbàgbé ni even before ariwo Yorùbá nation. Mo sì máa wá fídíò yẹn máa send ẹ̀ sí yín.
Okay. When that Alaja came out, orí radio station ló lọ nígbà yẹn tó ti lọ pariwo tó ní kó máa bá òun bẹ olóyè Sunday Igboho to come to his aid. Ìgbà yẹn ọ̀rọ̀ Yorùbá nation tẹ̀ tí ṣẹlẹ̀. Wípé that same Seriki Saliu ní nígbà yẹn kò tí popular pé Seriki kan wà ní Gàngán. Pé kódà ìgbà tóun fẹ́ ra lẹ̀ yẹn tóun fẹ́ dáko tóun ń béèrè. Wọ́n dídì sọ fún òun ni pé èèyàn kan náà ló lè jẹ́ problem o. Ẹ máa wo nǹkan o. Gbogbo àwọn baálẹ̀ àtàwọn ọba tó wà ńbẹ̀ yẹn wọ́n ní say. They now told her pé ó ní láti lọ bá Seriki Saliu. Tó bá ti ṣe gbogbo ohun tó lóun fẹ́, wọ́n ní yọ ẹ́ lẹ́nu. And she said she went. She paid all the dues tí Seriki Saliu béèrè. Lẹ́yìn tó san, ó dáko tán. Ó ń lọ bẹ̀ ló di pé Seriki Saliu bẹ̀rẹ̀ sí lé kiri inú oko, wọ́n fẹ́ pa. Wọ́n fẹ́ pa síbẹ̀. Ló fi gbé ta òun àtàbúrò ẹ̀ náà ń pariwo ńgbà yẹn pé táwọn èèyàn gbà wọ́n. Ibi tó ti ń pariwo fún ẹni tó ń sọ pé àwọn ará òkè òkun ló ń dá wàhálà lẹ̀ náà ń fi ẹ̀mí àwọn èèyàn monetize page. Ará òkè òkun ló gbé ọ̀rọ̀ woman yẹn rù. Wípé níbo náà ti ń ṣerú ẹ̀. Ará òkè òkun tí àwọn èèyàn tọ́lọ́run jẹ́ kí irú àwọn èèyàn bíi irú bàbá wa tán bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tán gbọ́ ọ̀rọ̀ woman yẹn náà wá lo influence wọn pẹ̀lú àwọn èèyàn tán mọ̀ nínú judicial system Nàìjíríà àtàgbára táwọn náà ní wípé that must not happen. Ó yá ló di pé ọwọ́ ìjọba wọnú ẹ̀, ọwọ́ òfin wọ̀ ló di pé wọ́n gbé àwọn èèyàn tí Seriki yẹn ń lò tán lọ tì wọ́n mọ́lé. Wọ́n padà bẹ̀bẹ̀ ní ìnáwó. Wọ́n ń bẹ woman yẹn pé àwọn ò ní disturb ẹ̀ mọ́, àwọn máa dáwọ́ ẹ̀ padà, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwo. Agbára ará òkè òkun nìyẹn. Pẹ̀lú pé àwọn èèyàn ń pariwo ohun tó ń ṣẹlẹ̀ lórí social media. Ara agbára tí ará òkè òkun ní nìyẹn. Ìgbà incident ta lọ lọ́hùn, ẹjọ́ àwọn wo náà ń pariwo kó fẹ́ gbé ta lọ lọ́hùn sá lọ máwọn lọ́wọ́. Ará òkè òkun kọ́ náà ń pariwo ni. Ará òkè òkun ni ò fẹ́ jẹ́ kán pa ta lọ lọ́hùn, ni ò fẹ́ jẹ́ kán fìyà jẹ. Èèyàn kan máa wá jáde máa wá sọ pé ará òkè òkun ló ń fa àwọn èèyàn monetize, àwọn olè ọ̀bàyéjẹ́ èèyàn tí wọ́n mọ̀ yìí tó kàn. Adẹ̀mọ́tú tí wọ́n pa ńgbà tán wá sáàrin wa tán láwọn wá darapọ̀ mọ́ wa, wọ́n wá salami. Ìgbà tán ń lọ, wọ́n kó àwọn glutons tó wà láàrin wa, àwọn alátẹnujẹ, wọ́n kó wọn dání, wọ́n jọ lọ campaign fólóṣèlú rí. Wọ́n ṣe yẹn tán, ara ti tù wọ́n báyìí because nobody spoke about it. A ní ká wò wọ́n bí àgbàlagbà, ká fi wọ́n lẹ̀, ká fi wọ́n sípò wọn. Ọ̀rọ̀ yẹn wá fẹ́ di àìtètè mólè, olè mólóko. He now returned to start attacking ará òkè òkun because wọ́n ti ń múra àti tún máa campaign ìbò míì kalẹ̀. So bọ́rọ̀ ṣe rí nìyẹn, ìyá mi, ẹ lè rí wọn ọ̀dẹ̀ ní fún yín ní information. Bẹ́ bá lọ online sin to Google or search for anything, information tẹ́ máa rí nípa ọ̀rọ̀ yẹn ó máa wà scanty. You will only be able to get information from àwọn èèyàn tó wà nílé tán jẹ́ journalist tán ṣe investigation tán ní information but tí wọ́n lè publish ẹ̀ tí wọ́n bí wọ́n dá kán kọ síta. Irú àwọn yẹn lẹ lè rí tó máa fún yín ní information. Wọ́n ọ̀dẹ̀ gbọ́dọ̀ mọ̀ páwọn náà fún yín tán bá mọ̀ tí wọ́n ti bá wọn. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn, ohun tó inú nǹkan tá a wà nìyẹn. Nobody can talk. Òun ni màá ṣe máa bẹ gbogbo àwọn ará ilé. Ẹ máa ṣàdúrà fún gbogbo ẹni tẹ́ bá mọ̀ pé ó ń sọ òótọ́ ọ̀rọ̀ fún yín online, wọ́n ń fún yín ní information nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé because you need them. Honestly speaking, ọ̀pọ̀lọpọ̀ fàájì tẹ́ ń ṣe lénìí ọlá social media ni. Ká ní kò sí social media, wọ́n á ti dára jìnnà nílùú yẹn tí gbogbo the rest of the world will not know. So tẹ́ bá ráwọn èèyàn tó ń jáde lórí social media tó ń sọ òótọ́ o, mi ò sọ àwọn tó wá ń parọ́ o, mi ò sọ àwọn tán wá ń jà o, mi ò sọ àwọn tán wá ń tura wọn sí òhò. I'm talking about people that are disseminating the right information, that are giving you information, that are broadcasting news, things that are happening around you tẹ́yìn gan ò mọ̀, tó ń sọ fún yín, tó dẹ̀ ń gbà yín nímọ̀ràn tó dáa. You need to be praying for them and you need to start working with them. Bí nǹkan ṣe máa improve. Tẹ́yìn náà tọ́lọ́run bá fún yín láǹfààní, tẹ́ bá rí àwọn information kọ̀ọ̀kan tí ò bá ti ní pa yín lára, ẹ má ṣe nǹkan tí ó pa yín lára. Don't put yourself in any danger. Don't go out of your way to do anything.
tẹ́ bá ní information tó jẹ́ new tẹ́ mọ̀ pé ó lè ran gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ ẹ wá ẹni tẹ́ ẹ bá mọ̀ pé fojú jọ pé eléyìí ò iṣẹ́ tí ó lọ kó bá yín ẹ jẹ́ kán mọ̀ so that they can tell channel it through the right people so that wọ́n á lè take steps láti kọ́ ọ̀bọ ẹ̀ kí aburú má máa ṣẹlẹ̀ sáwọn èèyàn wa Elédùmarè á ran gbogbo wa lọ́wọ́ Elédùmarè á fún wa ṣe. Àmín. Wàá gbogbo ilé ẹ bá mi gbé gbòòsà lẹ́ẹ̀méje fún Dr. Maikola Ijinle Opolo ká tó mú ètò wá sí ìparí fún ti èní yìí ẹ jẹ́ ká ṣe ká tó parí ẹ mọ̀ pé bàbá wa tá à ń sọ̀rọ̀ wọn yìí olóògbé olóyè James Ìdòwú Ajíbọ́lá Ìgè mi ò tiẹ̀ mọ̀ pé ìbejì ni wọ́n Ìdòwú ẹ mọ̀ pé orin kan wà tí wọ́n máa ń kọ nígbà ọjọ́ ayé wọn tí wọ́n máa ń like láti kọ òun la máa fi parí ètò ká ṣètò wá gbàdúrà ta ló rántí orin ǹjẹ́ rántí mo ti kọ orin yan síwájú gbà tí máa fi bẹ̀rẹ̀ ètò ǹjẹ́ rántí. Ọpẹ́ ló yẹ ọ́ bàbá olóore ìyìn ló yẹ ọ́ Ọlọ́run ọba Òsánà yẹ ọ́ o ṣé o bàbá. Bàbá Bọ́lá Ìgè kò sí ni sọ fún ìdí eléyìí Dr. Maikola ẹ bá wa gba àwọn gbogbo gómìnà Yorùbá ká mẹ́jọ nípínlẹ̀ mẹ́fà àbí mẹ́jẹ̀jọ ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn sà irú àwòkọ́ṣe wo ni ẹ máa kí wọ́n kọ́ láti ọ̀dọ̀ bàbá wa olóògbé tá a sọ̀rọ̀ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. A máa sọ tiwa kí n tó tẹ̀síwájú kó má dàbí àfojúdi mo kí bàbá mi Moses Òjó ẹ ṣeun gan ni Elédùmarè á wà pẹ̀lú yín. Àmín. A máa sọ kọ́lọ́run jẹ́ kán gbọ́. Àmín. Àmọ̀ràn kan náà ni mo lè gbà wọ́n pé gbogbo ohun tó wù kán fẹ́ ṣe gbogbo ìgbésẹ̀ tó wù kán fẹ́ gbé kí wọ́n kọ́kọ́ rántí pé ọmọ Yorùbá ni àwọn. Wọ́n ní ọba tó jẹ tìlú rójú tó tùbà tó tùṣẹ ọmọ aráyé ò ní gbàgbé ẹ̀. Èyí tó jẹ tìlú tú wọn lọmọ aráyé ò ní gbàgbé ẹ̀. Ọ̀rọ̀ bàbá wa kan là ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí à ń rántí wọn ni a gbàgbé wọn lórí ohun tán ṣe kalẹ̀. Àwọn náà ń ṣe tiwọn lọ́wọ́ wọ́n ń kọ ìtàn lọ́wọ́. Mo fẹ́ jẹ́ kán rántí pé ohun tán bá fẹ́ ká máa fi rántí àwọn ìtàn tán bá fẹ́ kọ kalẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ báyìí. Wọ́n lè ti máa gbé àwọn ìgbésẹ̀ kan tẹ́lẹ̀ tí ò dáa bọ̀ ìtàn wọn wọ́n sì ń kọ́ lọ́wọ́ ni wọn tí ì kọ́ tán. Wọ́n dẹ̀ sì lè change story ara wọn. Wọ́n lè change story ara wọn sí bí wọ́n bá ṣe fẹ́ jẹ́ kí ọmọ Yorùbá kí wọ́n rí ìtàn wọn lọ́jọ́ iwájú. Nítorí pé ìtàn á sọ̀rọ̀ nípa gbogbo wọn. À ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo tún mórúkọ bàbá wa kan jáde mo náà ti ṣe gómìnà ìpínlẹ̀ Kwara rí right tó bá yẹ pé gbà tán ṣe gómìnà ìpínlẹ̀ Kwara pé wọ́n náà sọ pé wọ́n bórí èèyàn nu fíríjì wọn ṣé wọn pé màá sọ. Tó bá yẹ pé gbà yẹn wọ́n ní ṣe náà kàn ń fi gbogbo àwọn ọmọ Yorùbá náà kàn ń ṣe wọ́n bákan ṣé wọn pé màá sọ. Bọ̀ ìgbà tán ṣe wọn ṣe láburú kò jẹ́ ń lè rí nǹkan kan sọ ń pa wọn láburú ju pé kínní àwọn ni the last person tí mo ṣe rántí pé lábẹ́ ìjọba alágbádá tí mo lè ní kì í ṣe ẹni tó wá láti inú Ìlọrin tó jẹ gómìnà. Kí ló lè mú mi tí mo lè máa fi rú ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀ máa fi yangàn kò ṣe láburú ni ò torí tó bá ṣe àìdá will I associate with him? No. Ojú á máa tèmi gan láti sọ màá ní kò tí ì sọ ọmọ Yorùbá kankan tó jẹ gómìnà rí ni màá máa sọ. So àwọn tán wà ń bẹ̀ ń sìn màá sọ ní gbólóhùn bọ̀ olórin fi kọrin ni ó ní ẹ ṣayé ire kó dára ẹ ṣayé ire kó dára o ẹni ayé kan ẹ ṣayé ire ẹ ṣe ire
kó dára ẹ ṣe eré kó dára o ẹ̀yin láyé kan ẹ ṣayé eré olúgbọ́n ṣayé eré ó dára àrẹ̀sà ṣayé eré ó dára o ẹ̀yin láyé kan ẹ ṣayé eré màá bẹ̀ wọ́n màá rọ̀ wọ́n kan ṣayé eré tó bá wá ń sọ pé kí làwọn èèyàn ń sọ gan kí náà tún fẹ́ káwọn ṣe Yorùbá ní tébi bá ti kúrò nínú ìṣẹ́bùṣe gbogbo wa la mọ̀ pé ìyàn mú ebi ń pa àwọn èèyàn kò rí báyìí nígbà ayé àwọn bàbá Awólọ́wọ̀ nígbà ayé àwọn bàbá Bọ́lá Ìgè nígbà ayé àwọn bàbá Ọmọborí Owó àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò rí báyìí ilẹ̀ Yorùbá ò ń jẹ̀yà báyìí báwọn tó kù bá ń pariwo ilẹ̀ Yorùbá sì ní kinní kan tán lágbà máa fi ń ju ọmọdé lọ tán máa fi ń ṣe pé ìyà ò ní jà àwọn èèyàn wa kí wá ló fà á tí àwọn èèyàn ò lè lọ́nú oko yàtọ̀ sọ́rọ̀ tí àwọn bàbá onítàn pé ará diaspora ló ń dà wọ́n láàmú tán ní ará diaspora ni ò já àwọn èèyàn lọ́nú oko mọ́tò rán ń dẹ́rù bà wọ́n yàtọ̀ sọ́rọ̀ àgọ̀ yẹn gbogbo wa la mọ̀ pé torí ogun Fúlàní làwọn èèyàn ṣe sánú oko torí pé kò sí ètò ààbò àwọn èèyàn ò nígbàgbọ́ nínú ọlọ́pàá àti sójà mọ́ nílẹ̀ Yorùbá torí kàkà kọ́lọ́pàá àti sójà dáàbò bo àwọn aráàlẹ̀ Yorùbá wọ́n ń gbè sẹ́yìn àwọn Fúlàní ni so ohun tẹ́ ẹ ti gbé kalẹ̀ ẹ gbìyànjú ẹ ti gbá Àmọ̀tẹ́kùn lẹ̀ gbogbo wa la mọ̀ pé ìjọba àpapọ̀ ò láṣẹ láti sọ fún yín pé Àmọ̀tẹ́kùn ò lè gbé ìbọn àbí wọn lè ṣiṣẹ́ dáadáa bó ṣe yẹ kán ṣe ṣùgbọ́n torí ìjẹkújẹ tẹ́yin náà fẹ́ jẹ òun ló jẹ́ kẹ́ ẹ máa gbọ́ sí wọn lẹ́nu bíi pé bóyá wọ́n láṣẹ lórí ohun tí Àmọ̀tẹ́kùn lè ṣe àtòhun tí ò lè ṣe wọ́n ṣe tòkè ọya kò sẹ́ni tó bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò wọ́n ń gbébọn wọ́n ń ṣe gbogbo ohun tó wù wọ́n kò sẹ́ni tó bẹ̀ wọ́n lọ́wọ́ wò kò sẹ́ni tó mú wọn wọn mú wọn rí wọn tì wọ́n mọ́lé rí wọn mú kankan nu wọn rí ó ṣe wá jẹ́ lọ́dọ̀ tiyín lórí ilẹ̀ tiyín ńlẹ̀ Yorùbá bámọ̀tẹ́kùn bá mú Fúlàní tó ṣàṣemáṣe wọn á ní kán kó wọn kán dà wọ́n sí ẹ̀wọ̀n pé torí ohun tán ṣe wọ́n kọjá àyè wọn ẹ lè bẹ̀rẹ̀ láti bẹ̀ ẹ ṣe ojúṣe yín ẹ ṣe ohun tó tọ́ ibi tó bá yẹ kẹ́ ti gbéná wojú ìjọba àpapọ̀ ẹ gbéná wojú wọn ibi tó bá yẹ kẹ́ gbé wọn lọlé ẹjọ́ ẹ parapọ̀ ẹ jọ ṣiṣẹ́ pọ̀ ẹ gbé wọn lọlé ẹjọ́ ẹ jẹ́ káwọn aráàlú rí i pé tiwọn lẹ̀ ń ṣe ẹ bẹ̀rẹ̀ sí rin ìrìn àjò tó máa mú òmìnira ilẹ̀ Yorùbá wá ìrìn àjò tí gbogbo ọmọ Yorùbá máa fi rí i pé ohun tí à ń fẹ́ òun lẹ̀yin náà ń fẹ́ nítorí ẹ má jà tanra wa màá tún sọ lóòótọ́ wọ́n ní bàbá Tinubu ń gbé gbogbo mínísírì gbogbo ẹ̀ wọ́n ń gbé bọ̀ ńlẹ̀ Yorùbá fine bọ̀ wọ́n lẹ́ni à ń gbéyàwó bọ̀ wá bá kì í nàgà ohun tí wọ́n fi lè ṣe tí ó fi pé wa ni pé ṣé tán bá ṣe tán wọ́n fẹ́ declare ilẹ̀ olómìnira Yorùbá ni tó sì jẹ́ pé a ti gbé gbogbo kinní ìpadà wá torí tó bá yẹ pọ́n kàn fẹ́ ṣe wọ́n wàá ṣe ọdún mẹ́jọ wọ́n wàá kú òun bẹ́ẹ̀ èmi lè fi gbogbo ẹnu sọ fún yín nígbà tán bá kú òun bẹ́ẹ̀ tán àwọn ará bí ó tún dá nǹkan wọn padà síbi tán ti gbé wá o ẹ má jà tanra wa o ohun tí ó lè pé wa tí ọ̀rọ̀ yẹn fi lè mọ́pọlọ tó pípé dání tèmi mọ̀ ni pé ṣé gbogbo ohun tó ń gbé bọ̀ yìí ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ bá a ṣe sọ ṣé ọgbọ́n àtinúdá pé foundation kinní kan ni ká gbà bẹ́ẹ̀ ṣùgbọ́n tí ìbá ti ṣe pé foundation tó ṣáwájú fún àwọn ìgbésẹ̀ kan ni tó kàn jẹ́ pọ́n kàn fẹ́ ṣe wọ́n á wá lo táìmù tiwọn tán wọ́n á kú òun bẹ́ẹ̀ ẹ gbàgbé bó ṣe jẹ́ àwọn ará bí ó tún gbé nǹkan wọn padà síbi tó wà ẹ wá rí i pé tán bá wá gbé lọ wọn ò ní jẹ́ kí nẹ́ẹ̀sì kó jó wọn lẹ́ẹ̀mejì o ẹ má jà tanra wa sàkátà pàrà báyìí wọ́n lòun làgbàlagbà síntọ́ bí tọ́ bá ti yí láàyè jù ó ti di kẹlẹbẹ̀ bó bá jẹ́ ohun tí èmi ń ròyìn pé bóyá wọ́n ń dọ́gbọ́n àti ṣe náà fẹ́ ṣe kán dijú mọ́rí kán kú ṣe lẹ́ẹ̀kan náà bó bá lè yá kó yá ló bá tán ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀ ẹ má jà tanra wa ẹ má jà waste time ara wa ó jẹ́ àmọ̀ràn tèmi ẹ ṣé ìyá mi. ẹ ṣé gidigidi gan ni sà ẹ kó ohun comment tí bàbá wa kọ yìí òun ni tí mo pin so tó tọ́ nìkan tí ẹ sọ Daddy
Gèlè Ọdún 1991 yes ìfẹ́ ìṣọ̀kan òun ni kí ẹ jẹ́ kí ẹ̀yin àti èmi ká máa lépa ṣùgbọ́n kí n tó gbàgbé báwo ni ìbá ti dùn tó fún gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá láti dá ìtàn padà ẹ wò bí bàbá Bọ́lá Ìgè àbí so ẹ jọ̀wọ́ tìtorí Ọlọ́run torí àsìkò wa mi ò fẹ́ torí Dr. Michaela wọ́n ṣiṣẹ́ ti ara wọn tí kì bá ṣe pé ìfẹ́ ìran wọn àti ìfẹ́ Ọlọ́run tí wọ́n rí nínú ayé mi tó jẹ́ pé wọ́n mọ̀ pé àdìjọ máa ń ṣe ètò ní ọjọ́ ìsinmi èyí tí í ṣe ọjọ́ Sunday ní èdè Gẹ̀ẹ́sì ó yẹ kí wọ́n sì máa fọwọ́ pamọ́ mi lára ni torí mo ti sọ fún yín pé mo ń dúró de àwọn bẹ́ta torí àyè ń pọ̀ mo ń dúró de àwọn bẹ́ta ẹ̀yìn mi fẹ̀ dáadáa so ó yẹ kó sì máa fọwọ́ pa wọ́n lẹ́yìn ni so ẹ ṣe gidigidi gan ni ẹ̀yin ará ilé ṣùgbọ́n ká tó máa lọ lẹ́ẹ̀kan sí bí n ṣe máa ń ṣe bá a ṣe máa ń ṣe lórí ìkànnì yìí ẹ bá a lọ sí orí Dr. Michaela ní orí YouTube wọn ẹ bá mi subscribe ní ibẹ̀ ẹ bá mi like ní ọ̀dọ̀ wọn bákan náà ní ọ̀dọ̀ Fúnkẹ́ Ìyálájé ní orí YouTube ẹ bá mi like ẹ bá mi subscribe ẹ bá mi share kẹ bá mi comment torí eléyìí no going back ni iṣẹ́ tí Ọlọ́run gbélé àwa lọ́wọ́ ni a ṣe nítorí pé fún ohunkóhun bí kò ṣe pé bí irú àwọn bàbá wa tá à ń sọ̀rọ̀ wọn léèní kọ́lọ́run kó jọ̀wọ́ lẹ́ẹ̀kan sí kó má jẹ́ kí ẹ̀yìn wọn bàjẹ́ kó bá wa dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé wọn jì irú ìgbésẹ̀ nígbà táwa yìí wà ní kékeré táwa máa ń wò wọ́n bẹ́ẹ̀ ni mo sọ nígbà náà lọ́wọ́ mi ò lè gbàgbé mi ò àtìgbà mo fẹ́ràn ọ̀ràn mi gan ni ó kára nǹkan tí ọ̀rọ̀ tí mo ṣe nífẹ̀ẹ́ bàbá yìí ní ọjọ́ ayé wọn àti lẹ́yìn wọn nǹkan táwa ń ṣe fún nìyàn ìran Yorùbá kó má di ohun ìtàn. Bẹ́ẹ̀ni o. Kó má di pé àwọn ọmọ tí oníkálukú wa bí káàkiri nígbà tí gbogbo wa bá dàgbà tá a bá dògbó tí a bá kọjá lọ tán wọ́n máa ṣe DNA ṣe rí pé nǹkan burúkú ló máa jẹ́ ìdí nìyẹn tí irú tá a ṣe ń ṣe gbogbo eléyìí Ọlọ́run nìkan ló dẹ̀ mọ̀ lọ́bẹ̀ ẹlẹ́rìí so bó ṣe jẹ́ nìyẹn ká tó máa lọ ẹ̀yin bàbá àti màmá mi gbogbo mò ń gbà ládùúrà fún yín o pé ọjọ́ alẹ́ yín lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin àgbàlagbà ọjọ́ alẹ́ yín ó máa dára ju òwúrọ̀ yín lọ ní àtẹ̀yin bàbá àtẹ̀yin màmá ni o ní fọwọ́ yín gbé kankan nínú àwọn ọmọ yín sìn lágbára Èdùmàrè àtẹ̀yin àtẹ̀mí ní mojú orí kankan nínú àwọn ọmọ wa tá a bá wá rí ẹnikẹ́ni ènìyàn kẹ́nìyàn ó jáde láti abẹ́ obìnrin ni àbí wọ́n fi ọ̀bẹ gbé jáde láti inú ìyá rẹ̀ tí wọ́n bá ro okú kan wá tàbí tí wọ́n ro okú kan àwọn ọmọ wa tàbí wọ́n ro okú kan ìdílé wa mò ń gbà ládùúrà ni nípa oore ọ̀fẹ́ Ọlọ́run pé kí wọ́n máa nìṣó Ọlọ́run dè wá kílẹ̀ kó lanu kó gbà wọ́n lálejò ní kíákíá ní wéréwéré gbogbo orílẹ̀-èdè Yorùbá tẹ̀yìn àti èmi ta wá ń pariwo yìí nígbà tó bá ṣẹlẹ̀ tán a ní dúró ìṣẹ́jú kan fún ẹnikẹ́ni nínú wa ní ṣàìsàn lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin akẹ́kẹ́rẹ́ ní ṣàìsàn àìsàn ò ní ṣe yín o lágbára lọ́wọ́ Ọlọ́run àjò láwà gbogbo ẹ̀yin tẹ́ wà lájò káàkiri ẹ máa kó èrè oko délé o lágbára èdè àjọṣe wa kò dẹ̀ ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run Dr. Michaela lẹ́ẹ̀kan sí ẹ kú iṣẹ́ ọpọlọ ẹ kú ìfẹ́ ìran yín ẹ kú kó lè dára mò ń gbà ládùúrà pé ipa ayé kò ní ká yín o lágbára Ọlọ́run ó ti mọ̀ ṣe kò mọ̀ ṣe mọ́ kò ní jẹ́ tiyín lágbára Ọlọ́run òkè lẹ́wà mò ń gbà ládùúrà gẹ́gẹ́ bí abiyamọ funfun ni èmi bẹ́ẹ̀ ni funfun ni mí mò ń gbà ládùúrà pé ẹ ní mọ̀ korò lórí aya ẹ ní mọ̀ korò lórí àwọn ọmọ yín ẹ ní sun lórí kankan náà àwọn ọmọ yín o àmín àṣẹ nígbà tí àwọn ọmọ yín tí wọ́n bá ń ṣe dáadáa láyé wọn mà ní wá yín tì ẹ ní ẹrù yín sílẹ̀ fẹ́ lòmíràn lágbára Èdùmàrè Olúwa máa bá mi pa ìjáde àti wọlé yín mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run àmín àṣẹ Èdùmàrè ọgbọ́n ìmọ̀ àti òye tí Ọlọ́run fún yín lẹ́ẹ̀kan sí ó máa lé sí ni o kò ní bàjẹ́ ó rí fún yín bí mo ṣe fẹ́ kó rí fún mi lágbára ó rí fún mi bí mo ṣe fẹ́ kó rí fún yín láṣẹ Èdùmàrè
ẹ ṣe gidigidi gan ni nǹkan tí mi ò kàn láì tẹ́ ṣe fún mi lẹ́ẹ̀kan ni pé ẹni Ṣàràkí ó dàbí pé àwa ará ìlú mi a máa ṣe a máa tọ́jú orúkọ ọmọ ìyá mi ẹ lọ nínú wádìí mi parọ́ ẹ lọ wádìí aláwọn kan ó ní bọ̀ mọ́mí wa ti bá wa là á wọ́n dẹ̀ mọ ọmọ ẹni tá à ń sọ yìí dáadáa mọ́mí wọ́n ti sọ wọ́n ní Málì kódà wọ́n láwọn mọ̀ lẹ́kọ̀ọ́ wọ́n láwọn mọ̀ dáadáa kó tó kú but that was part of the story out there pé he's from ẹmọ̀jẹ̀ ń dárúkọ ìlú yín àmọ́ he's from ìlú yín even though he's claiming to be from Ìlọrin wọ́n ní he's not from Ìlọrin. Adẹ̀ ti pẹ́ fún yín adẹ̀ máa fún yín lóye anyway ṣe ti gbọ́ màmí ti bọ̀rọ̀ jẹ́ kò dá báyìí o mo rò pé láìkí mi ni kò dá báyìí o kò dá báyìí ẹ ti bọ̀rọ̀ jẹ́ o mi ò ní pín ní kọ́mẹ̀ntì náà. ló bá tán you see ló bá tán ló bá tán ló bá tán. sáré pé mi ò pín ní kọ́mẹ̀ntì. ló bá tán. adẹ̀ tí wàá máa fún yín lóye nínú. ṣe tí wàá rí pé àwọn ọ̀rọ̀ yẹn ń jọra wọn ẹ wo bàbá Ìyábọ̀ bàbá ní is from ibi kan náà wọn ti wá people say no his mom is from there they don't know where his dad is from ó fẹ́ jọ mọ́rọ̀ bọ̀ ẹni náà ẹni pọ́rọ̀ gbogbo wọn jọra wọn. ó ti yé mo kọ́ ó ní ká fàwàdà parí ètò ní àbí kí la máa ṣe àwọn ara wa náà la ríra wa kò ṣe nǹkan kan a jẹ́ pé àtọmọ wọn kò ṣe nǹkan kan àbí mo tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti la máa sùn yín ṣùgbọ́n kí ni ká ti gbọ́ pé ọmọ ìyá kan ń gbé ọmọ ìyá kan lórí kò dáa. inú ilé làwọn àti pàdé àbí mọ́mí tí wọ́n bá gbogbo ẹ̀jẹ̀ mọ́mí bá gbogbo ẹ̀jẹ̀ wọ́n kó wá ṣe kí ni kò ní pì ní ẹ̀ no. má jẹ́ lọ ṣèwádìí kí ni yọ̀ máa lọ ṣèwádìí. Má lọ ṣèwádìí. ẹ lè find out. Má ṣèwádìí. Okay o so Dr. Michael ẹ má bínú ẹ̀yọ́ ara ní ayọ̀ wa kò ní dìbànújẹ́ lórúkọ Jésù ẹ̀rín náà la máa rí lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ ṣé gidi gan ni Dr. Michael so ẹ bá wa ṣe àdúrà ṣé bí ẹ ní aago yín nítòsí so torí tẹ ẹ ní nítòsí. mi ṣe wá ní nítòsí tí bá wà ń bíṣẹ́ tẹ bá pè mí dé àbí tí bá wà lórí ètò tí mo wà ń bíṣẹ́ bọ̀ pé mo wà nínú stúdíò mi nílé ẹ gbàgbé ẹ̀ àgbo ibẹ̀ ni kò síbi tó ń lọ ibi tó wà nìyẹn mi ò gbé kiri ó wà nítòsí mi màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà yìí gbogbo yín pátá àtèmi àtẹ̀yin àti gbogbo olólùfẹ́ ìkànnì yìí àti gbogbo ẹ̀yin ọ̀rẹ́ wa àti gbogbo ẹni tó wà pẹ̀lú wa báyìí tá a jọ ń ṣe live broadcast àtẹ̀yin tẹ́ padà wò ó lẹ́yìn ètò mo kọ́kọ́ gbà ládùúrà nǹkan ò ní sẹ̀mí yín o. Àmín. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè mò ń gbà ládùúrà láṣálẹ́ yìí wípé ire lójú owó ń rí ire lójú gbogbo owó máa rí lọ́jọ́ ayé wa gbogbo. Wọ́n ní ìró ayọ̀ la máa gbọ́ lágbàlá àwọn olódodo ohun ayọ̀ ò ní wọ́n nínú ilé yín kò ní wọ́n lọ́ọ̀dẹ̀ yín kò ní wọ́n nínú ilé mi kò ní wọ́n lọ́ọ̀dẹ̀ mi. Kẹ́rí gbogbo àdúrà tí mò ń ṣe láṣálẹ́ yìí kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi fún gbogbo yín gbogbo àdúrà tí n bá ṣe fún yín bó bá ṣe ń ṣe mọ́ yín kó ṣe mẹ́mi náà lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè mò ń gbà ládùúrà ìkankan nu yín ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí ẹ̀ ní fọwọ́ jẹ ọmọ ọwọ́ ẹ̀ ní mọ sàárè ọmọ mo gbà ládùúrà fún yín aya ò ní kú mọ́ yín lójú ọkọ ò ní kú mọ́ yín lójú ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ o láṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè àpamọ́wọ́ owó àtàjèrè ọjà ìyájé á fi lé oníkálukú wa á fi ṣe ibùgbé àlówó lọ́wọ́ o àrówó náà àní ní gbèsè lọ́rùn láṣẹ Èdùmàrè gbogbo ibi tán bá ti ń yan nǹkan re tán ti ń yàn pín re tán ti ń pín nǹkan re gbogbo abá ìlà bá wọn yàn ń bẹ̀ láṣẹ Èdùmàrè àní bá wọn yàn pín òsì àní bá wọn yan ìpín aburú òsì ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ ẹnikẹ́ni nínú wa gbogbo bá bá ṣe ń lọ tá à ń bọ̀ láṣẹ Èdùmàrè á máa pa àlọ́ àti àbọ̀ wa mọ́ àti sáré pálọ̀ nu yàrá o a sì ní sáré yàrá nu pálọ̀ agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè gbogbo ibi tí oníkálukú wa bá ń lọ
a máa bá ojú rere Elédùmarè ọba ọ̀gá ògo pàdé, bẹ́ẹ̀ la máa bá ojú rere èèyàn pàdé. Bá a ṣe ń bá ojú rere Ọlọ́run pàdé, bẹ́ẹ̀ náà ni káwọn ọmọ wa kán máa bá a pàdé. Bá a ṣe ń bá Àmín. ojú rere èèyàn pàdé, bẹ́ẹ̀ náà ni káwọn ọmọ wa kán máa bá ojú rere èèyàn pàdé láṣẹ Àmín. Èdùmàrè. Àmín. Ògo dé ẹ̀mí pin kò ní ṣẹlẹ̀ sí kankan nínú èso tó tara ẹnikẹ́ni nínú wa jáde. Ògo Àmín. dé ẹ̀mí pin kò ní ṣẹlẹ̀ sí kankan nínú èmi àtẹ̀yin láṣẹ Èdùmàrè. Ó ti rí Àṣẹ. bẹ́ẹ̀ o, ó ti ṣẹ bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti Àmín. kú o. Àmín. Ẹ ṣé ìyá mi. Whoa. Agogo ìgbàlà. Ẹ wò màámi tí wọ́n fún mi ní aago tí wọ́n fi ránṣẹ́ sí mi ṣẹ́rí. Inú mi dùn pé wọ́n wà níbí báyìí. Agogo ayọ̀ tí wọ́n pátápátá lè kàn lójú ọjọ́. Àbí bẹ́ẹ̀ ni. Ọmọ Àmín. Máíkọ́lá, Dr. Máíkọ́lá ọmọ yín. Èmi náà ti rí mbẹ̀, ó ti rí mbẹ̀. Mọ́mí Ríntí, mo kí yín o. Dádì kan náà wà níbí, Dádì Adébáyọ̀ Afọlábí. Gbogbo yín pátápátá la kí o. Àwọn ò ní olódì kankan o. Ọlọ́run. Yes. Ẹ ṣé gidigidi gan. Màámi Princess ọmọ onílùú kò fẹ́ ó tú. Àgbáyé adalẹ́ o màámi. Àmín àṣẹ. Ẹ má jèrè gbogbo àwọn ọmọ yín o lágbára lórúkọ Jésù. Àmín. Ọjọ́ alẹ́ yín ó máa dára ju òwúrọ̀ yín lọ. Ẹ kó àdúró tí ẹ ṣé Àmín gidigidi àṣẹ. gan. Ẹ̀yin aráalé, a máa fi eléyìí, a máa fi ṣe kí ni? A máa fi ṣe ó dàárọ̀. Kí Ọlọ́run kó ṣe kí ni? Kó ṣọ́ ẹ̀yin àti èmi. Bí wọ́n ṣe wíyàn gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa rí. Torí nínú ìjọ tí èmi lọ, ọkùnrin ló máa ń ṣe àdúrà. Obìnrin ò tún gbọdọ̀ àwọn ni wọ́n máa ń bá wa parí àdúrà. So ẹ ṣé o, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin màmá mi gbogbo, ẹ̀yin bàbá mi gbogbo, ẹ̀yin tẹ́ comment, ẹ̀yin tẹ́ dákẹ́ tẹ́ wà lábẹ́ ètò tẹ́ ń gbọ́ wa, tẹ́ máa ń jẹ́ kí n mọ̀ bó ṣe lọ. Ọlọ́run mọ̀ gbọ́ gbogbo yín ni mo kí o. Ẹ ṣé gidigidi gan ni. Lẹ́ẹ̀kan sí bí bàbá mi kan ṣe sọ tí mo pin comment wọn lẹ́ẹ̀kan. Ìfẹ́ àti ìṣọ̀kan òun ni kẹ́ jẹ́ ká máa lépa. Yorùbá ni mí, Yorùbá ni yín, Yorùbá nìran wa. Kí ni wá dé ta ṣe máa múra wa lọ́tà? No. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká fìmọ̀ ṣọ̀kan. Òun ni a lè fi débi tá à ń lọ lásìkò. Lẹ́ẹ̀kan sí bàbá mi Moses Abíọ́dún Òjó, ẹ̀gbọ́n mi, bàbá mi. Ẹ ṣé gidigidi gan o. Ilé àti ọ̀nà yóò ní dàrú. A dúpẹ́ o. Àwọn èèyàn wá ṣẹ̀ ń dé. Mo ń kí wọn o. Mọ́mí Margaret Bánkọ́lé, ẹ ṣé gidigidi gan ni. Ẹ ṣé, àwa ti fẹ́ máa ṣe kí ni? A ti fẹ́ máa lọ. Ó tún di ọ̀la ní agbára lọ́wọ́ Ọlọ́run nígbà tí a bá jáde. Lẹ́ẹ̀kan sí bàbá Wálé Àlé Tífì. Ẹ ṣé ní àkọ́kọ́ tí ẹ máa darapọ̀ mọ́ wa ní orí ètò. Ẹ ṣé gidigidi gan ni o. Àjọṣe wa kò ní bàjẹ́. Níbi tí wọ́n kọ orúkọ Dr. Máíkọ́lá sí ni mò ń wò láti pin. So ẹ má bínú ẹ̀yin ará ilé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ dáríjì mí. Bẹ́ẹ̀ sígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ ni wọ́n sọ kinní yàn pé Èmi náà kí wọn o. Wọ́n ṣeun gan ni. Elédùmarè á dilé àti ọ̀nà wọn mú. Láṣẹ Èdùmàrè. Àárín gbogbo wa ò ní dàrú. Gbogbo ohun tó ń fa rúkèrúdò, gbọ́n mi sí omi ò tó. Elédùmarè á bá wa pẹ̀tù sí gbogbo ẹ̀ láṣẹ Èdùmàrè. Fún àwọn tó bá fẹ́ gbọ́ ni o, torí àwọn kan ò ní gbọ́. Ìyẹn tí ó wà sure tá dẹ̀ ti rí tó wà glaring. Ọlọ́run ọba wà pẹ̀lú gbogbo wa. Bàbá mi tí wọ́n send kíní bàbá tí a sọ nípa wọn lénìí, mo mọ̀ pé wọ́n wà ní abẹ́ ètò. Ẹ ṣé gidigidi gan ni. Ẹ̀yin Afẹ́nifẹ́re Ìyálájé, mo mọ dádì mi yan. Ó ṣeéṣe mo mọ̀ pé wọ́n wà lábẹ́ ètò. Ẹ ṣé gidi gan ni o. A really gbádùn bàbá. A really gbádùn iṣẹ́ ribiribi tí bàbá wa ṣe. Okay, nǹkan tí mò ń wá kiri rè. Okay, ẹ ṣé gidigidi gan ni ẹ̀yin aráalé. Ẹ ṣé o. Àjọṣe wo ò ní bàjẹ́ o. Àmín àṣẹ. Ẹ ṣé gan ni. Ẹ̀yin màámi gbogbo, Ọlọ́run ò ní jẹ́ kí n ṣẹ̀yìn. Ẹ̀yin bàbá mi gbogbo, àní ṣẹ̀yìn o. Ẹ̀mí ìjọra ẹni lójú kò ní ṣẹlẹ̀ sí mi. Mo dẹ̀ mọ̀ pé kò ní ṣẹlẹ̀ sí Dr. Máíkọ́lá náà. Agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé o. Ó dàárọ̀. Ẹ ṣé gidi gan. Ó dàárọ̀ ma. Ẹ bá mi kí mọ́mì Dr. Máíkọ́lá. Kẹ bá mi kí àwọn ọmọ mi gbogbo náà o. Wọ́n ti ń wọlé tán ti ń jáde láti ẹ̀kan. What are you doing? Ó yá. Ó dàárọ̀. All right ma.
Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú o. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé.